duty. And the fact that the mutual obligation that you talk about there, the media at this moment in Nigeria is also complaining about repression. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o. Iléyá. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o, Iléyá. Alépo nílé àún jò fún, aláṣọ nílé àún wà kìsà. Ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun, ọmọ Odùduwà Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní iṣẹ́, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Pé àsíá rẹ̀ sókè kó mi àfẹ́lẹ́lẹ́, ọmọ Odùduwà Iléyá. Iléyá o. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o, Iléyá. Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ́lẹ́yìí o. Iléyá o, Òmìnira máa wá domi ìnira o. Iléyá o, Àwọn ìjòyè wá di pàṣán fáwọn ọmọ ọba. Iléyá o, Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Gbogbo orí adé wa gbogbo ló máa wá ń sùn lé. Iléyá o, Yorùbá jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o, Yorùbá ẹ jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o, Gbogbo ọmọ Oòduà ẹ jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o, Iléyá. Mo kí wa káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Tí ẹ bá ṣe ń darapapọ̀ mọ́ mi, tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi like ètò yẹn, ẹ bá mi share. Ẹ jẹ́ ká jọ gbé ara wa ní ẹnu jó, ẹ jẹ́ ká tún jọ sọ àwọn nǹkan tó ń lọ ní àwùjọ. Ká dẹ̀ tún mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan lónírúurú wá fún yín, ká jọ ṣe analysis lórí wọn bó bá ṣe ń lọ. Láìsí ìjà, láìsí ìta, láìsí ariwo. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi pín. Mo kẹ́yìn tẹ́ darapọ̀ mọ́ mi lórí YouTube, lórí Facebook Adéníkì Òfì, Àkànní Mọ́dúkàdás Gbàdámọ́sí, mo kí yín káàbọ̀. Gloria Ineka Ebinium, kan gbogbo orúkọ yẹn mi lè tó correct. You are welcome to my Tenny Ọmọlógo's program. Moleti Rasheed Ọláyínká, ẹ káàbọ̀. MOF Larry Adéyẹmí Ọbalọ́lá, mo kí wa káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Ògúndọ̀tun Ìbàdàn, mo kí wa káàbọ̀. Bánkọ́lé Adélùọlá, tẹ́ bá ṣe ń darapọ̀ ẹ bá mi like ètò yẹn, kẹ́dẹ̀ bá mi pín. Ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ tí bàbá Wọlé Soyinka sọ lórí ọ̀rọ̀ tó ń lọ, lórí ọ̀rọ̀ tí Dati Ahmed, ìyẹn Vice President Labour Party candidate, tó sọ níjọ́ kìíní àná tí wọ́n náà kọ̀ọ̀kan àti báwọn náà ṣe competition and opinion bàbá fún Wọlé Soyinka lórí ọ̀rọ̀ yẹn. Mo ní kí n mú wá sí ojú mọ́mọ́ àwòrán yín, and then lórí pé wọ́n fẹ́ fi Gbajabiamila jẹ chief of staff ti Bọ́lá Ahmed Tinubu. A máa analysis lórí ẹ̀, a fẹ́ go deeper, a fẹ́ gbé intrabaye
lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò tí ì yé ẹ̀yin èèyàn bó ṣe ń lọ àti tẹ́yìn rò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ kí ló ń bọ̀ ẹ ṣé gan, God bless you, but ẹ jọ̀ọ́ like love yẹn ẹ máa bá mi tẹ̀ kó lè pọ̀ dáadáa. Thank you. About harassment by certain institutions of state and also by certain interested groups, particularly spokespersons of political parties. Let me remind you and anybody listening that we've had several cases of the final arbitration in this kind of election being placed in the lap of the courts. We'll go back all the way to the infamous, or for some people, famous and brilliant 12 2/3 decision. During that process, if you go all the way back in history, I never heard anyone from any side threaten the judiciary the way I heard it when Mr. Dati was speaking on television when I came. And since then, since that decision, we've also had even the decision of the court, which brought Buhari into power after the decision was given, after he had already been sworn in. And again, while awaiting that decision, I never heard the kind of language, the kind of menacing, blackmailing language as that which was to which we were treated by Mr. Dati. And that kind of attitude and that kind of go, do or die kind of provocation is not what I think we've all been struggling for. Let me, by the way, take a break. I seem to be on the right line because you haven't interrupted me. As I said, I didn't hear a question properly. Let me introduce myself properly. I happen to be the person who told one of the candidates, former Vice President Atiku, when he was contesting and he came to see me in my office in Ikeja some years ago. He came with Benga Daniel, my former governor of Ogun State. I said to him, listen, it's about time you people left the stage. Why don't you just go away? We need an infusion of fresh blood into the system. But some people, maybe they read it as a bloodletting. No, I said infusion of fresh blood. I said, so I cannot support you. I think your generation should really quit. Right, he wasn't the only one. I then sought out the current president-elect, Ahmed Tinubu, and I gave him exactly the same message. I said, whatever you people are planning, I'm convinced that we need a young generation, new thinking, new sensibilities, new energies. So why don't you just leave this stage? Let's look for somebody, a really brilliant individual, and then you use your influence to catapult that person to power. And this country will see a massive transformation. We spoke for about an hour and a half. In the end, Bola Tinubu said no. He said there were still things which he felt he could contribute. You know, I have not, Bola Tinubu and myself have not met. That's over getting to 5 years ago. We've not met once since. Simultaneously, we called willing and enthusiastic and brilliant young people together, and we said, look, come together, give us a candidate. We'll back that candidate with all our resources. We need somebody else at the helm of affairs. And so, for me, the emergence of the Peter Obi movement is the consequence of events like that, including, as I've stated, the End SARS movement. And all this was done in a democratic spirit. Persuasion, campaigning, mobilizing, sometimes even tutoring prospective candidates. Whether or not my position at the time towards Atiku or Tinubu was correct or not, that's not important. All I'm trying to tell you is to say that we acted out of conviction, and therefore we've absolutely
no reason to appear even to be against any new generational possibility, potential, when in time for election comes. I have been distressed, however, by this certain aspects of this movement, which for me tended towards the fascistic. And we haven't come this way, all this distance, made all this sacrifice, to watch the entire procedure being jeopardized permanently with unpredictable consequences if we get to a situation where threatening, menacing language is being used, where people are beginning to be afraid to talk, to advise, to contribute, simply because there's disagreement over tactics. And so this is what I was objecting to in Dati's performance. You can't say, give me this mandate. There's also a third person there. There's Atiku, for instance. And in any case, the procedure is such that no one can say that we have seen terminus as yet. That's all. That's what I was criticizing. And I was very distressed to see this being reported as if saying, swear this person in, don't swear this person in. No, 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 no. That is a total distortion. And public discourse, I believe, is jeopardized when that kind of misinterpretation is made of something which I have said. All right, Professor Soyinka, thank you very much for joining us. I just want to ask you, you have said that the statement made by Dati Ahmed is unbecoming. And what some people might want to ask you is, what part of his statement did you find unbecoming? Was it the entirety of his statement, or the fact that he had mentioned, and I quote, because a few things he had said, people feel that it was quite strong, bearing in mind that other actors in this political process have said perhaps even worse things. So it would be good for you to tell us what part of his statement you found unbecoming of a vice presidential candidate. And then the second aspect of this, since you've taken us back to pre-election and you speaking to the principle of front runners in the election process, is your assessment of the election process and the emergence of the president-elect? Again, I must apologize to you and your audience if I didn't catch your question correctly. I lost about 2/3 of it. But I think I got the drift of what you were saying. And again, let me introduce myself further. I happen to be, again, that individual who, after an election which was massively rigged, who sat in the plane waiting for the final result, the authenticated results were brought to me. I was on my way to the United States to address a congressional hearing on the Nigerian elections, on those particular elections. And I said to them, the Oshomole people, I said, I will do nothing if I do not have the right documentation, the latest, authenticated in every respect, which I can present to the congressional hearing. It was brought to me from Edo State. It was brought to me while I was seated in the plane before the gates closed. With those documents, I was able to go confidently to Washington, where I met Inamani, by the way, and we joined forces to reverse the thinking of congressional hearing, which was already sold on the false results of the election throughout. The propaganda of the government then in power, I refuse to mention names, was so strong that when we got there, we found a hostile reception. However, armed with those documents, we reversed the thinking of the congressional hearing. Now, this is the kind of person I am. I do my homework thoroughly. I don't like being stampeded. I don't like people making claims which they have not thoroughly investigated and unleashed on the populace. And so when all these claims are going on, please remember, I was away during those elections, but as soon as I came back,
having been bombarded right, left, and center by so many comments, links being sent to me, I then pursued my inquiry. And my statement when I did that interview was this, that it's not yet time. The last word has not been spoken on these elections. So do not threaten people and further alienate even those who were on your side from the beginning. That's the message. So when I use the example of Donald Trump, look at him now, a common felon who not only wanted to disrupt the entire system, to reimpose himself on the people, but went further and stormed the Capitol, resulting in some deaths, said, don't use language of incitement, which leads to that kind of result. And I don't care who doesn't want to hear it. I speak the truth. People they can listen, they may not listen, but there are precedents all over the world from which we can learn. And in this particular case, using the American system, it's normal to use, shall we say, models of events to teach ourselves certain various lessons. And so that's it. You know, when I summon Donald Trump, it's simply to tell people, you're beginning to behave like Donald Trump. And that's not very good for democracy in this country. That's all. Well, Prof, the fascism that you observe in the conduct of the third force, at least some elements there, were you surprised? Isn't this part of the national character? And can we ever find a cure for Nigerians likely to behave like they are fascists? Sorry, most of that I missed completely. So it's very difficult for me to even guess the thrust of your... Okay, I was asking you about fascism. The fascism you criticize in the conduct of certain elements in the emergent third force. Were you surprised, considering the fact that Nigerians tend to behave generally like fascists, whether they are in politics or they are in any other aspect? Can we ever find a cure for that kind of behavior? Any other access? Please understand me. Civil action is always justifiable. In any situation of discontent, civil action is always possible. But then we also must be very guarded in our statement, the nature of civil action. If you say we're in a revolutionary state and we need a revolution, if you like, a kind of show or a revolution now, then I understand your language. A particular direction has been plotted. But if we are not in a revolutionary state, if everyone is still observing the procedural aspects of an election, democratic election, and we're waiting for results, then for heaven's sake, let us complete that process. Don't ask another elected person, whether it's a president or INEC or the ombudsman, if we have it, don't ask them to act unconstitutionally. And don't, above all, don't threaten. Don't use the language of menace. I also want to use this opportunity, I hope you don't mind, to warn your audience, please beware of fake news. A lot of damage is being done by the propagation of fake news. Even as recently as a few days ago, some garbage, some verbiage, some nauseating, praise-singing tract, which we've seen so many times before, has been resurrected and attributed to Wole Soyinka. It makes me sick, and it makes me just want to opt out. I mean, I do not see why this issue, this problem, cannot be solved. If people want to be praise singers, let them please do it in their own and their father's names and leave Soyinka out of it. In fact, things have reached a state, I'm going to go further. You permit me. I want to use this opportunity now to announce a reward. I'm not a rich man, but I'm going to announce a reward. I've looked at my accounts, and I can afford
$1,000. $1,000 to anyone who can finger successfully the author of some of the tracts which have been attributed to me over the past 6 months, which we have repudiated again, and again. Yet comes out. Other people come out, they say, no. Wole Soyinka never said this. But no, there are those who want to believe it and those who think they're having some traction. So there it is. Permit me to use you as my advertising board. $1,000. I will even go further and try and raise additional funds for anyone who can please relieve us of this incubus of false attribution of fake news. I'm sorry if I've diverged from whatever you asked, but I didn't hear most of it. In any case, all this is involved in the theme which we're addressing this morning. Absolutely. I'd like to go back to my question because I wanted to ask you, in the spirit of debunking fake news, which part of Dati Ahmed's statement did you find unbecoming? Was it the entirety of the statement, of his statement, or a portion of that statement, and which part of it? It's all very well going back to your question, but it's still going back to the kind of breaks which we had. The transmission is really problematic. It could be my personal problem of hearing. I don't want to blame the equipment completely, but I think we really have a problem. And since you said you had a specific question, this time I don't want to go off on a tangent unless I can hear it very clearly, distinctly. Okay. All right, I'll repeat the question, and I'll just, if the audience would permit for me to pick the word so you can make it out clearly. I asked, going to your previous response, which part or what part of Senator Dati Ahmed's statement was unbecoming? Okay. Nearly the totality. Listen, the interviewer asked him several times. He said, what will you do if the Supreme Court judgment is against you? If the interpretation which you are offering about the constitutional aspect of this election, if it is against that of the Supreme Court and they find against you. And he kept saying, no, it's not even open to analysis. The word says and it's very clear. And the Supreme Court, in its wisdom, had better give this, in other words, his interpretation. I mean, this is trying to dictate to the supreme arbiter of the nation. Whatever you think of the Supreme Court, it is an institution we all revert to sooner or later. If not today, then tomorrow. If not about this election, maybe about the next election. But Dati kept saying, no, the Supreme Court has got, in its wisdom, to agree with me. That is what is known as fascistic language. It is not acceptable. And for me, it alienates people. It alienates even supporters. I know this for a fact. People come to me, you know how I relate to young people. I relate to those who have found certain problems with the spokespeople of this particular movement. I'm not interested in the other ones. Everybody knows the other movements. But there's a new boy on the block, as the expression stays. And many of us have been waiting for that new kid on the block. And so we have a stake in it. And wherever it seems to be going wrong, we're going to tell the truth to that new kid. And the supporters who also say they have allied thinking with us, that's all. But go and watch that tape all over again. Introduce that tape to any kind of neutral jury, members of whom don't even know anything about the Nigerian situation. Talk about body language, talk about vocal language, talk about the actual text of Dati's pronouncement. This is intimidation, and it's not acceptable. I refuse to be part of that kind of language. But Prof, you referred recently to restructuring. What kind of restructuring would you like to see?
What kind of what? Sorry? Restructuring of Nigeria would you like to see? Sorry, oh, problem again. I was asking, you've recommended restructuring of Nigeria. What's the word? What comes after that? Restructuring. What kind of restructuring? Instruction? Restructuring. Structure. Restructuring. Restructure. Yes. What kind of structure? Restructuring would you like to see? Of, you mean for the nation? Yes. Yes, for the nation. For the nation? I'm talking about decentralization. That's all I want out of the incoming government, whichever it is. Let us have a genuine, not rhetorical, but a genuine, practical, detailed decentralization, the redevolution of powers, more devolution of powers to the various arms, the various tiers of government, state, local government, the reinforcement of civil entities, civil society in the various groupings. That is the kind of structure which I want. You can summarize it in that one word, decentralization. Yes. All right. Let's come back to what you said about ethnic profiling in Lagos State and you condemning it. I'd like to get your thoughts on that, especially some ethnic-based campaigns in the last election and what's happening in Lagos State currently and other parts of the country, I must say. In the other election, what's happening? We have a technological problem. So I talk just ethnic profiling, ethnic bigotry. What part? Ethnic bigotry. Sorry. So you've condemned what happened in Lagos State, and I mentioned it also happened in other It's parts. interesting. Yes. Well, I think what you ask is what happened during the election. And remember, I'm relying both on reports and written, the newspapers, the media. I'm relying on the links which were sent to me. Something happened during the election, especially the governorship election, which for me was most distasteful and distressing. And this was the targeting, I think without question, the targeting of non-state people, especially those who are considered strangers to the community during the governorship elections. If you like, I'm trying to avoid the ethnic word because I didn't want to go there. However, if I ask a question, there was a kind of, there was a real targeting of certain sections of Lagos where the Igbo population was prominent. And I think that was disgraceful and deserved to be condemned by every serious thinking person. I hope that relates to what you asked, because all I heard was happening, then I heard election, didn't you like, or whatever. Sorry, best I can do. Okay, Prof, let me ask you about President Muhammadu Buhari. What would be your assessment? If you were to rate him, what would be your score? We're asking about President Buhari, did you say? Yes, sir. President Buhari's performance so far. President Buhari's performance as president. President Buhari. His performance, your assessment. Legacy, sustenance? Assessment, your assessment. My assessment. Yes. Well, I don't think we need to even waste much intellectual energy to assess Buhari's tenure, because he's living on a very sour note, a note of sadism. I'm referring to the policy which overnight impoverished millions and millions of Nigerians. You know, the currency change,
etc., etc. If he was hoping to go out on a high note, I'm sorry, he will find himself, he has disappointed. That single action has really wiped out the major part of his achievement, because to have embarked on an action like that and to have attempted, in fact, not just attempted, to have moved to disobey the judgment, the decision of the Supreme Court over the currency validity is for me a sour legacy to leave to those who believe in democracy and who believe that the primary duty of any leader, any national leader, is the welfare of the people. So whatever, if he's hoping history will be kind to him, his final act in office, I'm afraid, has soured the assessment, the possible positive aspect of the overall assessment. And let me use this opportunity, by the way, to go back to what I said about decentralization. You saw in what happened, the action, the initiative taken by certain governors, you saw decentralization is action, in action. I'm talking about when governors like El Rufai, Akeredolu, Sanwo-Olu in Lagos, and some other governors, I forget which ones now, not only took the government, the central government, to court, but told their people, you ignore the center and obey the decision of the Supreme Court. They said, in our states, the old currency remains valid for as long as the Supreme Court pronounces it so. They said, so forget what the center says. Now, that, for me, is true federalism in action, on behalf of the people and respecting the law of the land. It is that kind of transformation which I look forward to seeing in the activities and the political attitude of whichever government comes in power. Anything short of that, we're just treading the same old sports of centralization in new guises. And that means the economic and political and ideological retardation of this nation. Well, thank you very much, Professor Wole Soyinka, Nobel laureate, for your time this morning on the morning show. Yeah, mi ní gba àsìkò ẹ̀yin èèyàn tèmi ní púpọ̀. Tẹ́ bá dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí bàbá Wole Soyinka sọ ní ṣókí kíkan ra brief kéré lórí ẹ̀. Lórí ọ̀rọ̀ dátì sọ, wọ́n ní is a threat. Judiciary láti máa threat èèyàn. Lóòótọ́ propaganda pọ̀ lọ́tún lósì tó jẹ́ pé tẹ́yìn if care is not taken wà ṣẹ̀. That's why tó fi jẹ́ wípé tí mi bá ti rí tí news bá jáde tí mi bá rí pé bóyá àwọn bóyá bíi channel Arise BBC tí wọ́n bá ti gbé even Vanguard tí Punch news bá gbé ńgbà mi sábà gbé torí àwọn náà máa ń sábà ṣe mistake gbà mí so ni mo tó máa ń sábà sọ̀rọ̀ lórí news tó bá ń lọ but bàbá Wole Soyinka ìdí tí mi ṣe fẹ́ go deeper lórí analysis ọ̀rọ̀ mo sì máa sọ later but kì í ṣe ni mo rí wípé it's like bíbá pé èèyàn ń cover àwọn nǹkan tí àwọn people yẹn ṣe but ìgbà tí threat yẹn ń ṣẹlẹ̀ tí àwọn ti ọ̀dọ̀ àwọn APC kó tó di wípé irú àwọn nǹkan yìí ń wáyé even bí ìbò ṣe wáyé tí gbogbo all over the world rí bí election yẹn ṣe wáyé tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé rígì wà nínú ẹ̀ but wọ́n sọ nípa àwọn rigging election tó wáyé nínú ibẹ̀ yẹn and then wọ́n sọ àwọn tí wọ́n ti threat nípa àwọn bí FFK kí lórúkọ ilé náà spokesman Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ náà màá rántí orúkọ ẹ̀ gbogbo wọn bọ́ ṣe ń tún àti Ọ̀nànúgà Báyọ̀ Ọ̀nànúgà bí gbogbo wọn ṣe ń threat ní public so wọ́n tí rí yẹn pé threat nìyẹn gbogbo ohun tí wọ́n sọ ẹ̀yin ò kí ṣe threat but kíní kan tó ń sẹ́ rí ìdí tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ wọn mo ṣe máa sọ̀rọ̀ later mo máa ń rí Yorùbá nírì wípé tí ẹ bá sọ òtítọ́ wọ́n á máa sọ fún yín pé ọmọ àlè nìyín because pé ẹ support ẹni tí wọ́n fẹ́ yẹ Bọ́nà yes Báyọ̀ Ọ̀nànúgà I said thank you world citizen wọ́n á máa sọ wípé ọmọ àlè nìyín because of pé ẹ sọ nǹkan tí wọ́n fẹ́
ìjọ tẹ́ ẹ bá sọ nǹkan tó favour wọn because èmi rò wípé nínú constitution tí a ní tí ẹ ní tẹ́lẹ̀ ń gbé dání tẹ́ ẹ ń lò Nàìjíríà ó wà nínú section 38 39 said under fundamental of human rights pé we have freedom of speech, we have freedom of expression, liberty pẹ̀lú anybody tó bá ti express ara ẹ̀ jù ó ti di pé ó ń threat wọ́n attack ẹni bá sọ tinú ẹ̀ jáde tó sọ opinion títí ẹ̀ lórí nǹkan kan ẹ máa ní wọ́n attack èèyàn. Mo ti ẹ̀ ráwọn tí wọ́n question mi ní èní ẹnìkan question mi ó ní àwọn ò mọ ibi tí mo belong sí. Yeah, I'm sorry. Ẹ jẹ́ kí n sáré wo kíní yẹn question yẹn nìyẹn fún mi ní message mo kàn jù síta ní fáwọn èèyàn mi kan wò. Ó ní good morning, ó ní good madam ọlọ́mọ ológo. Yes. Please, I just want to okay, I want to clear me something. Are you for Yoruba nation? Yes, I'm for Òmìnira Yoruba. Yoruba nation that I have is not for Bola Ahmed Tinubu. It is not for any politician, not for a restructuring or regional system or anything. I'm for Òmìnira break up totally. Totally. Kamusisosi. Kàmí kò téèyàn bá fi sísọ́ọ̀lì kọ́ọ̀tì nǹkan. Tá a bá tẹ̀ ó sì lè padà straight ẹ̀. A ní ká kọ́ọ̀tì ẹ̀ kó ní kálukú kó pín gàrí ẹ̀. Yes, mo wà fún yẹn. That is your question. Kí n tó wá lọ síbi tí mo fẹ́ lọ. Ó tún wá sọ yẹn wípé are you for Nigeria? Yes, I'm for Nigeria and I'm not for Nigeria because I'm still under Nigeria. That question, I'm for Nigeria and I'm not for Nigeria. Ìdí tí mo fi sọ question yẹn ni wípé I'm still using Nigerian passports. I'm still have people in Nigeria. So mo sì tún wà ní under Nigeria. Torí Yoruba is still under Nigeria. We are not still break up yet. So now, ìyẹn túmọ̀ sí pé mo lè sọ anything nípa Nigeria. Tó bá yẹ pé Yoruba nation ti dúró sí tó kọ̀ ti lọ mo lè má sọ nípa Nigeria yẹn mọ́. But for now I'm still for Nigeria. Mo gbọ́dọ̀ máa sọ nípa Nigeria. Mo wà pẹ̀lú Nigeria torí mo dete sí wọn lọ́rùn tí mo ganu tí wọ́n báyìí anything bẹ́ẹ̀ mo ń sọ lọ ni. Lẹ́mọ̀ rò pé wíìkì mi ò mo kàn ń wò yín níran ni. Now ó ní you don't support Tinubu and Atiku. Ó ní mi ò support Tinubu àti Atiku. Yes, mi lè support Bola Ahmed Tinubu and mi ò dé lè support Atiku. Even Peter Obi, I'm not support Obi. But ẹ̀yin torí pé tí mo bá sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ ti fọkàn sí pé Obi ni mo jà fún yẹn. Ó wá sọ̀rọ̀ kan bíbá pé ó ní you don't support Sunday Igboho Banji Akintoye. Yes, before I support them with my whole heart, with the bottom of my heart, I support them fully and fully. But now I'm not in support of rubbish they were doing. No, me ò support wọn mọ́ because tán bá ṣèṣe olórí gidi, I will support them. Anybody tó bá jó lórí gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ síbi tó wọ́n ń gbé. Tó bá wrong ó gbọ́dọ̀ say sorry in public for the whole nation tí wọ́n ń bá ṣe láti bí ọdún mẹ́ta tí wọ́n bá ti lè ṣe sorry lórí mistake tí wọ́n ṣe lórí àṣìṣe wọn tó sì ń fi ògbójúlò lé ayé fún èmi tẹ́ni wọ́n ń sọ lórí lọ́dọ̀ tèmi. They are not my leader. But when tán bá ronú pé àwọn jẹ́ olórí tán dẹ̀ mọ̀ pé àwọn ń kó àwọn èèyàn lọ àwọn dẹ̀ ń lead àwọn èèyàn táwọn lead àwọn èèyàn tí wọ́n sì fọkàn sí pé àgbàlagbà tó ti lé ní 80 years ni wọ́n lọ́mọ wọ́n lè nírú Sunday lọ́mọ bí ọmọ wọn and me they can have me. Ẹ wo the whole 60 million people tí wọ́n ti ń sọ for the past 3 years. Má gbàgbé pé èmi ni mo ń ṣiṣẹ́ àwọn náà náwó èmi ń ṣiṣẹ́ àwọn ni wọ́n náwó èmi ò náwó èmi gbogbo nǹkan rí èmi ni mò ń ṣiṣẹ́ rẹ̀ torí èmi ni mò ń bọ́ sórí social media all the time. Ìgbà mi mo lè jáde lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́ mo lè jáde lẹ́ẹ̀mẹ́ta ìgbà mi mo lè jáde lẹ́ẹ̀mejì lójúmọ́ èmi ni mò ń gbin ìfẹ́ rẹ̀ sínú yín. You don't know them. Tí mi ò bá máa promote wọn kí n máa analysis lórí ọ̀rọ̀ wọn kí n máa sọ nípa wọn wọn kúkú ṣiṣẹ́ kankan iṣẹ́ kí náà ṣe wọn ṣiṣẹ́ wọn sọ̀rọ̀ kankan débi tá a máa ní ọ̀rọ̀ tán sọ ní las analysis lé lórí náà. Ẹ̀ẹ̀kan tí wọ́n jáde wọ́n lọ sí Ìgàngán. I'm not for Ìgàngán mi ò wá láti Ìgàngán mi ń sọ ọmọ Ọ̀yọ́ yà wọ́n lọ sí Ìgàngán tí gbogbo èèyàn fi rí wọn fine náà. Bàbá Bánjí bo ni bàbá Bánjí lọ bàbá Bánjí ò lọ ibì kankan mi ò dẹ̀ ríṣẹ́ tí wọ́n ṣe ju pé wọ́n jókòó wọ́n gbé jáde wọ́n bá tiẹ̀ wá ń gbà tí wọ́n bá ń ṣiṣẹ́ yẹn téèyàn dẹ̀ rí nǹkan tí wọ́n fi ń ṣe
èèyàn á sọ pé fine yes àwọn eléyìí ń ṣiṣẹ́ bọ̀gbà tí wọn ò dẹ̀ ṣe nǹkan tí wọn ò dẹ̀ rí pé wọ́n tún wrong tán láwọn máa ṣe nǹkan tí wọn ò dẹ̀ ṣe tó yẹ kí wọ́n bọ́ta kan apologize fún gbogbo ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá o àmọ̀pá àti ṣẹ̀yìn àmọ̀pá àti ṣàṣìṣe àmọ̀pá àti wrong àmọ̀pá àti báyìí àmọ̀pá àti dájú torí pé ìfẹ́ tí ò sí wọ́n ní ilé tí ò bá tòrò olórí ibẹ̀ ní kẹ́ ẹ lọ bi léèrè ilé tó bá tòrò olórí ilé ibẹ̀ ní kẹ́ ẹ bi léèrè bí Yorùbá nation bá tò ìyẹn túmọ̀ sí pé àwọn tó jẹ olórí ń bẹ̀ àwọn ni wọ́n ṣe dáadáa bọ̀ bí jà ṣe lọ láàrin gbogbo tó ń lọ yìí tí ìbá ipò rí gbogbo wa ò pé abẹ́ẹ̀rí pò rí wa ò pé torí ẹni tó lè mọ statement yẹn pé mi support Tinubu mi support Atiku mi support Banji mi support Sunday yes I'm not supporting them mi ò dẹ̀ kí sí ọmọ Yíbò so I don't know much about Obi mo mọ much nípa Bọ́lá Ahmed Tinubu mo mọ much nípa Àtíkù mo mọ much nípa Sunday àti bàbá torí pé mo wà pẹ̀lú wọn so Obi mi ò mọ̀ ń pa ẹ̀ youth dẹ̀ tún ni dẹ́ni tí òun mi ò bá dẹ̀ ti mọ̀ èmi that's the question tẹ́nìkan bí mi léèrè lórí program tí mo lọ lánàá tán ní ṣé nǹkan tí Onítìrí gbé dání sóòótọ́ ni mo ní mi ò lè dáhùn question yẹn n tẹ́mi ò bá ti mọ̀ mi ò ní sọ ṣé kí n sọ pé ó dáa tí ò dẹ̀ dáa tí ní kò dáa tó dẹ̀ dáa so mi ní dáhùn question nonsense yẹn so tí mi bá wá ń ṣe tèmi ìwọ lè fọkàn sí lọ́kàn rẹ̀ pé bóyá Òbí ni mò ń ṣiṣẹ́ fún torí wípé nígbà tí mo bá post Bọ́lá Ahmed Tinubu yálà ibi tó ti ṣe dáadáa yálà ibi tí ò ti ṣe dáadáa tí mo bá post any news nípa rẹ̀ èpè lẹ́sẹ̀ bọ̀ sábẹ́ comment mọ̀ fún mi lépè rárá ẹ̀ kódà kó jẹ́ pé ijó lásán ni mo post mọ̀ ṣépè lábẹ́ comment kí n post kí n ṣe prayer fáwọn èèyàn mi láàárọ̀ èpè lẹ́mọ̀ sẹ́ńbẹ̀ mo dẹ̀ ti rí pé ẹni kí n mọ̀ sọ nípa bàbá yín mọ́ tí bá tún wá sọ nípa Òbí tún lọ́ máa lè ní ó ń gbòbí ṣẹ́ ń ṣe èrè ni so irú àwọn ìbéèrè kan wà tẹ́ ẹ máa ń béèrè lọ́wọ́ èèyàn tí ò mú làákàyè wá tèmi ò ní dáhùn so mi ò lè support wọn fáwọn tẹ̀sán mi ò ní support for them èmi ni mo ṣiṣẹ́ fún wọn àwọn dẹ̀nà gbowó tó tí ò bá sèmi tí mò ń gbé ìfẹ́ yín sínú wọn ibo lẹ ti mọ̀ wọ́n bó lẹ ti rí wọn ṣé ìjọ tó ń lọ sí gògó yẹn nìkan lẹ́rù tí ò bá wá sí mídíà tó ń gbé tó ń promote wọn tó ń sọ̀rọ̀ nípa wọn tó jẹ́ pé tán bá ṣe nǹkan àwa la máa bẹ̀rẹ̀ sí ní máa share gbogbo nǹkan tó ń sọ tá a máa ṣe analysis lórí ẹ̀ tá a máa sọ nípa pé Gbajabiamila ṣé mo mọ Sunday rí ni mi ò mọ rí mi ò rí rí so mi ò mọ orí èèyàn tó jẹ́ so I don't know them I don't close to them so nǹkan tèmi rí nígbà tí ara ń ta mí tí ara ń ta gbogbo èèyàn tó yẹ pé nǹkan máa ṣe àwa máa fi sọ̀rọ̀ ó ti jáde à ń gbé ìfẹ́ rẹ̀ sínú yín èmi mo gbé ìfẹ́ láìmọye ìgbà pẹ̀lú crowd a lot of crowd nígbà tí mo bá ń ṣe program lọ́wọ́ téèyàn 2000 fíù mi lẹ́sẹ̀kẹsẹ̀ wá wò London 2000 yẹn London background lásán bóyá èèyàn 38 ló ń fíù lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn tí ò kì í ṣe pé bóyá tí ní London under lásán under we meet 15,000 people bí ẹ lè ṣe wọ bí Facebook mi tẹ flag ẹ̀kú 28 yìí 27 yìí bẹ́ẹ̀ bá ju fún lẹ́nu ṣe lè ṣe pé èèyàn 200 300 ló wà lábẹ́ yẹn tó ń wò lábẹ́ bẹ́yìn ṣe ń wo tòkè fígọ̀ tòkè ọ̀tọ̀ fígọ̀ tìsàlẹ̀ ọ̀tọ̀ fígọ̀ tìsàlẹ̀ yẹn àkápọ̀ rẹ̀ ní Facebook máa papọ̀ ó lè ṣèyàn bí 30,000 ló ń fíìmù lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà náà 50,000 bí mo ṣe máa ń fíìmù gbà náà tí mo wá ń gbin ìfẹ́ yẹn sínú gbogbo ẹ̀yin èèyàn yẹn tí mò ń sọ dáadáa nípa rẹ̀ tí mò ń praise ẹ̀ tí mò ń ṣe gbogbo ẹ̀ tí mò ń sọ pé irú èèyàn báyà ó ṣe kinní kan tí irú wọn wá jáde níjọ́ kejì tí wọ́n bá gbá káǹtì wá pé wọ́n fẹ́ gbowó kan wọ́n fẹ́ lọ síbi kan lọ gbowó wàá san because èmi ti gbin ìfẹ́ rẹ̀ sí ẹ láìmọye ìgbà èmi ni mò ń ṣiṣẹ́ àwọn náà náwó àwọn kọ́ náà ń sọ̀rọ̀ sí yín níta wọn ò bá yín sọ̀rọ̀ níta ọ̀rọ̀ kí náà sọ fún yín níta wọn ní analysis sọ̀rọ̀ kọ̀ọ̀kan tó fẹ́ sọ fún yín níta ju pé bóyá wọn anídìí mọ́tò àwọn ọmọ wa lọ bì kan wọn lówó ó tán kò sí nǹkan kan tí wọ́n fún yín pé ibi báyìí la bá ṣẹ́ dé o a ti lọ síbi báyìí o next step tó kù tá a máa gbé ní o a nídìí kí àwọn ọmọ wa ṣe nǹkan báyìí o ẹ̀yin youth kò sí wọn kì í ṣe meeting pẹ̀lú yín meeting tán bá ṣe pẹ̀lú yín bóyá wọ́n ń parí ìjà bọ́ ń sọ̀jà ń ṣe kí n tán gbogbo ń tán sọ nínú ẹ̀ nìyẹn kò sí kókó kan tó o lè sọ pé tangible thing kan tẹ́ ẹ lọ sínú meeting tó wá rí kókó kan mú bọ̀ ń bẹ̀ and then wọ́n máa ń sọ̀rọ̀ láì ní action wọ́n máa ń sọ̀rọ̀ bàbá ń tiẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kò dẹ̀ ní sí action lórí ẹ̀ kéèyàn dẹ̀ sọ̀rọ̀ kó má ní action yóò máa ń sú èmi bó o bá sọ gbé action lé lórí ọ̀rọ̀ láti bí ọdún mẹ́ta tí ò ní action ẹ kàn ń sọ tẹ́ má ti sọ sí inú yín ó dùn bàbá ti sọ kinní kan báyìí kò lè sá action lé lórí so ṣé nǹkan tẹ̀mí a máa jókòó mo ti wá rí pé ìṣe politics ni wọ́n ń ṣe ìṣe politics ni bàbá ń ṣe bàbá máa promise yín bàbá mo rí ìrírí tí bàbá ń ṣe wọ́n ń promise yín torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ làákàyè ọ̀pọ̀lọpọ̀ kù díẹ̀ káàtó wọ́n kàn promise yín ni bọ̀ wọn ò mú nǹkan tó ń promise yẹn ṣe
ẹ̀yin tí ẹ bá ń gbádùn ètò ìlálẹ̀ ò ní pòfo ọmọ tínú rẹ̀ dùn ni mò ń sọ o ò ní wọlé gbọ́bànújẹ́ láyé rẹ̀ ìwọ̀nba tó kù nínú ilé ayé rẹ̀ ò ní lò nínú gbàdì àìsàn àti ikú òjijì àtẹ̀mí náà wà orí burúkú ò ní jẹ́ tèmi àti ẹ̀ so ẹ̀yin tẹ́ ẹ̀ ń rìpọ́ọ̀tì péjì mi ṣé ẹ rí tínú mi fi dùn ni pé ẹ ti jẹ́ kí n mọ̀ pé Tenny ọmọ ológo is the best ó ta lẹ́nu nìyẹn torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ní jókòó ti pé no àfẹ́ kó sọ̀rọ̀ ànífẹ́ ẹ fẹ́ mọ̀ gan kí nǹkan jókòó báyìí ẹ fẹ́ mọ̀ tí mo kí n má ti sọ̀rọ̀ rárá ẹ tí ì fẹ́ mọ̀ tó fẹ́ jáde lẹ́nu mi ẹ jókòó ti ní bí wèrè ẹ jókòó ti ní èmi lọ́gán yín Tenny ọmọ ológo ọ̀gá wọn now nígbà téèyàn bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún 3 years tí ò sí láti bí ọdún 3 kí Yorùbá má lè dá ní oko kó má lè ní farm ká ti ra gbogbo àwọn ilẹ̀ tí wọ́n náà ń tà kiri fáwọn èèyàn yẹn káwa náà ti ra àwọn bíi acres kan pamọ́ ká ti ra ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé tí Yorùbá yẹn bá délé ní a máa fi irú àwọn ilẹ̀ yẹn kọ́ company àwọn èèyàn tó wà nílùú òyìnbó kó yẹ kí Yorùbá gan ti ní sí ọ̀fọ̀ ilẹ̀ tiwọn kan ti rà á pamọ́ kò sí àpò wọn náà rà sí sẹ́ẹ̀rí kinní kan tí mo tún rí nínú ọ̀rọ̀ Yorùbá yìí sẹ́ẹ̀rí ilé ayé tẹ̀ ń wò yẹn ilé ayé yìí ó le díẹ̀ sẹ́ẹ̀rí nínú Yorùbá nation yìí ìwọ tí o bá ní owó lọ́wọ́ tó o lówó tó o lérò tó o lógo tó o mọ̀yàn tó o léèyàn tó o dẹ̀ ní owó ẹ bọ̀ tó o bá gbé òtítọ́ dání tó o wò pé mi ìkúkú gbowó lọ́wọ́ wọn mi ìkúkú nínáwó wọn kò kúkú sí nǹkan tí mo fẹ́ fowó wọn ṣe kí ni mo fẹ́ fowó wọn ṣe kò sí nǹkan tí mo fẹ́ fowó wọn ṣe jẹ́ kí n máa sọ ọ̀rọ̀ tèmi jẹ́ máa sọ òtítọ́ kó o tún máa lo owó rẹ fi ṣe gbogbo nǹkan tí wọ́n ní sọ̀rọ̀ nínú Yorùbá nation yìí let me tell you my brother my sister wọ́n á sọ èdè ẹ̀dùn arìnlẹ̀ pé o lówó o mọ̀yàn o lérò tiẹ̀ o kógo tiẹ̀ wà ní wọn wọ́n á ba ògo yẹn jẹ́ mọ́ ẹ lára kódà wọ́n lè lówó àwọn ló ń ná wọ́n lè ní nǹkan àwọn ló ń lò wọ́n lè lò ń gbá wọn ni wọ́n lè lò ṣoògùn owó so ìjọ tó bá máa rọ́ọ̀pù ẹ wọ́n lè lówó tó níyẹn wọ́n lè lóògùn owó ló ṣe owó tó níyẹn wọ́n lè ní oògùn tó bá tó fún wọn lówó jù wọ́n ló fẹ́ gba pò ní wọ́n nípò ló fẹ́ gbà ló fi ń jà wọ́n nítorí pé ó fẹ́ gba pò bóyá ó fẹ́ jẹ president ó fẹ́ jẹ senator ìtorí ẹ̀ ló fi ń jà kiri ìtorí ẹ̀ ló fi ń náwó tẹ́ bá tún wá ń fún wọn wọ́n wá fọkàn sí wípé bóyá owó pọ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n wá máa jẹ́ bẹ́ẹ̀ bá fún yàn mo rí Yorùbá nírí ẹ̀dá tó jẹ́ pé tẹ́ bá fún wọn ní nǹkan kékeré kò kì í tó Yorùbá wọ́n á tó padà wá tọrọ wọ́n wá máa gbé àwọn bùkátà aláyé mọ̀rì wọ́n máa gbé sí ẹ láyà láti máa gbàtọ̀wọ́ ẹ tán bá rí pé o wà open o wà caring bóyá ó nídìí kó ṣe fún wọn ń tó ṣe fún wọn yẹn kò tẹ́ wọn lọ́rùn o wọ́n á tún padà wá wọ́n á máa tọrọ wọ́n máa gbà á bọ́sẹ̀ ṣe ń gbà wọ́n ti rí àṣemógùn ìwọ fún wọn àṣàánú tí wọ́n rí bọ̀tán ti káǹtì àṣemógùn pé ó gbúdọ̀ san ni ó gbúdọ̀ ṣe ni mo rí Yorùbá nírí ẹ̀ so wá rẹ́ni tí ò lówó lọ́wọ́ tí ò lógo tí ò mọ̀yàn tí ò ní nǹkan kan tó bá dénú Yorùbá nation tó bá ti mọ irọ́ pa yóò kọ́lé yóò ra mọ́tò yóò ralẹ̀ yóò ṣe nǹkan kódé èèyàn ó mọ̀ ní tí wọ́n fi ń ṣe Yorùbá nation nìyẹn tó o bá gbé òtítọ́ dání o ò lè join Yorùbá nation mo ti rí wọn bẹ́ẹ̀ èmi ti gba kámú already torí wọ́n fẹ́ kó o parọ́ wọ́n fẹ́ kó o máa parọ́ bíi tiwọn wọ́n fẹ́ kó o máa gbèsè ẹ̀yìn irọ́ wọ́n fẹ́ tó o bá rò òtítọ́ wòlíì kan bá mi sọ̀rọ̀ lánàá mo fi bínú mi ti ẹ̀ fi èsì mo block ẹ̀ dànù ni ó ní òun mọ̀ pé òtítọ́ ni mò ń sọ wọ́n láwọn mọ̀ pé òótọ́ ni mò ń sọ àwọn mọ̀ pé gbogbo ohun tí mo sọ pátá kò sí ìyàn bẹ́ẹ̀ ṣùgbọ́n kò yẹ kí n sọ ó yẹ kí n gbójú bẹ́ẹ̀ ni kí n fi wọ́n lẹ̀ mo wá ronú pé eléèdè ẹ̀pẹ́ rẹ̀ ń pásítọ̀ ó ló yẹ kí n gbójú ntí many people ń bá mi kì í ṣe pé wọn mọ̀ pé mo ń sòótọ́ o ṣùgbọ́n pé mo ń sòótọ́ yẹn ó ń bí many people nínú àsìránṣẹ́ Ọlọ́run wọ́n ní kò yẹ kí n sọ̀rọ̀ kò yẹ kí n jẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ wípé ibi tí wọ́n dé nì wọ́n tún ń dá mi lẹ́bi wípé mo sọ òtítọ́ fún ọmọ Yorùbá wọ́n ń dá mi lẹ́bi fún àwọn tó ń parọ́ fún wọn wípé kò yẹ kí n sọ̀rọ̀ kò yẹ kí n sòtítọ́ ó yẹ kémi náà máa parọ́ ó yẹ kémi náà máa pọ́n wọn lé kí n máa pọ́nrọ́ lákìsà kí n máa tàn yín
kí máa tàn yín kán máa gbowó lọ́wọ́ yín nínú òtútù nígbà tí òtútù yẹn bá dé àìsí mo mọ bí àìsí máa ń blọ́ọ̀kì gbogbo mọ́tò yín tó wáyé pé gbogbo sloan ó máa bo mọ́tò bo ilé báyìí ni ẹlòmíì máa wà nínú sloan ó dẹ̀ tún máa lọ bíṣẹ́ gbogbo ọwọ́ báyìí àti gbé mọ́tò jáde láàárọ̀ wàhálà ni òtútù máa mú ẹlòmíì ẹnìyàn á dẹ̀ ṣiṣẹ́ ó dẹ̀ ń fún àwọn kan wọn dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run láti lo conscience wọn láti ṣe nǹkan tán fẹ́ tán fi fún wọn lówó wọ́n ti sọ wọ́n di mugun maga yahoo plus yahoo ni wọ́n ń ṣe nínú Yorùbá bọ̀ torí pé tó bá gbóòtọ́ yẹn dání tó bá sọ ìwọ lọ dalẹ̀ wọ́n á wá try láti bà gbogbo tó ní jẹ́ ògo tó lò níyẹn wọ́n á jókòó tì lásán pé àwọn fẹ́ bàjẹ́ ó gbowó lọ́wọ́ wọn o bọ̀ wọ́n á jókòó tì láti bàjẹ́ mọ́ lọ́wọ́ bọ̀ tẹni tó bá ń parọ́ yẹn tó ń ṣe ẹ̀tàn tí ò lóòótọ́ tí ò fi òótọ́ ọnú bá wọn lò yẹn òun ni wọ́n gbé kódà wọ́n á máa dáwó fún òun ló lóòótọ́ kódà láàrin wọn wọ́n á tún rẹ́ lómi tó ti kọ́lé wọ́n á rẹ́ lómi tó ra mọ́tò wọ́n á rẹ́ lómi bó ṣe ń yọra ó tẹ́ wọn lọ́rùn torí pé ó sì ń bá wọn pọ́nrọ́ lákìsà ó sì ń parọ́ ó ń bò torí èmi kò yé mi nígbà tó máa fi nǹkan dìyàn lójú inú wọn á sì máa dùn sírú ẹ̀dá bẹ́ẹ̀ èmi dẹ̀ ti rí yín ṣùgbọ́n èmi ò ní jẹ́ kó jẹ́ pé nígbà tí ẹ bá kú tán lẹ́wàá máa sọ pé lágbájá ẹ má sì ṣe dáadáa o tàmẹ̀dó má sì ṣe dáadáa o ṣùgbọ́n nígbà tó wà láyé ńkọ́ ogun lẹgbẹ́ tì í gbogbo àwọn Ransome Kuti ìgbà tí Fẹlá wà láyé ẹ̀ mọye ìgbà ni mo fi sọ fún Portable pé kò sí nǹkan kan èèyàn lè lọ sẹ́wọ̀n ṣùgbọ́n ènìyàn ò ní kú promotion ló jẹ́ ṣùgbọ́n gbogbo wa ò ní dèrò ẹ̀wọ̀n èèyàn náà dẹ́wọ̀n fún ẹ̀ mọye ìgbà tí wọ́n gbé Fọlá Aníkúlápó ni wọ́n tún yìn jẹ́ ẹ̀tẹ̀ ṣé ó jalè ni èmi question mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin tèmi ṣé Fẹlá tẹ̀yìn wò yẹn só jalè answer my question ṣé Fẹlá jalè Fẹlá ò jalè ṣé bórin ló ń kọ ó ń fi ọ̀rọ̀ nínú orin rẹ̀ fi bá wọn wí ń tán fi arrest Fẹlá nìyẹn náà ẹ mọye ìgbà tí wọ́n ń gbé ṣe bí torí ọ̀rọ̀ tó ń sọ ni torí ọ̀rọ̀ tó ń sọ ni gbogbo àwọn bàbá wọn lọ́wọ́ kan gbé gbogbo àwọn Bọ́lá Ìgè ṣé wọ́n pààyàn jẹ ni ṣé bínú ọ̀rọ̀ náà ni gbogbo àwọn Ransome Kuti kí náà porúkọ wọn Kudrat Abiola kí náà pa gbogbo wọn fún ṣe bí lórí ọ̀rọ̀ náà ni kíkú san pààyàn ohun tí wọ́n gbẹ̀mí wọn fún náà nìyẹn ṣé wọ́n pààyàn ni irọ́ ohun tán fi ń lépa ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ tán sọ bóyá ó ń gún wọn lára tàbí ó affect wọn náà fi ń yọ ẹ̀mí wọn kúrò lójú ọ̀nà láìpẹ́ ọjọ́ fún Sir Williams ṣebí torí pé ó náà fẹ́ gba ó bá wọn dùnpọ̀ ni wọ́n dẹ̀ yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ wọ́n gba ẹ̀mí ẹ̀ só pààyàn ni no gbogbo àwọn Gani Fáwẹ́hìnmí kí ni wọ́n ṣe ṣebí lórí ọ̀rọ̀ yìí náà ni ṣé wọ́n pààyàn ni ṣùgbọ́n nígbà tán wà láyé tó yẹ kẹ́ ẹ gbárùkù tí wọ́n á máa rí wọn àsọdalẹ̀ torí pé candidate yín gbà náà wọ́n ti manipulate yín ẹ support wọn àwọn tán jó lóòótọ́ yẹn lẹ́ ń takò ń gbà náà àwọn lẹ́ ń attack polo onírọ́ ni wọ́n ẹ máa sọ pé ọ̀dàlẹ̀ ni wọ́n ọmọ àlè ni wọ́n ṣùgbọ́n gbà tán kú tán lẹ́nìí ńkọ́ ẹ ń sọ nípa wọn pé òótọ́ ọ̀rọ̀ dẹ̀ náà ń sọ o lágbájá o nígbà tí Fẹlá Aníkúlápó sọ nípa corruption nípa rígì mọ́ ṣe ń rígì ẹlẹ́sàn gbà náà ṣe bẹ́ẹ̀ mú lọ́dàlẹ̀ babalá nonsense we can be election be this babalá nonsense ṣé kìí ṣe nonsense ni rígì babalá nonsense we can be election be this babalá nonsense gidi orin yẹn lẹ wá lò ní 2023 ẹ tún lò fún Bọ́lá Ahmed Tinubu ẹ bẹ̀rẹ̀ sí ní jó babalá náà orin tó nǹkan gbọ́dọ̀ kan igbó lẹ̀wọ̀n tó jìyà lé lórí tó sọ sínú gbàgà tó tún yìn dé tiẹ̀ tí wọ́n yìn jẹ́ tiẹ̀ báyìí tí wọ́n yìn jẹ́ tiẹ̀ after 20 years ní Fọlá Aníkúlápó ló pa fúkálẹ̀ lórí Ọmọyẹlé Sowore tí pa Wọlé Ṣóyínká ń sọ pé wọ́n ní the fresh blood ṣe fẹ́ gbọ́ mi ṣe rí ká ní pé Bọ́lá Ahmed Tinubu kò jáde fún president ó ṣeéṣe kí àwọn èèyàn support Wọlé Ọmọyẹlé Sowore kò yẹ kí Ọmọyẹlé bínú rárá tí àwọn èèyàn bá support ẹ because àwọn tó jẹ́ pé wọ́n support gan ṣé Tinubu ò lẹ̀ wọ́n ṣé Tinubu kò yí wọn sí poro àtẹ̀bẹ̀ Tinubu lòun fẹ́ jẹ president ẹ̀yin ìsáwùrú lẹ́ẹ̀dìde ó lóun ló kàn ẹ̀wọ̀n ó dẹ̀ sọ fún pé kí gbogbo yín lọ sit down how many times you have been running Àtíkù dangan tán jọ dẹ́ sàwáwù tán jọ fi gagbágagbá ó ní kó lọ sit down
so Sọmọyẹlé ni wọ́n wá support but ká ní pé ẹ fẹ́ revolution truly revolution gbogbo ẹ̀yin bàbá Wọlé Ṣóyínká yìí gbogbo ẹ̀yin prof tẹ wà Nàìjíríà ẹ̀yin olówó tẹ ní the new generation tẹ ní the fresh blood tí ò tiẹ̀ tí ì jẹ́ senator rí tí ò jẹ́ chairman rí tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan rí tó bẹ́ẹ̀ pẹ́ nídìí ẹ̀ under constitution òwòrè tán gbé dání òun ló yẹ kí election yẹn tó wáyé nígbà kan ti di tàkọ́kọ́ ó yẹ tẹ́ ẹ ti mọ̀ pé mi ń bọ̀ ẹ dẹ̀ mọ̀ pé ó lè da nǹkan lẹ̀ rẹ́bọ̀ ẹ̀ 1999 constitution yẹn ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ dúró lórí ẹ̀ kẹ́ ẹ kọ́ protest kó jẹ́ pé nígbà tí wọ́n bá rí gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀yin ìkànnì kódà eléyìí tí bàbá Ọbásanjọ́ lè ní tí wọ́n láwọn lọ rẹ̀ support Òbí gbogbo àwọn bàbá Bánjọ Ayọ̀ Adébánjọ àwọn Bọ̀dé George gbogbo ẹ̀yin bàbá Ṣóyínká àti kálukú yín sàn support àwọn tó yẹ pé ẹ fẹ́ ká ní gbogbo yín fẹ́ ṣe ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ti dìjà yẹn ṣáájú constitution yẹn ló yẹ kẹ́ ọkọ battle nígbà tẹ́ bá kọ tiẹ̀ kò ní lè favour ẹni tó lóun fẹ́ gbé irú Bọ́lá Tinubu yẹn irú bí ẹ ṣe rí pé wọ́n rig election tó bá jẹ́ pé Ọmọyẹlé ló wá padà wọlé àbóbí àbẹ́lòmíì ló wọlé kódà kó jẹ́ Tinubu náà ló wọlé irú rígì yẹn ń tí INEC chairman ṣe ń jọ yẹn tí wọ́n ní kó tí ò post election result tó yẹ kó ń sọ pé kó post tí ò dáhùn kò dé àti gbogbo ibi tí nǹkan ti ṣẹlẹ̀ gbogbo ibi tí èèyàn ti kú tó ló yẹ kán tún di tí ò di constitution yẹn ló máa back ẹ̀ up láti ṣú òǹgà fún rẹ̀ ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti ṣe yẹn constitution tún ti mú mi wá mọ́kàn lè ṣe gbogbo ibi tán ti èèyàn ti kú yẹn tán ti ṣe jàǹbá yẹn ìyẹn ti lọ nìyẹn ẹni tó kú mẹ́yẹn ti ṣòfò dànù ó ti tán fún yẹn nìyẹn kò kàn wọ́n mọ́ because order bòbí nínú constitution yẹn ó tún ti back ibẹ̀ yẹn ẹlẹ́ni the fresh blood Ọmọyẹlé tí nígbà tó kọ́kọ́ ń campaign Ọmọyẹlé Sowore lóhùn òkè sọmọ Yorùbá fún rẹ̀ ló fẹnu sọ ó ní jọ ó ní wọ́n lè máa sọ Yorùbá lọ́dọ̀ tàwọn tó jẹ́ kó ń gbọ́ Yorùbá but òun òkè sọmọ Yorùbá ó kọ́kọ́ ti sọ́ngbà yẹn ó lóhùn ìsọmọ Yorùbá làwọn èèyàn kọ́kọ́ ń bínú sí pé ó ìsọmọ Yorùbá ó dẹ̀ ń fẹ́ kí Yorùbá support ẹ̀ òun náà ti sọ̀rọ̀ tó mo sì máa ń sọ fún yín sometimes pé tí èèyàn bá wà ní ipò Gbajabiamila ọ ẹ má jẹ́ kí ipò tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ wà yẹn ẹ má jẹ́ kó gbé yín lárugẹ ẹ má sọra yín di ẹ má gbéraga ju bí Ọlọ́run ṣe fi yín sílẹ̀ lọ wípé ká ló sọ nísọ ọmọ Yorùbá ó possible kó yẹ pé àwọn ọmọ Yorùbá mi tí wọ́n rọ́ lọ fún Òbí wọ́n á rọ́ lọ sí ọ̀dọ̀ tiẹ̀ kó wá tún wá rọ́ lọ sọ́dọ̀ rẹ̀ o kán lọ sọ́dọ̀ Òbí o Tinubu ti lóun ó jẹ president ẹ dẹ̀ pé ní Jagaban Jagaban of Nigeria bàbá àfọbàjẹ́ olórí àwọn agbèrò of Lagos bàbá àwọn àjòjì of Lagos olórí àwọn àjòjì ó lóun fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì àwọn ilé wa dìde ó yẹ kẹ́ ẹ ti tètè mọ̀ láti bẹ̀rẹ̀ ó yẹ ẹ̀yin ló yẹ kẹ́ ẹ dira yẹ ẹ̀yin tẹ́ jẹ́ youth yẹn tẹ́ wà láàrin wọn Ọmọyẹlé Sowore ẹ̀yin tẹ́ lẹ́ jẹ́ prof tẹ́ support Ọmọyẹlé Sowore tẹ́ jẹ́ àgbààgbà ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ dìde kẹ́ ẹ fara yín hàn bí àwọn bàbá Adébánjọ ṣe farahàn pẹ̀lú Òbí ẹ̀yin bàbá Wọlé Ṣóyínká yẹ ẹ̀ farahàn pẹ̀lú Ọmọyẹlé Sowore gbogbo yín ò fi ara hàn pẹ̀lú Ọmọyẹlé ìkọ̀kọ̀lẹ̀ wà ẹ kàn ṣe tán lẹ̀ ń sọ̀rọ̀ ní gbangba sà ẹ má bínú sá o kábíyèsí o ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ sílẹ̀kùn ilẹ̀ torí mi ì fẹ́ tan air condition yẹn ooru ti fẹ́ máa mú wọn mì ní díẹ̀díẹ̀ ẹ jẹ́ sílẹ̀kùn bàbá ti ń sọ̀rọ̀ báyìí òrè tinútinú là fi ń sọ̀rọ̀ àwọn kan wá jókòó sí kọ̀rọ̀ kan ń wíṣì mi báàdì ogun ló máa pàyà láyà yín ẹ bá flag yẹ aláàyè tí yín kọ́ nìyẹn now ẹ̀yin náà ẹ̀wọ́ ẹ̀yin èèyàn mi ká ní àwọn bí ẹwà àwọn bàbá Adébánjọ ó ṣó ẹ̀ pé òun sọ̀pọ̀tì Òbí bàbá Ọbásanjọ́ ó fi hàn ní gbangba ó gbé jáde wípé òun support Òbí ní publicly bàbá Bọ̀dé George gbogbo yín lẹ mọ̀ wípé PDP ni but body language Bọ̀dé George Bọ̀dé George body language ẹ̀ ó fi hàn dáadáa gbangba pé Òbí ló support kì í ṣe PDP tó wà yìí àìmọye àwọn àgbààgbà gbogbo àwọn bàbá Múgàjí most of people àwọn akọni nílẹ̀ Yorùbá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá most of them wọ́n sọ ẹ̀ pé wọ́n support Òbí
why tẹ́yìn tẹ́ ẹ jẹ́ akọni tẹ́ ẹ support fresh blood ẹ̀yin youth tẹ́ ẹ support fresh blood tẹ́ ẹ support Ọmọyẹlé why tí ẹ ṣó ẹ̀ ìgbà tí mánìyẹn ń pariwo fún revolution now tó ń jà káàkiri ńgbà náà kó tó di pé wọ́n lọ tì mọ́lé a rí bí gbogbo yín ṣe fi tẹ́yìn youth yẹn ṣó pé revolution nìyí tẹ́ ẹ máa dé cap tó yẹ pé everybody yín tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ fún rally tẹ́ ẹ ṣe ń gbà yẹn báyìí a rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rally June 12 gbogbo ẹ̀ tẹ́ ẹ ṣe ní time yẹn gbogbo wa la rí rally tẹ́ ẹ ń ṣe káàkiri fún revolution tẹ́ ẹ ṣe now ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ why tẹ́ ẹ wà pọ̀ nígbà tí ẹ ń ṣe campaign kẹ́ ẹ ṣe campaign tẹ̀lé Ọmọyẹlé ṣérò ẹ̀yin tọmọyẹlé ń gbà yín ò pọ̀ where are they wọ́n ti fowó ra gbogbo yín wá sínú APC lórí APC náà ni everything is money gbogbo nǹkan tó wà nílẹ̀ owó ó ti ra gbogbo yín wá sí àárín wọn ìkankan nínú yín ẹ wá ronú wípé Ọmọyẹlé ni gbogbo àwọn bàbá yìí ibo ni wọ́n wà nígbà yẹn tó wá ṣẹ̀ṣẹ̀ wá di èní tẹ̀sẹ̀ wá ń sọ wípé ẹ need the fresh blood ẹ dátì ó sọ̀rọ̀ tó ju ẹnu ẹ lọ kò yẹ kí well máa blend ẹ̀ mọ́ ni a máa jẹ kùkúmbà yẹn ká blend ẹ̀ yóò pè mí now gbogbo orú àwọn nǹkan yẹn ó yẹ kí àwọn bàbá yẹn ṣe àbí kí lẹ ní mo ti sọ ẹ̀yin èèyàn mi ẹ má da ètò mi láàmú kógun ọ̀run mọ́ bá da ayé yín rú ẹ má da ètò mi láàmú kọ́lọ́run mọ́ fi ẹ̀mí yín ṣòfò ní àìpé ọjọ́ tẹ̀hàn pé mo dúró ẹni mo ti máa ń ṣépè jù sétorí èpè tí mi ìṣẹ̀lẹ̀ níjọ́ mẹ́ta lẹ́ fi ń fọwọ́ sí bóyá kí n kúkú bá yín mú wá ó wà ńlẹ̀ o kò sígbà tí ò sílẹ̀ lọ́dọ̀ mi ìwà àti máa náwó gan ni. If everyone look carefully, majority of these agitation are from Ekiti. Okay. From Ekiti and Ondo State. Guys, what all of them are Gaiman and their wife is in diaspora, staging show to gullible people in diaspora. Tenny Omologo always sing it truth. Thank you. That is allegation. I don't know. Maybe Prof Wole Soyinka. Bóyá wọ́n gba owó because allegation nìyẹn. That is I can't say this. Ntí mi ò bá mọ̀ mi ní sọ. I don't know much about this though. Anyways. Now, kí ló dé tí àwọn ògbójú jáde kí wọ́n support Ọmọyẹlé? At least àwọn àgbààgbà kan náà support Bọ́lá Ahmed Tinubu irú àwọn bàbá Adélékè Àkàndé Bísí Àkàndé àwọn kan náà wà tó jẹ́ àwọn àgbààgbà Yorùbá kan a rí wọn bí wọ́n ṣe support wọn why tí ẹ̀yin tẹ́ wá jágbàgbà yẹn tẹ́ wá farapamọ́ fún tọmọyẹlé Sowore ó ṣeéṣe kó náà rí ìbò ó ṣeéṣe kó náà rí èrò kó jẹ́ pé irú àwọn youth tí wọ́n ti ẹ̀ ń sọ pé kinní yẹn wọ́n á support òun náà ìṣẹ̀ tán fi ń lọ support Bọ́lá Ahmed náà fi ń confuse wọn wípé ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ wà á mọ̀ nígbà náà pé Ọmọyẹlé o Yorùbá ni o gbóhùn fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ kó bá ara rẹ̀ pòun èso ọmọ Yorùbá but kó wá ló mọ̀ ní kó tètè change ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó tètè yí sọ Yorùbá ni mí o Yorùbá nìran mi o apá àbìkan ni mo wà o kó mọ̀ ro ìtorí wípé àwọn kan agitate pé bóyá ó yẹ kán sọ torí èmi ò kí force èèyàn mi force èèyàn sí ní tó bá wá láti inú ẹ̀ ni ibi tó lọ tó bá gbé fine tí ò bá gbé yóò padà wálé nígbà tó bá pẹ́ tó bá yá ṣebí torí àwọn tá a pè lórí àwọn tá a farasin tó jẹ́ pé wọn ò mú nǹkan tí wọ́n ń ṣe kókókó ń ló fa sábàbí nǹkan tó ń ṣẹlẹ̀ so àwọn ni wọ́n fa sábàbí yẹn tó fi dàbí pé kinní ẹnì yẹn tún wá béèrè lọ́wọ́ mi pé you only support Obi you only support Peter Obi where do you stand let us know. I stand for nowhere. I didn't support Obi. I'm telling you several times. Me ò support Obi in any way. I'm not for any party. I'm for òmìnira. Òmìnira ni mo wà fún. Tí mo bá ń sọ̀rọ̀ tí ò favor Peter Tinubu, tọ́rọ̀ mi ò favor Atiku. It doesn't mean pé Obi ni mo support yẹn. That's why tí mo ṣe máa ń sọ fún yín nínú ọ̀rọ̀ Yorùbá ẹ̀ tí mo bá ń sọ̀rọ̀ bí mo ṣe wà ẹ̀. Kò mí pé torí pé mò ń sọ ohun tí àwọn bàbá ń ṣe tó wrong. Tí mo sọ ti Sunday Igboho ṣe tó wrong tó yẹ kán correct ara wọn sí it doesn't mean pé bóyá mo support pé ìtorí unity ni mo fi ń sọ ẹ máa ń da kinní yẹn pé ẹ má dà pọ̀ mi ò gbèjà ya onítìrì kí ya onítìrì tó dé ni mo ti máa ń sọ̀rọ̀ tèmi
mi ò kàn tí ìsọjú abẹ́ ń kó lérí ọ̀rọ̀ wọn nítorí wípé wọ́n tí àwọn náà tí go deeper mi ìdẹ̀ tí ìrásìírí wọn tó pọ̀ tó báyìí mi ì tí rí èmi máa ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́ náà ṣé mo ẹ̀sẹ̀ ń fèsì bàbá ni ìyá onítìrí kìí ṣe January ni wọ́n dènà èmi ti fún bàbá jẹ láìmọye ìgbà mo ti sọ̀rọ̀ nípa wọn ní November mo ti sọ̀rọ̀ nípa wọn ní January tí gbogbo yẹn máa sọ pé mo sọ̀rọ̀ nípa wọn tí mo ní kán lọ ṣe farm kán lọ ṣe àwọn kankan so ìyá onítìrí òde tí ìjọ ẹ̀ nígbà yẹn wọn ti darapọ̀ fúlì so kì í ṣe èyí ni mo ti ń sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ mi láti ilẹ̀ ọ̀rọ̀ tèmi ò yàtọ̀ rí torí ẹ̀ máa ń káǹtì ọ̀rọ̀ mi ò kí yàtọ̀ ó kàn lè máa peléke sí ni ó kàn lè ó lè máa gba gírèdì ni ó dẹ̀ ti di gírèdì ó gírèdì ni ọ̀rọ̀ ẹnu mi gírèdì you know ó ti gba kóléèdì ọ̀dẹ́ ó ti gba ráǹkì ó gba ráǹkì ni mo fún ráǹkì ni kò sí nǹkan ọ̀rọ̀ ẹnu mi ló kàn gba ráǹkì ọdún kan kò yẹ kéèyàn náà máa dọ́ọ̀là rẹ̀ ó yẹ kó máa tó bá yá nìsín ó yẹ ó gba ráǹkì ni kò sí nǹkan tó fi lé ó lè dùwọ́ kó bá wọ bí ò sì yẹ kó bẹ́ẹ̀ because of pé ibi tó fẹ́ kí n dúró sí mi ìdúró bẹ́ẹ̀ ẹni tó fẹ́ kí n support mi ò support yín n tẹ́ fi ń rò nìyẹn pé mo support Obi mi ò support kinní kan ibo ni mo stand fún mo sọ fún yín pé mo dá dúró ní tẹ́ni ọmọ ológo Yorùbá dá dúró ni mí mo dá wà ní I wish to stand alone because mi ò fẹ́ wàhálà tí kì í bá ṣe pa àgbádùn ẹ̀yin èèyàn mi mo fẹ́ question yín ṣẹ́yìn ò rí pé Yorùbá ò gbádùn ni Ọlọ́run àgbádùn gbogbo wa ni òkè sẹ́yìn ni àtẹ̀mí àgbádùn Ọlọ́run gbọ́ àgbádùn Ògún gbọ́ Ògún rè àjọ gbádùn ni torí tá a bá gbádùn tá a wà alright are you getting it tá a wà okay kò yẹ ká máa bára wa jà ó rí i pé common sense wa ó ti travel àwa ń bára wa jà ẹ rí i pé àníró òun àlọ́pọlọ àgbọ̀n rárá bàbá ń bá mọ̀mọ́ jà mọ̀mọ́ ń bá bàbá jà àwọn ọmọ lẹ́yìn náà ń bára wọn jà wọ́n wá bọ́ sórí social media èlé àjáde aṣọ afún èlé ìjẹ̀gbó èlé náà jáde afún èlé ìjẹ̀gbó ti bí ẹ rí i pé àgbọ̀n àlọ́pọlọ wá ti yòrò ẹ rí i pé àgbọ̀n rárá àwọn tó wà níta wọ́n wá ń fi wá sí yẹ̀yẹ́ pé ẹ̀rí hàn sáwọn tá a fẹ́ lọ darapọ̀ mọ́nú ẹ̀rí hàn wọ́n fẹ́ gba Yorùbá nation àbẹ́ ẹ̀rí pé àlọ́pọlọ wọ́n gbé èèyàn wá kẹ́ẹ̀tì ẹ̀ wá pẹ̀lú àwọn àgbààgbà yẹn sọ́dọ̀ ọ̀rú yín ni wọ́n wà ẹ̀yin tẹ́ ń jà ká ẹ̀yin arídàgbà ṣé ẹ̀yin ilẹ̀ fẹ́ invite irú yín tán bá ṣe mistake ní ìsìn ẹ̀fẹ̀ dí wọ́n ta ní gbangba ẹ̀rí pé àwa òkè a nídìí láti ronú Bánjí Akíntóyè you need to tó létò ẹ jẹ́ ká mọ ibi tẹ́ wà ẹ̀yin àgbààgbà sọnù tó jẹ́ pé mo mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu ni most of people yín wà fún ẹ̀yin kan ní bàbá Adébánjọ ó ti ta sí àgẹ̀rẹ̀ torí pé ó lọ support Obi ẹ ló ta sí àgẹ̀rẹ̀ torí pé ó lọ support Obi ká ní Tinubu ló support and I'm very sọ pé ẹ̀ ní sọ pé ó ta sí àgẹ̀rẹ̀ o mo rí ìròyìn tẹ́ gbé jáde ẹ wá tún títí Bánjí Akíntóyè ẹlẹ́yìn lẹ fi jẹ kinní kan ẹ̀yin lẹ fi ṣe gbá lóòótọ́ mo gbọ́ sítórì yẹn rí tán ní bàbá mowó ná ẹ rí i pé gbogbo owó ògbọ́n àjọgbọ́n ni torí ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí go gbádùn báwo làwọn ọmọlẹ́rìn go ṣe gbádùn àwa ń fi ara wa ṣẹlẹ́yà àwa ń fira wa ṣẹ̀ṣẹ̀ ẹ rí i pa àrà ẹ̀tì sẹ́yìn ò mọ̀ pa àwọn ará àta ókè àwọn tó fẹ́ darapọ̀ tó wù wọ́n wípé àwọn náà fẹ́ darapọ̀ mọ́ Yorùbá pé wọ́n Nàìjíríà ti sú wọn sàn lè darapọ̀ pẹ̀lú ntànṣe ibo náà fẹ́ wọ̀ ṣé àárín ìjàmbí àbá àárín ìjàmbí ṣé ibo náà kán wá láwọn fẹ́ wò yín fún ìṣẹ́jú márùn kó jẹ́ ìjà èpè èébú ẹ̀yin tẹ́ jẹ́ lídà ní kì í sọ̀dọ̀ tèmi o kán tẹ̀ láwọn lídà wọn jáde lé kán tó lọ́dọ̀ lídè lé èpè èébú àṣírí lẹ́ gbé jáde kán tó láwọn mórí lọ bí èébú èpè àṣírí lẹ́ gbé jáde wọn ni ṣébi tá a dùn sí ni wọn ò jà pa àrònú gbogbo wo gbọ́n àtàgbà àtẹ̀wé we need to change our ways. It is not good. This is not the way we are agitating. This is not the way people are agitating. It is the way we need freedom from slavery, from the bondage of slave master. Àwọn tó wọ́n fira wá sínú ẹ̀. Eléyìí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bó bá sọ̀rọ̀ jù wọ́n àtàkì ẹ̀ gbà. Bẹ́ẹ̀ lè bá sọ̀rọ̀ wọn ló ti rúdù. Ẹ rí pé nǹkan ṣe wá. Hello. bẹ́ẹ̀ ni life ni.
mo rò pé mo text pé calling show but me the response mo ṣe pé. ok ó yẹ pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ má wọrí ẹ sọ̀rọ̀ tẹ́ bẹ́ sọ̀rọ̀ ni. yeah ok yeah ẹ lè gbé mi sí speaker kí n béèrè ọ̀rọ̀ láwọn èèyàn. yà wọ́n ń gbọ́. yeah nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ láwọn èèyàn wa ni pé Yorùbá ní téèyàn ò bá mọ ibi tó ti ń bọ̀ àmì tó bá tí ò bá mọ ibi tó ń lọ àmọ́ ibi tó ti ń bọ̀ a fẹ́ gba Yorùbá nation. Ekiti Dara is from Ekiti, many of them like that and so on and so forth from Ekiti. Election, governorship election come up in Lagos, in Ekiti state first among all. Gbogbo wọn lọ gbowó wọn lọ dìbò síbẹ̀ l'Ekiti lọ́wọ́ APC wọ́n dẹ̀ láwọn fight for Yorùbá nation. During the campaign and the rallies Ekiti state ló gba number 1. So yẹ kó dìbò fún APC ń bẹ̀ ni. Àbí kí ló dé a máa ń gbé bọ́ ní àkínkùn. mo tọ́ dẹ̀ nítorí àwọn ni wọ́n gba grade àwọn náà pọ̀ jù ń bí. àwọn náà ṣe Èkìtì rally wọn ní gbogbo rally Nàìjíríà Yorùbá land Èkìtì ní number 1 ibẹ̀ náà ti tú yáyà jù. àti Oǹdó wọ́n lọ Òṣogbo náà Oǹdó náà wọ́n pọ̀ náà ló sùn. Buhari kan wo rally yẹn báyìí ó wo Sunday Igboho lórí mọ́tò l'Èkìtì pé àwọn lè ti lé òun kó ìjọba tán. ok ìgbà tí election dé gbogbo wọn náà lọ dìbò síbẹ̀ àwọn ará Èkìtì náà ló lọ gbowó tó lọ dìbò síbẹ̀ adẹ̀jókòó síbi à ń tọrọ àwọn afẹ́gbà Yorùbá nation. adẹ̀ à ń jà là ń tọrọ àwọn bá ń jà à ń bára wa jà. Bàbá Akíntóyè jókòó sí Kòtónú àti Sunday Igboho ẹ máa mú bọ̀ ẹ máa Kóyìkì jókòó London Kóyìkì tó jẹ́ pé ló dàbí ọmọ léèlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ agitation ẹ̀ ní 2 years ago ní London tó bá lọ bíṣẹ́ láràárọ̀ tó ń padà sílé ló máa ń ṣe show nípa Yorùbá nation ìgbà tó máa lọ wọlé Sunday Igboho ṣe bó kàn lè gba London lọ padà kó ṣe dúró òun náà wá gbowó jọ super chat 944774474 àwọn diaspora people tó gọ̀ tí ò da àwọn ará Canada àti US ló gọ̀ jù gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní rẹ́wọ́ sí gbogbo owó yẹn dáhùn ti fi kọ́ estate Ọlọ́run á dáríjì gbogbo wọn Ọlọ́run á dẹ̀ ṣàánú gbogbo wa Yorùbá nation àwa tó kù nílẹ̀ Yorùbá Ọlọ́run á jẹ́ àgbọ́n ó dìgbà tá a bá tó gbọ́n àti ìgbọ̀nsá àwọn ti diaspora ọ̀rọ̀ wọn ò jọ mí lójú torí àwọn yẹn bó ṣe ń rí náà ṣe ń ná ẹ jẹ́ ká jókòó ká bìíra wa léèrè mo mọ̀ wípé sista tẹ́niẹ̀ sí orí show Dara ni mo jọ́ kọ́ sọ̀rọ̀ plan B bọ́rọ̀ plan B ṣe káàkiri gbogbo social media tó bẹ̀rẹ̀ sí ní blast mi tó ń bú mi lórí show Dara nìyẹn wọ́n ní show wọ́n ní plan àwọn táwọn nínà ní Yorùbá nation plan B mi tí mo gbé wá àwọn tí ẹ jẹ́ kí n ṣàlàyé kí ni mo mean by plan B àwọn jẹ́ ń sọ̀rọ̀ ìbú náà bẹ̀rẹ̀ sí ní bú wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi nìyẹn ṣé tí wọ́n gba Yorùbá nation náà ní ìsìn mo fẹ́ sọ fún wọn gbà pé plan B wípé torí tí ò bá ṣe é ṣe bọ́ ṣe ń ṣe yọ̀bọ̀kẹ́ ìkọ́jẹ́ ká lọ plan pẹ̀lú gbogbo èrò tó ń ṣe lálìkiri àti Yorùbá nation tó àwọn èrò pọ̀ rẹpẹtẹ nídìí Yorùbá nation yẹ́dẹ́ ká lọ try káwa gan ní pátì kan AD wọ́n ti ṣerú ẹ̀ rí ní South West tó yẹ pé South West nìkan náà jókòó sí pẹ̀lú 6 state wọn wọ́n dẹ̀ ní councillor wọn ní chairman wọn ní gbogbo ẹ̀ let's start working on that and the plan bí yẹn ni pé tabara assemblies tari national house of rep ta ní sínétọ̀ nílẹ̀ Yorùbá wọn á dúró ní Àbújá wọn á máa lè ṣe agitation wa a máa fight fún kọ́ọ̀sì wa àwa gan-an lè dibẹ̀ ní gọ́fúnà ní South West wọ́n ní kí ló ń jẹ́ plan B Yorùbá nation ní plan àwọn ṣé tí wàá gba Yorùbá nation náà nìsín Ọlọ́run á jẹ́ kí gbogbo wa gbọ́n ẹ ṣe gan-an mo dúpẹ́ fún àǹfààní tẹ̀ fún mi. all right. mo ṣe wà lórí ìṣòwò gbádùn ìṣòwò lọ okay opinion tí wọ́n nìyẹn dó so lórí èyí tí wọ́n sọ béèyàn bá rí bí wọ́n ṣe ń ṣe lọ nígbà yẹn everybody á wò pé plan B báwo but ẹ mọ̀ pé ibi tí ò bá sífẹ̀ẹ́ kéèyàn tó lè ṣe anything akúkú rí lára wọn tí wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn tí mo rí lára àwọn mídíà yìí nígbà yẹn tí wọ́n dáhùn wípé plan B bóyá kí wọ́n fi Sunday Igboho lé àṣẹ president mo kọ́ rẹ́rìn pé Sunday Igboho president alẹ́ máa yín kíní tí máa ń ṣeré jù Sunday Igboho for president mo ní irú àwọn ọ̀rọ̀ wo leléyìí tó yẹ ká mọ̀ tó yẹ kẹ́ tó máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí níta gbangba àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́ mo kàn wò wọ́n gbà náà bá mo ní well opinion tí wọ́n ní torí irú statement yẹn kò yẹ kó jáde lẹ́nu wọn rárá àti rárá kò tí yẹ kó bọ́ta wọ́n dẹ̀ sọ now ṣé ẹ rí i pé a ní àròjinlẹ̀ torí tí Yorùbá bá ní àròjinlẹ̀ so yẹ ká máa bára wa jà ẹrù ọ̀rọ̀ yẹn o a fẹ́ gba orílẹ̀-èdè kì í ṣe plan B táwọn sọ pé ká ní party ká dá party sílẹ̀ o tán máa wà nù Nàìjíríà o nation la fẹ́ gbà orílẹ̀-èdè
ìlú tó máa dá tó yẹ pé òun náà máa dá dúró bíi Kútọnu, ó máa dá dúró bíi Ghana, ó máa dá dúró bíi Dubai, ó máa dá dúró bíi London. Bẹ́ẹ̀ ni Yorùbá tẹ́ fẹ́ gbà o, ṣùgbọ́n ká tó gbà àwa tá a jà yẹn, tá a ń jà fún àwọn, tá a ń ṣe aṣojú àwọn ọmọ Yorùbá tó ráṣojú làwa, àwa là ń jà fún wọn, a nífẹ̀ẹ́ ara wa, a bára wa ṣe, a bára wa ṣe, we don't know each other, a like ara wa, a fira wa sínú, a ti búra wa yéye, a ti búra wa yéye yéé, a ti tìka bojú ara wa, ti gbéra wa tìràbàyè, a dẹ̀ fẹ́ gbadé sọ, àwọn adẹ̀ la fẹ́ gbé àwọn èèyàn tìràbàyè, àwọn la fẹ́ gbé àwọn èèyàn tó wà nínú ilẹ̀ Yorùbá tìràbàyè lọ sórílẹ̀-èdè bòmí, àwọn tó wá fẹ́ gbé wọn tìràbàyè fún ọ̀fẹ́ra wọn dénú, ṣé tó bá gba nation sáwọn kan náà kọ́kọ́ máa para wọn. Ọlọ́mọ jẹ́sí sí àṣẹ ìgẹ́, mọ jẹ́sí sí àṣẹ ìdànù, nígbà bá wà pẹ̀lú àwọn tó bára wọn jà yìí, tá ọ̀sẹ̀ tù tó wà lẹ́yìn àwọn àgbà nation tán, ẹ̀mí mi lẹ́ẹ̀mọ wá fi lẹ́wàá fi ṣètùtù ilẹ̀ Yorùbá láàrin ara wa, àwọn tí ó jìyà tó ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú, àwọn ni wọ́n máa jọrọ nation tẹ́mi bá jà fún, ẹjẹ́ lọ́rọ̀ lóyún nation tó Ọlọ́run fẹ́ jà fún, àwọn tí ò jà fún, tí wọ́n fún lépè búlọ́ọ̀gì ta, sáwọn kan ni ó jèrè rẹ̀ gbọ́dọ̀ bá ti frustrate gbèsè ayé ẹ̀ táyé ẹ̀ ti rán tó tí fúnpa ti ga mọ́ ọ lára. Ẹ lọ stop ìjà, let's stop fighting, we need peace, let peace reign, let's stop it, it is not by force ká bára wa ṣe àṣepọ̀, èmi náà ò lè báyàn ṣe àṣepọ̀, but we need peace, kíjà tán kó ní kálukú tán, máa ṣe tiẹ̀ lọ kí máa ṣe tèmi, ìwọ mọ́kọ ẹ kó ní kálukú gbé ọkọ, kó ní kálukú gbé ọkọ tiẹ̀, ìwọ roko ẹ gbà bí lọ, ìwọ roko ẹ gbà bí lọ, ìwọ ẹ mórí lọ́nà bí, ìwọ náà dá padà mórí títí ẹ lọ báyìí, kẹ wá lo strategies yẹn, ẹ wá lọ pàdé níwájú, sápá bí ni ìwọ ti gbà, ó yẹ lọ pàdé lókè, ibi tẹ́lẹ̀ bá bá ṣe tiẹ̀ dé láàrin ọdún kan challenge ni, a fẹ́ wo bí tí wọ́n bá ṣe tiẹ̀ dé, a fẹ́ wo bí tí wọ́n bá ṣe tiẹ̀ dé, ẹ wà pàdé níwájú, àwa tó jókòó ní round table, kálukú wà dá tiẹ̀ sórí table. Dandan kọ́ ni ká bára wa ṣe, dandan kọ́ ni kẹ́ ẹ sọ pé kẹ́lẹ́ gbé blueprint tiẹ̀ wá, ìwọ gbé blueprint tiẹ̀ wá, no, ṣe tiẹ̀ kémi náà ṣe tèmi, kó ní kí peace yẹn sáà lè reign, bọ̀ kí àwọn ọmọ wa lè jọ wà ní ìṣọ̀kan, kí àwọn ọmọ tẹ́ ń jà fún, kí inú wọn lè dùn, kí wọ́n lè ní happiness, àwọn ọmọ tẹ́ ń bá fà, àwọn ọmọ tẹ́ ń pè lé, oníkálukú yín á lè pè wọ́n bóyá ẹ̀yin ọmọ yìí ó yẹ jáde, àwọn ọmọ yẹn á jáde tí peace bá wà, ẹ kì í ṣe pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní tún máa set ara wọn up, tí ò bá sí peace, tí ò sí ìrẹ́pọ̀, wọ́n á máa set wọn up because wọn ò ní fẹ́ gbà. Ṣé nation ta fẹ́ gbà nìyẹn? Ẹni bá sòótọ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní forí jáná, fapájágbọ̀n, ìjà wo ni kẹ́ ẹ parí, ẹ lè bá ràn kankan ṣe, bàbá náà máa ṣe rárá mọ́sọ̀dọ̀ Kọ́lá Gbájá ń bí. 88 years for that matter, everything is about the money. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́ gbà, kì í ṣe ilẹ̀ máa wà lọ́ndà account, kì í ṣe ilẹ̀ máa wà lọ́ndà owó, ọ̀tọ̀ làwọn tó máa wà lọ, àwọn eléyìí tí ẹ máa dúró gédégbé tí wọ́n ti ẹ gbọ́dọ̀ sí láàrin mídíà, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn wà nínú mídíà, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn wà nínú gúrùpù kan, kò ń ṣe gúrùpù ni wọ́n máa dá dúró ni, wọ́n máa dá dúró báyìí ni, tó jẹ́ pé ó máa dàbí joint account ni, kódà kò ní sí orúkọ wọn bẹ̀ lásọpọ̀ fẹ́ gbowó, tán bá dé láwọn fẹ́ ṣe, tẹ́ ẹ bá lẹ́yìn tẹ́ ẹ pera yín leader, lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá jẹ́ leader yẹn, wọ́n á tún wá mú àwọn tíìmù àwọn èèyàn, even láàrin mídíà, wọ́n á tún mú èèyàn kan jáde ńbẹ̀ tó jẹ́ wípé ó máa tún tí òun ò bá tí ì sign ẹnìkan kan nù yín ò lè gbowó, ẹ tó wá máa ní èèyàn kan tó tún wá dépò ló máa fi àṣẹ sí kẹ́ tó lè gbowó jáde, tí ò bá mọ tẹ́ ẹ fẹ́ fowó ṣe kò ní sign ẹ̀, tẹ́ ẹ bá sign ẹ̀ lè gbowó, tẹ́ ẹ bá ń gbọ́dọ̀ àwọn owó yẹn no go area ni, ẹ lè máa fi Yorùbá ṣe business, ẹ lè máa fi Yorùbá jẹun, gbogbo ilé tẹ̀yìn fi Yorùbá kọ́, tẹ̀yìn kọ́ lé tẹ̀yìn ra mọ́tò tẹ̀yìn ṣe gbogbo ẹ̀, Yorùbá ilẹ̀ ló yẹ kẹ́ ẹ fi rà kalẹ̀ fún nation yín, kí nation yẹn má ti dé gan, ẹ máa ní àwọn nǹkan tẹ́ ẹ ti ń build nínú ẹ̀, ó máa ní àwọn nǹkan tẹ́ ẹ ti ń ṣe ń bẹ̀ ní orúkọ nation yín,
níbẹ̀ làwọn èèyàn gá ti máa wò kó dàbí pé ẹ̀ serious ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba nation tẹ́ ẹ̀ serious tán ti ń rí mi nínú yín tí ò lówó rí tó ti náwó ẹni tí ò ra mọ́tò rí ti ra mọ́tò méjì ẹni tí ò kọ́lé rí ti kọ́lé ẹni tó yẹ pé pẹlẹbẹ báyìí ló ti rí rẹ̀bẹ̀tẹ̀ tó bá tà ti mọ ọ̀rọ̀ pa tó mọ bọ́n ṣe ń dánu tó mọ bọ́n ṣe ń fárí olórí tó mọ bọ́n ṣe ń gbèsè ẹ̀yìn rọ tó bá ti lè pariwo Ìgbòho báyìí ó ti tán nìyẹn ó ti tán wọ́n ti rò pé táwọn bá ti lè dárúkọ Sunday Ìgbòho báyìí wọ́n ò mọ̀ fáwọn lówó àwọn ò rérò wọn gbàgbé pé n tó ń tán lọ́dún eégún ìgbà ò tán lọ bí òréré ayé ògùn lọ bí ọ̀pá ìbọn. We need peace. Tẹ́ bá need the nation, Professor Banji Akintoye, you need to make peace. You need to make peace and apologize. I'm still telling you today. I'm still repeating it. You need to apologize in public. You deceive us. And need gbogbo yín tẹ́ pé ayé lágbàgbà sọnù yẹn. You need to apologize. Sunday need láti apologize. Every one of you. Ẹ need láti apologize. Koiki gan need láti apologize in public for Yorùbá. Because you deceive people pé ìwọ máa wá sí Nàìjíríà máa ró sùkùsùkù wá did you ró sùkùsùkù ó ní kàn máa count number kàn máa sọ iye ọjọ́ did you apologize you never apologize and you make a lot of money in this struggle oh dem apologize ẹ̀dẹ̀sìn tó ń deceive àwọn èèyàn gbogbo ẹ̀yin media you need to apologize tẹ́ ń pera yín ní media presenter tẹ́ máa ń ṣe meeting àsìkò ẹ ti deceive a lot of people ẹ ní láti apologize fún gbogbo àwọn tẹ́ ẹ ti tàn kẹwàá bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run torí ẹ̀ múlẹ̀ fẹ́ẹ̀kì ẹ̀ ń búra fẹ́ẹ̀kì ìbúra yín lórí irọ́ ni Tinubu lẹ̀ support ẹ wà máa sọ fún mi pé ṣe bọ́ ọmọ Yorùbá ni ẹ̀ dalẹ̀ Yorùbá tẹ́ ẹ bá support Tinubu náà ẹ̀ dalẹ̀ Yorùbá ni mo fi ní ìbúra tẹ́ ẹ bú níjọ́ kìíní àná irọ́ ni mo sọ fún Heritage mo ní ìbúra tẹ́ ẹ ń bú yẹn kò ní mí ní o ẹ má búra mi ẹ sọ pé láàárín àwọn tó ń jìjàngbara bọ́ tẹ́ ẹ bá ń fi Yorùbá nation búra kò ní mí ní Tinubu is Yorùbá o wọ́n sì ń sọ lé ní pé sáwọn dalẹ̀ ni àwọn tán láwọn búra wọn ní sáwọn dalẹ̀ ni mo sì rẹ́wọ̀n tó sọ fún mi pé sáwọn dalẹ̀ ni ṣé Tinubu òkè sọ ọmọ Yorùbá ni mo ní you see only Tẹ́ni ọmọ ológo nìkan ló fi agitation búra mi ì fi pé Yorùbá nation mo là á báyìí ni mi ò fi Yorùbá nation búra nínú ìjàngbara yìí nínú òmìnira yìí tí n bá dà yín kò sí kankan nu wọn tó lè sọ tí mo sọ náà ìkankan nu wọn ò lè sọ àwa ń bára wa jà bẹ̀rẹ̀ sí ní jà àwọn àrùn propaganda ẹlòmíì àhùn rọjò ẹlòmíì lọ sí voice note wọ́n wá purọ́ Tinubu wá àwọn politician wọ́n wá kó sí àárín yín wọ́n wá ń da àárín yín rú wọ́n wá bẹ̀rẹ̀ sí ni wọ́n máa pè mo ti mọ bó ṣe lọ mo ní ẹ má gbé kọ́ o wọ́n máa pè sórí show ó ní àwọn a lot of ìran àti a lot of information tí mo ní ẹ má gbé kọ́ wọn lórí show tẹ́ bá ti kàn máa búre èèyàn lórí show ẹ má accept because àwọn people yẹn máa ti bẹ̀ wọlé torí tán bá ti lè bú Táyé lọ́dọ̀ ẹ wọ́n á tún sọ àwọn náà wọ́n máa lọ sọ́dọ̀ Kẹ́hìndé wọ́n á lọ bú ẹ wọ́n wá máa sọ fún àwọn náà máa rú ẹ lábẹ́ pé lọ fún lésì wọ́n lè dédé fún ní 50,000 naira péré wọ́n lè fún ní 200,000 naira péré tí ò rí rí wọ́n lè ní wò ó wọ́n bá ti lè fún ní bóyá bíi 50,000 lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin inú tiẹ̀ náà ti dùn wọ́n wá máa darí ẹ̀ wọ́n máa control gbèsè ayé because ọmọ ojúrò lárí lẹ́dọ̀mí tó ń pò bàbá ẹ̀ níyọnu wọn ọ̀rọ̀ lárí wọn ọ̀rọ̀ owó rí ṣé gbogbo orú àwọn nǹkan yẹn kò yẹ ká ronú ẹ stop láti máa báyàn jà so ẹni tó ń question mi ìdí tèmi ò fi lè support wọn nìyẹn because tí wọn bá ti lè make peace mi ò dúró níbi tíjà bá wà mi ì dúró mẹ́ mi ò support anybody mo dá wà bí tí bá kọ́lá tán bá gbó tí bá rí pé sòótọ́ lé ní tí bá rò tán bẹ́ẹ̀ àjọṣe bọ̀tán sì wà lórí ká máa gbowó owó tí ì ṣe pé nǹkan tí wọ́n yẹ kán ṣe náà ṣe mi ò ní interest inú ẹ̀ now lórí yẹn ó lọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹlẹ́ẹ̀kejì lórí Gbajabiamila ìròyìn yẹn jáde lórí Arise ló gbé jáde ó ní Tinubu begging team building considers Gbajabiamila as chief of staff. The current House Speaker has already started discharging the duty of COS, having officially resumed with President-elect in France. Now, ẹ jẹ́ kí n analysis àṣírí kan jáde mẹ́yẹn tẹ́yìn èèyàn mọ̀ mo máa sọ àṣírí yẹn fún yín lẹ́nu. Ṣé rí Gbajabiamila ṣe mọ̀ pé òun ló tún padà win ní election ẹ̀ èèyàn kan ló sọ àṣírí yẹn fún mi lára àwọn èèyàn tí wọ́n súnmọ́ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí wọ́n rí post yẹn náà wá pè mí. Wọ́n wá ní post yẹn o pé ṣé mo tiẹ̀ mọ ohun tó mì gangan. Mo ní
mo ní mi ìmọ̀ mo nítorí mi tí ìgòdì pàlẹ́ lórí ó kàn fọ́ ní ìsinmi náà ni pé báwo ni Gbajabiamila ṣe máa di chief of staff tọ̀ ó máa di chief of staff COS tọ̀ kò sí problem because house of speaker la mọ̀ sí speaker ló wà ní house of representative house of rep àwọn náà wà nílé ìgbìmọ̀ asòfin yín ní Àbújá tí wọ́n ń tọ̀nù gbogbo bẹ̀ yẹn báwo ló ṣe máa wá di wípé ó máa di chief of staff ó dàbí pé torí pé ó wọ́ wọlé wọ́n ní El-Rufai ìyẹn former governor of nílùú wọn lọ́hùn ní Kaduna bí Kano ni ìyẹn El-Rufai títí El-Rufai ara àwọn ọmọ Tinubu ṣé mọ̀ pé ọmọ Tinubu náà ni Rufai mo gbọ́ story yẹn wípé wọ́n ní Rufai ó bínú ó yarí wípé Gbajabiamila kò tún lè padà tún jẹ chief of staff kò tún padà tún lè jẹ speaker mọ́ ní house mọ́ kò lè ṣàlẹ̀ ìjà yẹn wá ṣẹlẹ̀ láàrin tíìmù APC ó dájà sílẹ̀ pé kò lè tún wọlé torí òun ló tún padà wọlé pé Yorùbá ò tún lè wọlé fún speaker again because nígbà tí Yorùbá bá wọlé fún speaker ọ̀dọ̀ àwọn ńkọ́ àwọn ló yẹ káwọn ṣe kán fi nọ́ọ̀tì síbẹ̀ yẹn because Yorùbá ti jó lórí ní speaker bẹ̀ yẹn abẹnugan náà dẹ̀ ni eléyìí tí Gbajabiamila ṣe ń bẹ̀ yẹn abẹnu tó yẹ pé àwọn tó jẹ́ tẹnu wọn mú tó ṣe kí níbẹ̀ yẹn ńlò náà jẹ́ so ibi tí wọ́n ní wọ́n ti ń fà á wọ́n ní Tinubu wá bẹ tó Gbajabiamila nísìn ó ti fi ipò yẹn lẹ̀ ṣé àwọn pọ́n ló wọlé wọ́n ló ti fi ipò yẹn lẹ̀ ó máa filẹ̀ fún ọmọ nọ́ọ̀tì kan àwọn ọmọ Fúlàní kan náà máa filẹ̀ fún ló máa gba ipò Gbajabiamila yẹn sìn torí òní INEC announce as a winner but ó ti fi ipò yẹn lẹ̀ fẹ́ lómi torí pé El-Rufai ti sọ pé kò sí nǹkan tó jọ wọ́n ti sọ dìjà ìjà dẹ̀ ti ń lọ tó ti di awuyewuye nínú ilé wọn nínú ẹgbẹ́ yànnà pàjá wọn but Tinubu wọn wá ní Tinubu wá bẹ Gbajabiamila wípé kó má wọrí o máa fi jẹ chief of staff ìdí nìyẹn o tó fi sọ pé o máa fi jẹ chief of staff o and the chief of staff yẹn náà dẹ̀ ní òun ló máa tẹ̀lé ká ẹ mọ́ wà pé chief of staff náà máa dàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ ni gbogbo ibi tí Tinubu bá ń lọ òun ló máa tẹ̀lé lọ kò síbi tí Tinubu bá wọ̀ wọ́n jọ máa wọ̀ ni kó ń travel lọ sí any country wọ́n jọ máa lọ ni ìyẹn chief of staff òun ló wá fẹ́ fi ṣe torí wípé Rufai ti yarí post tó wà yẹn wọ́n ti gbé fún ọmọ Fúlàní kan so ni Tinubu fi wá promise Gbajabiamila ní chief of staff àṣírí tó wà ńbẹ̀ ni mo sọ fún ilé ni o he can't be speaking anything if Tinubu become president it is never going to happen it is it's never going to happen it is all chance for that to happen ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yẹn ṣe ẹ má ti gbẹ́ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí Tinubu fi promise Gbajabiamila ní chief of staff mo wá fẹ́ sọ nǹkan kan wípé mo ń wo géèmù ìbò ṣe ń lọ o tó ṣe mọ̀ pé ọmọ Tinubu náà ni Rufai APC náà ni wọ́n ẹgbẹ́kẹgbẹ́ now èmi tiẹ̀ wá ń wo kinní kan mo kàn ń imagine ni o I'm just imagine wípé tí àwọn people bá wá lọ gbé Bọ́lá Ahmed Tinubu bọ̀ gbẹ́ now wọ́n ti gba speaker kúrò lọ́wọ́ Gbajabiamila nísìn wọ́n ti gbà kúrò lọ́wọ́ ẹ̀ òun ti fúnra rẹ̀ torí pé wọ́n ti bá a sọ̀rọ̀ wọ́n ti náà máa fi ṣe COS ìyẹn chief of staff ó dẹ̀ ti accept ó ti fi pò yẹn lẹ̀ fún ẹlòmíì tán wá fi pò yẹn fún tó bá wá wọbẹ̀ tóun ti wà ń bẹ́ẹ̀ ńkọ́ now ìyẹn ti wà lórí ipò tí Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ tán ló fẹ́ ṣe tí wọ́n bá fẹ́ ṣe inauguration tí wọ́n bá wá swarin rẹ̀ hìn ńkọ́ mo kàn imagine o káwá ni wọ́n wá padà swarin Tinubu in ṣé Gbajabiamila ò lose ó lékun méjì òpòfo now Bọ́lá Ahmed Tinubu ṣé ò ti lose torí Gbajabiamila náà tún ní ẹni tó tún bá wọn dà Àbújá rú tó tún bá wọn yí nǹkan ṣé kò ní jẹ́ empty bar rẹ̀ ṣé wọ́n ní di empty ṣé Fúlàní ò ní yọ sọ́ọ̀kì lẹ́yìn rẹ̀ torí nígbà ayé Abíọ́lá náà láwọn Fúlàní tó sọ́pọ́ọ̀tì rẹ̀ fúlé o ó láwọn tó sọ́pọ́ọ̀tì ẹ̀ back to back tí wọ́n ṣe bàbá máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀ àwọn Fúlàní àtàwùsá tí wọ́n sọ́pọ́ọ̀tì Moshood Abíọ́lá wọ́n wà bẹ́ẹ̀ o tí wọ́n sọ́pọ́ọ̀tì ẹ̀ back to back ìgbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ wọ́n yọ sọ́ọ̀kì wọn ò ṣe nǹkan kan mọ́ o àwọn tán pé kó wá jẹ president gan wọn rí nǹkan kan ṣe sí o wọ́n padà yan kéré dànù àlùkì náà lu bàbá ní àlùkì o wọ́n lùlù kìlà àlùkì náà fún náà yan kéré dànù
kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀ torí pé wọ́n fẹ́ gbéjọba sílẹ̀. Kurumi, Kanori, Sentima, most of them wọ́n sọ pé àwọn ò fẹ́ Sentima. wọ́n láwọn ò fẹ́ Sentima. Atiku tó jẹ́ ti PDP tí wọ́n ní àti mọ̀ bí tọ́rọ̀ yẹn lọ tí àwọn ti Labour Party tí wọ́n bá tiẹ̀ wá padà tí petition tí wọ́n kọ kátiẹ̀ wá ní wọ́n wọlé ìyẹn mi pé táwọn bá wọlé gbogbo àwọn tó wà ní speaker yẹn wọ́n máa gbá wọn dànù wọ́n máa make sure pé gbogbo wọn ni wọ́n fi sórí ipò yẹn Labour Party máa take over everywhere. Èmi tún wá dà pé ṣé wàá lè ṣeé ṣe kí Labour Party nìkan kó gbá gbogbo everybody wọn dànù ṣèlú ò ní dàrú sáwọn tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀ ṣé wọn ò ní dàjọba rẹ̀ nù ṣé wọn ò ní máa àwọn náà ò ní di Boko Haram sínú igbó tí wọ́n fọ́ ìjọba rẹ̀ torí àwọn tó bá lé kúrò lórí ipò wọ́n gbà pé àwọn náà ti ní àwọn ọmọ ará ìsà wọ́n ti láwọn agbèrò àwọn tọ́ọ̀gì political tọ́ọ̀gì tí wọ́n lò sáwọn èèyàn ò ní máa da ìjọba ẹnìyẹn rú ṣé wọn ò ní máa fọ̀pọ̀ ṣé wọn ò ní da ìjọba yẹn nù ṣé wọn ò ní máa bẹ̀rẹ̀ sí ní máa dàrú lèmi fi wò pé só lè ṣeṣe ok káàtẹ̀ wá ló fi síbẹ̀ káwá ní wọ́n padà wá fún Òbí ó wọlé padà tàbá Àtìkù wọbẹ̀ ibi tí tàtìkù bá wá wáyé pàtìkù náà padà gbé fún tàbóbì ibi tí wọ́n fi Gbajabiamila rí sáyẹn yẹn tó tán gbà kúrò lọ́wọ́ fọgbọ́n gbà kúrò lọ́wọ́ rẹ̀ yẹn tán ní kíní kan tán wá gbé fún Fúlàní yẹn ló máa wà ń bẹ̀ Gbajabiamila ti lùsì méjì ó fẹ́ lé chief of staff ó fẹ́ lé speaker méjèèjì ti pòfo Jagaban tó pè lọ́gọ̀ ọ̀gá kò accept o a jẹ́ pé ọ̀fun ti tọ́ sí ọ̀fun ti tọ́ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ kan. Look, when OBJ was president, Senate president was from southeast and speaker is from the northwest. North náà ni wọ́n ti ní kán gbé fún nísìn but Tinubu fẹ́ fi Gbajabiamila jẹ chief of staff. Now káwá níwọ̀n wá ṣe inauguration fún Tinubu kán má swearing ẹ̀ in ṣé wọn ti pòfo báwọn torí Jagaban ó gbẹ̀mí lé Gbajabiamila kódà wọ́n ní Arẹ́gbẹ́ ló fẹ́ fi ṣe chief of staff tẹ́lẹ̀ but torí pé àárín wọn láàrin wọn ògún Arẹ́gbẹ́ ló fẹ́ lò tẹ́lẹ̀ torí ẹ má gbàgbé pọ́lọ́bẹ náà ní Arẹ́gbẹ́ ara àwọn masinẹ́rì rẹ̀ ni Rufai Gbajabiamugbo Tọ̀bílíkì ti jẹ́ Arẹ́gbẹ́ mugbo so Rufai mugbo gbogbo wọn ara àwọn masinẹ́rì Tinubu ni àwọn ọmọ rẹ̀ ni ṣùgbọ́n mi wò pé tí wọ́n Rufai dẹ̀ máa ń sọ Rufai máa ń sọ pé Tinubu kò wà òkè àṣírí ti jáde láìmọye ìgbà pé àwọn ti ní pé kó má jẹ́ pírẹsidẹ́ǹtì pé kán fún ẹlòmíì pé kò lè lọ ṣé wàá rò pé wọ́n lè yí ṣé wọ́n ní dọwọ́rú ṣé báwo lẹ́yìn ṣe ru ọ̀rọ̀ yẹn tí wọ́n bá padà wá gbé fún Tinubu ńkọ́ tí wọ́n padà gbé nǹkan yẹn lẹ̀ fún Tinubu Gbajabiamila tó ti fi ipò rẹ̀ lẹ́fẹ̀ẹ́ lómi ṣé kò ti pòfo Jagaban gangan ńkọ́ sáwọn náà ò ti lùsì báyìí Gbajabiamila was so to èmi ò ní kàbẹ̀ yẹn síta himself out of snare of the things because he want Lagos seat but Tinubu take 4th mainland bridge contracts from Sanwo-Ikú and he return him as a governor. Ààrẹ náà nù irọ́ ń parọ́ fúnrọ́ ẹ dákun ẹ já sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yẹn kò yé mi torí chief of staff ló fẹ́ fi jẹ màá fi ọjọ́ ẹni tó wà nípò chief of staff ńkọ́ wọ́n fẹ́ rí sáìn yẹn ni torí ẹnìkan ló ti already campaign ló máa wà fún under chief of staff yẹn àwọn kan ló máa wà ní position yẹn tẹ́lẹ̀ sẹ́ni tó wà ní position chief of staff yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé yẹn náà máa gbà ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò ti wọ́n ṣe ìlú ìjà òní ṣé ọ̀fọ̀ ti tàn sí gbẹ́gìrì wọn báyìí ṣé kò ti di nǹkan báyìí ṣé nǹkan ò ní ṣẹlẹ̀ because chief of staff tó ń sọ yìí àwọn nǹkan ti máa wà ní position yẹn Tinubu dẹ̀ ló máa fi Gbajabiamila sí ipò Gbajabiamila rẹ̀ ti lọ síbòmí mo ń wo drama tó ń bọ̀ níjọ́ wájú yọlọ drama tí mo ń wò lọ́kàn mi tí mo ṣe fẹ́ yọrí mi ò tí ì mọ̀ +4474
66949 ẹ wá bá ń dá sọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ dákun kò yé mi mọ́ ni o kò yé mi mọ́ Ọlọ́run gbọ́ kò yé mi mọ́ torí ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ó ti wá jẹ́ kí apá mi jábọ́. Thank you jàre Mr. Studio Mr. Johnson, thank you. Ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o, honestly kò tiẹ̀ wá. Ó ní mi ì mọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ tí mò ń wò wájú yìí. Nǹkan kan sì lè má ṣẹlẹ̀ o. Nǹkan kan lè má ṣẹlẹ̀ o. Torí bọ́n ṣe kó ṣe rí mo tún fẹ́ sọ̀rọ̀ kan. Nigeria government ń sọ pé àwọn tó wà lórí social media wọ́n ní wọ́n ń kó ẹrù sí àwọn èèyàn lọ́kàn. Ẹ̀yin gangan lẹ̀ ń kó ẹrù sáwọn èèyàn lọ́kàn. Nigeria government Buhari Boko Haram òun gangan ló ń kó ẹrù sí àwọn ènìyàn lọ́kàn. Nígbà tí election bọ̀ tí election kù ọjọ́ mélòó kan ẹ wá dúdú sójà bẹ̀ǹdẹ̀bẹ̀ǹdẹ̀ tẹ́ kú wọlé. Ṣé àwa lè rí irú sójà yẹn ká má sọ tàdé mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn pakúpa. Ṣé àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe nínú ensas tẹ́ tún wá mú sójà tẹ́ kó wọlé pẹ̀lú tí wọ́n wọlé pẹ̀lú amọ̀ tank jangada sáà ní polongo fáwọn èèyàn wa kí wọ́n jókòó wọn sílé kán jókòó wọn jẹ́ because ẹ̀yin gan ti kẹ́rù sáwọn èèyàn lọ́kàn. Ẹ wọ dúdú sójà tẹ́ kó wọlé ṣé sójà yẹn wá wúlò? Sójà tẹ́ sọ wúlò fún wa kò wúlò. Wọ́n sì tún ṣe sójà gan tó ń bá yàn dìbò. Mo wá ń sọ lánàá mo tẹ̀ wá ń rọ̀rọ̀ yẹn pé that means àwọn tẹ́yìn pè ní sójà gangan ò kì í ṣe sójà. Àwọn tó wà nínú amọ̀ tank yẹn làwọn tẹ́ kó wá láti wá dìbò. Wọ́n kàn wọ́n sọ sójà kan mọ́ bá dìlé wọn ni kán mọ́ bá dà wọ́n mú. Ẹ ti kó irinṣẹ́ yín wọlé wípé tí ò bá ti wà wọ́n lẹ máa lò àwọn náà sì tún bá yín dìbò pẹ̀lú because ẹ̀yin lẹ kó wọn wọlé. Ẹ wá dúdú sójà tẹ́ kó wọ Èkó lásán láìsẹ̀ ní Èkó wọn kó lọ àwọn state tó kó bọ̀ ní Èkó ẹ wá dúdú ọlọ́pàá tẹ́ kó sẹ́kọ̀ọ́ ẹ wá dúdú sójà tẹ́ kó wọlé pẹ̀lú àwọn ọmọ tàǹkì ńláńlá. Sẹ́yìn gò tí kọ́kọ́ kẹ́rù sáwọn èèyàn lọ́kàn náà ẹ wọ́n sọ wípé àwọn tó wà lórí social media ń kẹ́rù sáwọn èèyàn lọ́kàn ẹ wọ́n ń kẹ́rù sáwọn tó wà Nàìjíríà wọ́n mislead àwọn èèyàn. Sẹ́yìn ò mislead wa lẹ́kọ́ sójà gẹ̀gẹ̀gbẹ̀gbẹ̀ wọn dẹ̀ wúlò. Ìmí àdì kúkú di káká báyìí tójútójú báyìí bí èyí tí ń lọ ní òṣùpá ni wọ́n dì bí èyí tí ń lọ ní òṣùpá bọ́n ṣe kó tí a gà sí gbogbo tún gbogbo apá gbogbo ẹsẹ̀ gbogbo rẹ̀ wá wú wọ́n wá ṣe báyìí bí èyí tó fẹ́ léfò bí èyí tó fẹ́ léfò. Hello naam mo wà pẹ̀lú yín sà. ṣé mo ẹ jẹ́ kí n yànnà náà bẹ̀ yẹn fún yín ṣé orí spíkà ni mo wà bí. bẹ́ẹ̀ ni. ṣe rí ìgbà tí Tinubu ti ń scream fún presidency tó ti gba kínní Gbajabiamila ó fẹ́ lọ fún Lagos state governor but Tinubu ò fẹ́ kó lọ fún Lagos governor because ó ti gba contract 4th mainland bridge ìṣe 4th mainland bridge Sanwó-Olú ti approve contract yẹn fún Tinubu gbogbo àti Tinubu ń ṣe primary second kan lọ́wọ́ okay. Gbajabiamila fẹ́ lọ fún senator torí pé Tinubu bá jẹ president rẹ̀ mú Tinubu á di first lady kò lè jẹ senator. Gbajabiamila fẹ́ lọ fún senator but wọ́n ò fún Gbajabiamila ó ti ra mọ́tò fún wọn Surulere. I'm from Surulere tó ti ń ṣe campaign of governorship lẹ́kọ̀ọ́ gbogbo all local government ló fẹ́ ra mọ́tò fún nígbà yẹn but Tinubu tètè kọ́lẹ̀ tó ọ́ dà pé náà Sanwó-Olú ló ń lọ padà because of the 4th mainland bridge contract tí Tinubu gbà lọ́wọ́ Sanwó-Olú. Tinubu tún gbà á sọ́wọ́ tí Tinubu níyẹn ò tí ì tó ni. ẹ máa gbọ́ Tinubu ó ti gba contract 4th mainland bridge tipẹ́ Sanwó-Olú ti approve contract 4th mainland bridge fún Tinubu ó ti san fún Tinubu. yes torí ẹ̀ ni Sanwó-Olú ṣe padà second term tí Gbajabiamila ò fi lè lọ mọ́ as governor Lagos state. Okay, ó fẹ́ jẹ governor tẹ́lẹ̀. Yes, Gbajabiamila fẹ́ jẹ governor Lagos state ìgbà tí Tinubu ń lọ sí presidency. But torí Gbajabiamila fún rẹ̀ mọ̀ pé tí Tinubu bá jẹ president òun ò lè jẹ rep speaker kankan òun ò lè jẹ mọ́ ó lè wà nínú floor member. Ó kò fẹ́ ṣe floor member ó fẹ́ ṣe governor Lagos state but Tinubu ò lè jẹ kó jẹ governor ó sọ fún pé Sanwó-Olú ló ń padà lọ. So ó fẹ́ lọ sí senate okay fún Lagos Central Senatorial District okay Lagos Island Surulere Apapa Etiosa àti Ìbẹ̀jú-Lẹ́kì gbogbo àbí mainland tẹ̀ ní gbogbo alájọ wà sóye yín àti Lagos Central àti Rẹ̀mí Àtìkù ń represent Rẹ̀mí Tinubu tó ń represent ní senate
but torí pé tí Tinubu bá lọ lose presidency Remi ti scheme out nínú set up as a senator ṣó yẹ yín so Gbajabiamila fẹ́ lọ bọ̀ torí pé wọn ò trust Gbajabiamila tó bá lọ 4 years time tí Remi bá fẹ́ padà Gbajabiamila ò ní step down òun náà ṣe dá kínní yẹn padà wọ́n wá gbé senate yẹn wọ́n wá gbé lọ fún bọ̀bọ̀ kan ní Lagos Island ọmọ burúkú pátápátá ní so ìyẹn bí politician ní tó bá bá sọ̀rọ̀ á step down padà ó ti gba 4 years gbogbo yẹn ti wà in plan so mo fi sọ wípé Gbajabiamila fún rẹ̀ ló scheme rẹ̀ out of the system because as a politician though kò ní tó lè ṣe much pẹ̀lú Tinubu torí pé òun gangan rèé Tinubu ló jẹ́ kó di ohun tó dì so they will not argue with ọ̀gá. nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nìyẹn mo fi sọ pé òun ló scheme rẹ̀ out of the system ó ti gba gbogbo yẹn láàyè so ìsídà kó lọ jẹ ordinary rep nínú floor nsìn àbí kó gba chief of staff kẹ̀dẹ̀ rèé àti day one àti Tinubu ẹ rí pé El-Rufai ló ń jà pitapita nígbà tọrọ owó ṣẹlẹ̀ everything ó ti wà in the plan pé El-Rufai will become the chief of staff. Rufai tó fẹ́ jẹ́ chief of staff Rufai náà ló ń jáde eléyìí o wípé kí Tinubu pé ẹ̀yìn o. El-Rufai ti lo 8 years as governor kò lè jẹ nǹkan mímọ́ kò dẹ̀ gba senator kò gba rep kí ló wá fẹ́ ṣe kò fẹ́ jẹ́ minister ju kó ṣe chief of staff lọ torí ẹni wàhálà ṣe pọ̀ lórí ọ̀rọ̀. so ẹ má bínú ẹ dápẹ́ jẹ́ àmọ́ ẹ jẹ́ ká yànnà náà ọ̀rọ̀ yìí that means chief of staff tí Tinubu tún bẹ Gbajabiamila fún sìn pé ó máa jẹ Rufai ló fẹ́ jẹ́. Position El-Rufai ní láti day one. ṣé kò agbóhùn ò ti wá dàrú sí torí ọ̀rọ̀ tí Gbajabiamila fẹ́ jẹ Tinubu ti. Gbajabiamila tí o bá fẹ́ ṣe rep ẹ̀ ayàmọ̀jẹ mínísítà náà ni ok but ipò máa jẹ chief of staff Tinubu yẹn Haúsá ò ní gbà yẹn fún ẹ má dá wà lálẹ́ Nàìjíríà o. ok Tinubu gangan mọ̀ pé òun ní jẹ́ kí ó mọ̀ gbogbo yẹn ló mọ̀ gbogbo APC náà mọ̀ pé El-Rufai ló ní chief of staff. ọ̀dọ́ ti promise torí Arise ló gbé ohun tí mo kà yẹn news yìí Arise ló gbé jáde. 100 ẹ gbàgbé tá Arise bá gbé jáde ṣe bí presidency form primary ṣe APC ẹ mọ̀ pé 800 million ní Tinubu fi ra tíkẹ́ẹ̀tì ní ara ẹ̀ àtàwọn méje. ṣé 100 million ni. Tinubu ló ra tíkẹ́ẹ̀tì 100 million Tinubu ló ra tíkẹ́ẹ̀tì fáwọn méje míì bẹ́ẹ̀. kí lẹ̀ ń sọ yìí yes Tinubu ló ra tíkẹ́ẹ̀tì èèyàn méje míì ló sanwó tíkẹ́ẹ̀tì gbogbo wọn. but gbogbo owó tí Tinubu wá ń waste tó ná yẹn kí ló dé tí Tinubu òkùnkùn wá mówó yẹn kó fi invest lórí àwọn youth. kò lè invest ẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn bá lè ṣe sọ̀rọ̀ báyìí náà. kó invest lórí àwọn èèyàn. sẹ́yìn náà ẹ̀dúró ṣe lè kówó yín lọ fi invest lórí àwọn èèyàn báwo lówó ṣe fẹ́ pọ̀ sí wọn invest èèyàn tẹ́ bá. ẹ kò wá lè dá léṣẹ́ sílẹ̀ bí ó máa dá léṣẹ́ sílẹ̀ ni. ẹ̀dúró ṣe mọ̀ pé tó bá ti jẹ́ president sí ó lè kọ iyekíye tó bá àwọn tó máa fún ìtẹ̀jáde ṣá ẹ ti gbàgbé yẹn. bọ̀ Tinubu ti dàgbà ibo ló fẹ́ kówó yẹn sí. ẹ̀yin àgbàgbé gbogbo yẹn tó bá dé ní ìṣẹ̀rí pé òun atúrìn yìí kémújékémú ju Buhari gan lọ ṣó tó Buhari lọ́jọ́ orí ni ṣójú Ọbásanjọ́ lọ ni Ọbásanjọ́ ló sì ń rìn yẹn. bọ̀ tí Ọbásanjọ́ ò mú ẹ mọ̀ pé ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ohun tóun ti jẹ ní ara òun ló fa sábàbí tiẹ̀. ẹ gbàgbé gbogbo yẹn ṣé wọn kì í fọ ẹ̀jẹ̀ dànù lára yan tó máa fi mí sínú òyìnbó. so wọn á fọ ẹ̀jẹ̀ wọ́n máa tún fọ ẹ̀jẹ̀ Tinubu báyìí. ẹ̀yin gbàgbé gbogbo yẹn owó ló máa jẹ owó lè jẹ bí àwọn Kwara ṣe máa ń sọ owó lè jẹ gbàgbé gbogbo táwọn èèyàn rò pé tó bá dé bí wọn máa kú kò ní kú mọ́ á di kò kú mọ́ owó bá dé. wọ́n á tún máa lo owó yẹn sápò ara wọn lè ṣiṣẹ́ fọ́mọ wọn lè dá sẹ́lẹ̀ so ìyá yẹn wá máa di àwọn èèyàn lójú pálí. ṣẹ́rí torí ẹ̀ ní Yorùbá nation tí ò possible yẹn ṣe ń dun irú àwa yìí ok torí gbogbo owó tó ṣẹ́rí gbogbo kàrámọ̀ tó ń ṣe yẹn torí Yorùbá gan bá pé àwọn Yorùbá nation èèyàn dé 9 minutes tán ní àwọn Ìgbò fẹ́ gbé kù ẹ bẹ̀rẹ̀ sí lọ dìbò fún APC. ẹ bẹ̀rẹ̀ sí ní dìbọ́ǹkì. jẹ́ kẹ́ ṣe campaign tán ní ìgbà yẹn lẹ́kọ̀ọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá. wọn ò jẹ́ kán tó pa ọmọ wọn lẹ́kọ̀ọ́ nígbà tó lọ ṣe campaign lẹ́kọ̀ọ́ wọ́n pa àwọn ọmọ wọn nígbà tó tún lọ ṣe ní 2021 July 1st ṣé ẹ ti rántí rántí July 1st.
July 1st kan tó lọ sí kan lọ sí lẹ́gbọ̀ọ́ ní July 3rd dàrẹ́ July 3rd tó lọ sí lẹ́kọ̀ọ́ ẹ o mọ̀ ṣe kán ṣe kó àwọn èèyàn 49 náà kó sínú àjàlẹ̀. October 2020 wọ́n pa wọ́n pakúpa ńbẹ̀ yẹn Yorùbá ohun tó dùn mí tí mo fi ń kára fi ń kan mí fún bàbá gan púpọ̀ jù nìyẹn. Palliative tí World Bank àti World Health Organization fún wọn pé kọ́ pé fún gbogbo aráàlú wọn kò pamọ́ sí warehouse ẹni yẹn lẹ tún dìbò fún lẹ Yorùbá Èkìtì tí mò ń sọ̀rọ̀ wọn ibẹ̀ náà kọ́kọ́ dìbò síbẹ̀ àwọn náà kọ́kọ́ dìbò síbẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ̀lé ń jà fún Yorùbá nation àwọn dẹ̀ náà túyáyá bàbá lẹ́kìtì gírèlúwẹ̀ tó gbáàrí gbogbo wọn kọjá ń sìn ibẹ̀ ni gbogbo wà tẹ́ bá dẹ́kọ̀ọ́ ẹni tó bá use make ọmọ Èkó gidi pọ́pà lè mi jẹ́rí láti BWD lọ títí dé abúlé Ẹ̀gbá ọ́fíìsì àwọn gaima ní gbogbo àwọn ọ́fíìsì tẹ́ bá rí púpọ̀ nú ẹ̀ ṣe wá rí àwọn ọmọ Èkìtì bí Oǹdó àwọn ọkọ̀ ọ̀bẹ̀ṣẹ̀ wọn nìyẹn professor wọ́n á gbé ẹni document ẹni ìwé àtẹni signature jáde fún àwọn professor wèrè professor sọnù ará Èkìtì àtòǹdó iṣẹ́ wọn ní 419 gbọ́n ìyànà pàjá ní bẹ́ẹ̀sì wọn máa ń wà lẹ́kọ̀ọ́ ìyànà pàjá dé abúlé Ẹ̀gbá ẹ bá ti rí wọn tó máa ń jókòó jọ nǹkan tí ò possible láyé náà máa ń jókòó náà máa ń format akọ̀ jókòó brainstorm ní akọ̀ tàbá ṣe báyìí wọ́n máa sọ́dọ̀ bẹ̀ wọ́n dẹ̀ mọ̀ bó ṣe máa lọ bribe èèyàn kan láti gba fọ́ọ̀mù àbí paperwork kan ìṣe ní nǹkan bíi jìbìtì iṣẹ́ Èkìtì ní àti Oǹdó torí ẹ̀ mo máa wà very careful ẹ wo ẹ̀dẹ́ kí n pè àkíyèsí sí kinní kan ìgbà àkọ́kọ́ fẹ́ bá dáwó fún Sunday Igboho láti ra bus Maureen show ibẹ̀ làwọn èèyàn ti ń dáwó wọ́n ti dáwó yìí ó ti lé ní 200 million almost 20-something million pounds ṣe báwọn Kóyìkí àti Dálà ṣe báwọn náà bọ́ọ̀sì owó yẹn tó gbé ẹni yẹn dáwó padà fún everybody kọ́ bá lè gbowó owó ìtara ni kí ló dé tí wàhálà ti dé. no Maureen ní Igboho àti Kúsà àti Kóyìkí pé òun pé káwọn wọn náà fún un lákàn nọ́mbà kan pé káwọn kóun fọwọ́dù kọ́kọ́ 10 million síbẹ̀ woman ẹ̀ wá ní láyé òun ni fún wọn lówó kankan. ẹdúró kí ló dé tó yẹ pé gbogbo ọ̀rọ̀ bí owó ẹ̀ ní wá Èkìtì tí ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ olówó bá ti dé àwọn náà ti kọ́kọ́ bá dájọ́ nìyẹn rú torí Maureen èmi dáwó nínú ohun kí lorúkọ ẹ̀ owó tí Maureen ní tó gbélé yẹn gbà ẹ̀ èmi pẹ̀lú ìyàwó mi $600 ládàá dẹ̀ gbowó wa padà nígbà tí Maureen kò dáwó padà gbowó wa padà yes àwọn náà dá gbókì níyẹn rú kúrúkúrú Yorùbá ẹnu òkò mọ fúláfẹ́lẹ̀ Kóyìkí wà lẹ́ẹ̀kan bí ọ̀rọ̀ owó olóṣì tó yẹ pé tó bá ń lọ bíṣẹ́ ní UK ní máa wò bí tó bá ń ṣe agitation rẹ̀ lórí fóònù ẹ̀ tó ń lọ bíṣẹ́ ẹsẹ̀ ló fi ń rìn játijàti kan báyìí ní UK nígbà yẹn ní London ó ti ralẹ̀ rẹpẹtẹ ó ti ń quest no játijàti idiot mo máa ń wò wọ́n tó gbà tó ti ṣe 44779 super chat mo ti wò pé àwèrè yìí máa kówó jẹ. kí ló ṣẹlẹ̀ sí gbogbo owó yẹn wọ́n ń dá rédíò station ń dá kinní kan gbogbo wọn náà ló máa mú gbogbo wọn pẹ̀lú àwọn ìdààmú tó dá àwọn èèyàn láàmú ìyẹn ló máa ń dùn èmi gbà mí pé owó Canada yìí wìtì sínú àkáǹtì yẹn ni everybody àti US àìmọye owó táwọn èèyàn dá ní US tó jẹ́ pé Kóyìkí yẹn kò lè dá fún mọ́ o kò lè dá fún o. owó tó ti wá rí nǹkan owó ilé tó ti rí nǹkan ìyẹn náà ti tó. Fẹlá àìmọye ìgbà ní Fẹlá ṣẹ̀wọ̀n tó fèsì bọn Gani Fáwẹ́hìnmí ìgbà tó fẹ́ jàjàgbara fún Nàìjíríà àwọn bẹ́ẹ̀ kọ́ra Sam Kuti àwọn kí lorúkọ ẹ̀ Èkó yẹn náà máa ń dúró sí oníbi tó ń dúró sí ní Yaba wọ́n máa fèsì ìjọba tó máa sọ tẹnu wọn bàbá Akíntóyè yẹn Gaima bàbá àwọn Gaima ó lọ́jọ́ kò ní kùtọ́ náà ní káà máa dáwó tó máa fi jẹun bẹ́ẹ̀ à ń bọ̀ o. ìgbéni kan tó tiẹ̀ fọ́ ní nínú ọ̀rọ̀ ti bàbá àwọn èèyàn kan wọ́n máa ń kàǹtì kan wọ́n wá dà pé torí mo rí fídíò yẹn bóyá bí tí wọ́n ti lọ ṣe interview àwọn bàbá méjì kan tán ti ń bára wọn jiyàn pé àwọn èèyàn sọ̀rọ̀ nípa bàbá tó jẹ́ wípé nígbà tí ó ní Sunday Igboho ọmọ òní tí wọ́n bá fi Sunday Igboho òun ò ní lọ Nàìjíríà mo wá fẹ́ question wọn ṣé kí wọ́n tó mú Sunday kọ́ ni bàbá ti wà ń Kútọ́nù ni torí àwọn èèyàn sì máa ń pé torí Sunday ni bàbá ṣe wà ń Kútọ́nù bàbá tó pọ̀ ti kúrò ní Nàìjíríà before kan tó bọ́ sí ilé Sunday Igboho wá ìta wá ń kápọ̀ pé torí Sunday ni bàbá ṣe wà ń bẹ̀ kò yé mi ní o. ẹ sọ wípé ẹ sọ pàmì. àmì. ẹ sọ pàmì náà ẹni tó gọ̀ Ọlọ́run jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n kọ́lọ́gbọ́n lè máa rí àmì o kọ́ lè máa rẹni tí ó fi tu ju ẹbí iṣu torí wọn gbọ́n. tẹ́ ẹ bá tún wá sọ tọrọ fún wa tó máa bú yín. èmi láti gbà tí mo ti gbọ́wọ́ mi lọ́wọ́ Maureen mo máa ń bá Maureen sọ̀rọ̀ dáadáa
lọ́wọ́ tí mo ti gbowó lọ mọ̀ọ́mọ́rin mo máa ń wo show everybody yẹn tó ń sòótọ́ mo mọ̀ ọ́ ṣe rí ìyá onítìrí níwájú ọlọ́run àti mi ò mọ́rí from Adam mi ò rí rí láyé mi ìyá onítìrí ní good plan fún Yorùbá nation yẹn she wants to fight she put all her effort kò ṣáà gbowó lọ́wọ́ anybody and ó struggle tí ò bá wá bọ́ sí kò bọ́ sí nìyẹn bọ́ ṣe ń ṣe nǹkan lọ́ ṣe ń ṣe yẹn ẹ jẹ́ ká lọ try nǹkan wò ó máa bọ́ sí kò tiẹ̀ ní bọ́ sí ṣe bá àwọn tó ṣe wọ́n mú wọn náà ní ṣe wọ́n ti mú Sunday Igboho náà ti bá gbolé ìjà táwọn èèyàn ṣe wọ́n padà wọ́n lẹ̀ á káwọn eléyìí náà lẹ́yìn ṣe problem ẹ fi wọ́n lẹ̀ kọjọ́ kò sí tọdún o kọ́ máa fẹnu gba Yorùbá nation ní Nàìjíríà àwọn wèrè tó dẹ̀ ń campaign tó ń support wọn nílẹ̀ Yorùbá káàkiri South West gbogbo wọn APC náà dìbò fún Ondo ta ló yí gọ́fìnà Ondo ta ló wọlé lóńdó APC Èkìtì ta ló wọlé lẹ́kìtì APC ẹ̀dẹ̀ ń gba Yorùbá nation àwọn wèrè kan dẹ̀ jókòó diaspora ọ̀nrẹ́wó sí wọ́n mà ti ní kán tó máa dá 50 million mo tún gbá wọn ní wọn ò dá 50 million kan. mo ṣe sọ pé kẹsà mi gbọ́lọ́hùn jẹ́ kẹ́ ń tó gọ̀gbọ́n kọ́lọ́gbọ́n lè máa rí nǹkan tó jẹ bí iṣu ṣé wọ́n á gbọ́n nìyẹn ṣé tó bá gbọ́n wá tún máa rẹ́wọ́ sí. wọ́n máa dáwọ́ lé owó náà ní dáwọ́dún mẹ́ta. bèè lọ́wọ́ Koiki kẹ́ wá ṣàkáǹtì gbogbo ìtọ́ ti dá tẹ́lẹ̀ kí náà fi ṣe. àbọ̀ ti dá nígbà tá a dáwọ́ mọ́tò fún kan tá a ní kó wá ṣàkáǹtì owó mọ́tò tá a dá fún ọ̀rọ̀ ló sọ lé gbogbo alórí ní akọ̀ǹsọ náà ni sista tẹ́ni tèmi máa sọ fún yín ẹ wá àwọn Èkìtì kan mọ́ra ẹ̀yin náà ẹgbẹ́ ṣòwò kan lẹ̀ tàbí àtẹ̀mí àti èmi náà ẹ pè mí sí o màá ṣe é sí o tó mi rí pé àwọn èèyàn gọ̀ káwa náà jẹ́ torí Nàìjíríà ò lè dá a mọ́ kò dẹ̀ pọ́sibú kan rí pé mọ́ gbèsè ti pọ̀ jù lẹ̀ tí ló yà ní pé Tinubu ló máa wá fi nígbà tán ní Tinubu ló máa ṣe Tinubu máa fowó rẹ̀ ṣe gbèsè ni. ṣe rí Nàìjíríà wọ́n sì gọ̀ ńbẹ̀ náà wọ́n sì gọ̀ bẹ́ẹ̀ àti yín bá dákan náà ní ìsìn àní ẹ má wọrí o àwọn máa gbà pẹ̀lú kíní kan òwò ìdákú rẹ́wó sí àkáǹtì yẹn wọ́n á rẹ́wó sí àkáǹtì yẹn bí tó gọ̀dì a máa rò pé pọ́sibù kéèyàn kọ́kọ́ jókòó sí UK àbí Germany kó máa lóun á lọ gba Yorùbá nation fún yín àti Kòtónú ní Nàìjíríà yẹn gbàtọ́ dẹ̀ ń dìbò gbogbo wọn lẹ Yorùbá wọn rántí pé àwọn fẹ́ gba Yorùbá nation mọ́ ẹgbẹ́ gbàgbé ọ̀rọ̀ Yorùbá nation yẹn ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ máa bá ètò yín lọ o àti ṣí wọn létí ń sì ẹ̀ rí àdàbí àfiṣe tọ́ba tó bẹ̀rẹ̀ sí ní rẹ́wó sí ẹ̀ rí tọ́ba wa rẹ́wó sí ẹ̀ àárẹ̀wò ṣiṣẹ́ mo ń sọ fún yín tó bá 50 million yẹn rí bọ́ ṣe máa sáré da wìtìwìtì kò ní gbà wọ́n ní 2 days láti dá. ẹ mọ̀ pé torí pé mi ti pariwo pé kán má dà nísìn wọ́n ti kóbò mi wọ́n fẹ́ flag page mi pa. jẹ́ kó máa flag ẹ̀ ṣe bára wọn náà ń ṣe ẹ̀dẹ́ káwọn òmùgọ̀ US àti Canada náà káwọn náà continue àti máa dà ẹ má bèèrè lọ́wọ́ bàbá wọn káwọn bàbá wọn kọ́kọ́ dáwó kọ́ta 50 million ibi tẹ́ ti ń dá látijọ́ ìkíná fi ṣe kí ni result ẹ̀ ṣé kò yẹ kéèyàn jókòó kó ní wéré minute ó yẹ kán jókòó kan ní wẹ́rẹ̀ mi pé ta ti dáadáa 3 years ago àbọ̀ abáyẹ̀dà àbọ̀rọ̀ pé ṣẹ́rí Yorùbá nation yẹn tẹ́mi ti mọ̀ pé kò lè work it's never going to work ṣẹ́rí tí a bá fẹ́ gba Yorùbá nation látijọ́ àti 2020 láti ń pariwo United Nations wọn ò gbé sọrí wọn ò sọ Yorùbá nation bẹ́ẹ̀ rí Amẹ́ríkà ò rí ti Yorùbá nation yẹn rò ṣe rò pé interest Amẹ́ríkà ní lẹ́nìí àti UK tí Koiki ọ̀dẹ̀ yẹn wà ṣòro pé bó ṣe kígbe tó ó tráyé London UK yẹn ó pariwo káàkiri wọn ti ẹ̀rí ọmọ àwò bíi wèrè nígbà mi pé kí làwọn wèrè yìí ṣe báwọn fúnfún yẹn ṣe máa ń wò wọ́n nìyẹn because it's not in their interest torí wọ́n mọ̀ pé Yorùbá nation tá a bá dá ní Nàìjíríà bá pín kò lè pẹ́ àwọn interest wọn gan tó bá náà ṣe wá fẹ́ jẹ́ kẹ́ pín ṣé bó ṣe Koiki tó gọ̀ yẹn ni ló jẹ́ Prime Minister UK ṣóun àjẹ́ kí Nàìjíríà pín ẹbí lè question yẹn lọ́wọ́ Koiki ọ̀dẹ̀ yẹn nígbà tó yá olóhùn social media òun ni media adviser media spokesperson Sunday Igboho ibi tí ilé owó wà ẹni táwọn forúkọ ẹ̀jáwó òkè mí náà fẹ́ ṣe media o lórí mo lè ṣe media àbí tí mo wà yìí o kò sí iṣẹ́ tí mò ń ṣe o àwọn wèrè Nàìjíríà ló gọ́ọ̀jù ilé ayé yìí gbogbo nǹkan tí ó pálá lẹ́ máa dán tó máa jókòó tó máa rò iṣẹ́ àwọn Èkìtì yẹn dẹ̀ ní àtòǹdó iṣẹ́ ọwọ́ wọn nìyẹn torọ́ lè jókòó wọ́n ní bẹ́ẹ̀sì rẹpẹtẹ ní sẹ́ẹ̀dì ìyànà pàjá àtàbúlé ẹgbẹ́ lọ káwọn ọmọ bẹ́ẹ̀ lọ bọ́ọ̀sì wọ́n máa jókòó náà wà bẹ̀rẹ̀ sí ní formulate a máa pàmù tí ò ṣe pàm àwọn wèrè ẹ wò ẹ jẹ́ fíyín lẹ́jẹ̀ Yorùbá nation bọ̀ ṣe rí òótọ́ ọ̀rọ̀ bí sọkùsọ ló máa ń rí o Ọlọ́run ọba àwọn èèyàn kan wà tẹ bá déwájú tẹ bá lẹ́kìtì níyàn níbà yín ṣe mo mọ àwọn èèyàn bẹ́ẹ̀ ní Èkó yẹn èmi gangan Èkìtì mi ò ń bá wọn torí mo sọ pé agídí máa ń kọ agídí lásán náà máa ń ní àti tó lè wọ́ọ̀kì àti tó lè wọ́n ara wọn balẹ̀ wọ́n fara balẹ̀ wọ́n ní pòfẹ́sọ̀ ṣe pọ̀ lọ́jà ń tirọ̀
gbogbo àwọn professor wọn tán dẹ̀ ní níbẹ̀ gbogbo wọn ń lulẹ̀ last náà ni ẹ̀rọ ojú professor mi tójú ẹgbẹ́ bí nǹkan mi professor degree ló gbé dání gbàtẹ́ pé wọ́n formulate gbogbo professor wọn ṣíọ ẹwọ jẹ́ fún Nàìjíríà Ọlọ́run jẹ́ kí Nàìjíríà gbọ́n ṣá. ẹ bú wọn tó yìí. èmi tí ń wo gbogbo wọn ti pẹ́ bàbá lẹ́kìtì ẹ̀ náà ṣe dé nìyẹn tó ní kọ́ máa rẹ̀ sí kí ló dé wọn fi ṣe yìí ni wọ́n ṣèpè fẹ́yìn ẹmọ tó wá fọ́ọ̀nì Èkìtì nílẹ̀ mẹ́rin tó wà lábẹ́ Ondo state tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó pín wọn lọ́dún wo náà pín wọn dípò Babangida pín wọn ó máa ní ọmọ Abẹ́òkúta á lọ máa lè lọ́mọ Abẹ́òkúta arọ́mọ Ọ̀yọ́ á lọ máa lè làwọn ọmọ Ọ̀yọ́ ará Èkìtì tó ọjà mọ́ nǹkan kan pẹ̀lú gbogbo nonsense degree professor wọn tó kó dání àwọn oníṣẹ́ ti rin á lọ mọ Abẹ́òkúta máa lè ní gba ìlọ̀rọ̀ wọn sóhun yẹn ti ń tojú sú mi bọ̀ mo máa dákẹ́ máa wòran pé mo béèrè lọ́wọ́ wọn jọkọ̀ kí ni yásítì tẹ̀fí ń decide ọmọ ọkọ ilẹ̀ Yorùbá torí ọmọ Abẹ́òkúta Ọ̀yọ́ Oǹdó bíyàn bá tẹ̀ máa fi wọ́n pé ọmọ àlè táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa pè lọ́mọ àlè ilẹ̀ Yorùbá játijàti kan bàbá ò tiẹ̀ lórúkọ ńlẹ̀ Yorùbá ẹ̀ lè délùú tó lóun ti wá lẹ́kìtì yẹn bóyá tiẹ̀ dá ọmọ ọmọ agboolé àwọn wèrè kún bẹ́ẹ̀ rán láwọn Èkìtì àwọn kì í sọ ọmọ Ògùn state ní Ẹ̀jẹ̀bú ni Kóìkí kì í sọ Oǹdó. ṣebí ìyàwó tiwa ni wọ́n ìyàwó Ìjẹ̀bú àwọn Ìjẹ̀bú tí wọ́n ṣe báwa Abẹ́òkúta làwọn fẹ́ wọn ọmọ àwọn abẹ́wa náà wà torí ẹ̀ là ṣe jẹ́ kán ní state nígbà táwọn náà ń ṣagídí torí ẹ̀ náà ṣe lè ní state ọ̀rọ̀ wọ̀dà ìsìn kí ló dé ẹni wọn nú tẹ́lẹ̀ ní wọ́n ti sẹ̀yìn tì tẹ́lẹ̀ ní. ìyá mi Abẹ́òkúta tó ti wá lábẹ́òkúta gbogbo Abẹ́òkúta ló mọ̀ tẹ́ bá ti ní Ìjàyè kún mi tí ń kun mọ́ lórun ọmọ Ìjàyè níyá mi bàbá mi kéńtà ẹ máa lé mi ọmọ àlè lẹ Yorùbá ìpè tí ń ja gbogbo yín gbà yẹn gbà tó bá ti ń sọ̀rọ̀ yẹn ó máa ń sú mi ni kí ló dé ẹ̀yin Èkìtì lẹ́ẹ̀lẹ́ bíbí gbà yìí. talent tó bu yín gan nínú wọn. olórí burúkú ni gbogbo wọn máa ń sọsọkúsọ wọn máa ń táìpù orí burúkú mo máa ń wò wọn tó bá ti ń ṣe ṣòwèrè wọn fẹ́ gbòòtọ́ ara wọn kọ́ ara wọn máa ń kó tọrọ gbogbo ìyọ̀dẹ̀ ló máa lélẹ̀ tẹ bá sọ fún pé tẹ́ ẹ ṣe ọmọ ìlú wo lẹ́yìn ọmọ ìlú wo ni. Abẹ́òkúta pọ́nbélé ní ìbọ̀tẹ̀kọ náà bí mi sí. ẹ bọ̀ tí nǹkan kan lẹ́yìn àti Kóìkí tẹ̀ wá ń bá jà ẹ̀ ṣe bọ́ ọmọ sáìdì kan náà ni. ó lè ọmọ àlè ní Kóìkí mo lè sọ lójú gbogbo wọn àti dáradára gbogbo wọn mi ò ń ṣẹgbẹ́ gbogbo wọn náà mo lè láàlì gbogbo wọn látòkè ilẹ̀ olóbùkún ọmọ àlè ó lè ní gbogbo wọn ṣe rí Ìjẹ̀bú olóṣì Kóìkí yẹn tó ló ti pẹ́ lára wọn ní. ẹ jẹ́ ká sọ ṣé ẹ mọ Ọláyọmí tẹ́lẹ̀ ni torí mo rí pé bẹ́ẹ̀ ṣe ń fún jẹ yẹn pọ̀. Ọlọ́run ọba ìgbà tí máa mọ Ọláyọmí Kóìkí níwájú Ọlọ́run àti èèyàn tó bá lọ bí iṣẹ́ láàárọ̀ di UK tó ń fẹsẹ̀ ìṣá lọ síbi iṣẹ́ máa ń wo wèrè Ọlọ́run ọba nínú tútù wèrè yóò. ibo lẹ ti pàdé ibo lẹ ti mọ̀ bọ́wọ́ sẹ́jọ́ ń gbé ni sẹ́jọ́ ń gbàdúgbò rí tẹ́ fi mọ̀ bó bá ń jáde. irọ́ Ọlọ́run ò jẹ́ Amẹ́ríkà lèmi wà o. àbáwò lẹ ṣe wá rí tẹ́ fi mọ̀ pé ó ń lọ bí iṣẹ́. àní mo máa ń wo ṣó ẹ̀ tó bá ń larí mọ́lẹ̀ tó ń ṣe bí ológun. iṣẹ́ ibi iṣẹ́ kọ́ ló ń lọ náà ó ṣe bó máa ń lọ ó máa ń gbé kámẹ́rà kiri ni ó máa ń ṣe campaign kiri ó máa ń sọ̀rọ̀ kiri. nínú òtútù olóṣì tó máa ṣe bí olóṣì kan báyìí àfi bó ṣe di firi tó di pé ẹ máa rẹ bọ̀ 4477 mò ń wò báyìí pé bọ̀bọ̀ yìí ọ̀nà tíṣẹ́ tó iṣẹ́ eré ló mọ̀ yìí o èèyàn nírú iṣẹ́ yẹn lọ́wọ́ iṣẹ́ tó ń ṣe yẹn èèyàn á máa ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn á ní láárí wà lọ fowó àwọn èèyàn ra lè jọ lọ fi kọ́ ẹ́stéètì sí Nàìjíríà ẹ wá gbé Sunday Igboho ṣẹ́nìkan àpọ́nlé ni foreman èèyàn kò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin jókòó sí Kotonu ẹ̀ ń tanra ẹ̀ ń tàn àwọn èèyàn jẹ́ wọ́n ń dáwó tó bá ti ní kọ́ máa rẹ̀ sí mo máa ń wò wọ́n ni máa jẹ́ kó máa lè máa wò wọ́n ẹ máa rẹ̀ bọ̀ Canada àti US náà tó máa rẹ̀ sí náà máa rẹ̀ sáwọn. Kóìkí ọ̀ make apology. òun ló kó gbogbo owó jẹ náà olórí burúkú ni ẹni kí ló wá ẹni kó bọ́ta jọ kókó sọ gbogbo owó tó wọnú àkáǹtì òun pèsè ayé òun kó wá sọ bó ṣe ná owó yẹn for purpose of Yorùbá nation ṣebí mò ń wo ogun wọn mo dákẹ́ mò ń wo ogun wọn bí mo rìn ṣe ra ń bá owó yẹn lọ Yorùbá nation at least wọn á ní bọ́ọ̀sì bíi mẹ́fà ńlẹ̀ torí wọn ní àwọn èèyàn dá gidi gan ni a ní bọ́ọ̀sì bíi mẹ́fà láti. because èmi rí nírí wípé bígbà tó bá pẹ́ ni tó fẹ́ gbòdòdó dání tó jẹ́ pé ó ní ìkànsẹ́ lóòótọ́ kò yẹ kí bọ̀ tó rẹ̀ pé mo di pé nǹkan wá nǹkan everybody most of people wọ́n wá jà owó náà wá sóun ló jẹ́ kí ẹ mọ̀ pé tán bá ní kí ló ba Yorùbá nation yẹn jẹ́ lẹ́nìí ṣe mọ̀ pé owó ni àtìpó ṣe mọ̀ èmi mo fẹ́ jọ̀gá ìwọ ló fẹ́ jọ̀gá. ọ̀tẹ̀ lè wait
tẹ̀síro Yorùbá nation gbà wọ́n ti ń kíyà ara wọn sí kípo. Wọ́n ti fi àwọn sápà àgbà ìwọ ló máa jẹ kinní kan ìwọ ní kinní kan leader my your leader kinní kan is your leader. ṣé èmi àdúró ní Nàìjíríà yẹn máa dúró lórí ẹsẹ̀ mi lógùn state ọmọ àlè kó yìí kíyà wá láti Jẹ̀bú á lóun fẹ́ jẹ kankan lógùn state. ẹgbẹ́ ìpínlẹ̀ ọmọ àlè ó mọ bàbá ẹ̀ kò sọ́mọ àlè kan lẹ̀. pátápátá ẹ máa gbọ́ Ìjẹ̀bú ẹ̀yẹn local government Ìjẹ̀bú ló ti máa sọ̀rọ̀ torí bọ̀ dáì làwa sì jẹ́ kò dẹ̀ ní ṣáájú mi mẹ́ran nínú àwo mo máa ń wò wọ́n tó bá láwọn àwọn èèyàn kan máa lè. kò lè tún ṣáájú yín mẹ́ran nínú àwo. láyéláyé wọn bí bàbá ẹ̀ rí àbúrò ni mi jẹ́ fún màmá ẹ̀ ṣé àbúrò yìí ẹ̀ ni mo jẹ́ mi ò ń ṣẹgbẹ́ Kóyìkí mi ń ṣẹgbẹ́ dára gbogbo wọn yẹn tàbá ń kọ́ra wa lé lórí iye kò mí èèyàn ọmọdé náà lè mẹ́ran nínú àwo. ṣáájú èmi ẹ mọ̀ pé last name mi yẹ mọ̀ pé ọmọ lóye ní mi lábẹ́kúta ṣá èmi ti gbọ́ o bí abẹ́ ṣe máa ń ibo lẹ́yìn tí wá náà. ó máa nà yín bí kúkú torí ẹ̀ tó bá gba yín mú sẹ́lẹ̀ dúró wájú ẹ̀ sọ̀rọ̀ tó bá kóyà fún yín. tani Láyọ̀mí. ibo la gbólé tiwọn ní Ìjẹ̀bú àbí ní Èkó mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ láti yẹjọ́ yìí mi ò fẹ́ sọ torí pé mo gbà tó ti mọ̀ kọ́ mọ̀ Ìjẹ̀bú ni but tẹ́yìn bá fi lè bọ́ ta tẹ́ni ọmọlógo bá fi ń sọ̀rọ̀ àmọ́ stẹ́ǹ sóde tẹ̀lé sóòótọ́ kí ló tẹ̀mí ò lè bọ́ ta kí n sọ̀rọ̀ kí ló dé tí mi bá ṣe ọ̀tọ̀ Ọlọ́run ni mí tí mi bá ṣe. ọ̀tọ̀ Ọlọ́run ni mí tí mi bá ṣe mo gbọ́dọ̀ sòótọ́ ṣé mi ni ṣé Èkó ni ẹ fẹ́ sọ ni bóyá Abẹ́òkúta mi fi bẹ́ẹ̀ lọ lé náà ẹni but àti Ìjẹ̀bú àtàbẹ́òkúta mi òun kọjá àyè ni but mo nílé lógùn state mo nílé ní Lagos state ibo ló ti fẹ́ mú báwo ló ṣe fẹ́ ṣe ọ̀nà bó ló fẹ́ gbégbà ẹjọ́ ẹ torí tọ́lọ́run ọmọ àlè ó jókòó mẹ́yìn ó gba ogún àwọn ó gbá àwọn èèyàn olóbùkún ni ó gbá àwọn èèyàn ní ojú gidi gan ẹ máa rẹ bọ̀ ẹ máa rẹ bọ̀ ẹ máa mú bọ̀ ìní ń wò mo rẹ́kẹ́ mò ń wò ó mo rẹ́kẹ́ àwọn ará London àti Amẹ́ríkà mo sọ fún yín àwọn ọ̀nà gọ́ọ̀jù ẹ bá mọ tán dá ní Amẹ́ríkà yìí in fact Nàìjíríà gan tó bá dáwọ́ yẹn fún Nàìjíríà láti san gbèsè Nàìjíríà gbèsè Nàìjíríà ti fẹ́ san tán. owó tí gbèsè tí Nàìjíríà jẹ owó tí Kóyìkí gbà ó yẹ kó ti san gbèsè Nàìjíríà tán. owó wo náà ṣé ó lè san gbèsè Nàìjíríà ni ṣé Kóyìkí ló jẹ Nàìjíríà gbèsè ṣé Kóyìkí ló jẹ gbèsè àwọn Tinubu àǹkó àwọn sẹ́nétọ̀ yìí àwọn gómìnà yìí tí wọ́n kó gbowó Nàìjíríà jẹ. àwọn pípù kan wà ní Texas ní Amẹ́ríkà ní Dubai ẹ mọ iye tán sẹ́ndì sí àkáǹtì Kóyìkí nítorí kọ́ọ̀sì Yorùbá nation our boys. Báwọn náà ṣe wípé tọ́sẹ̀ tó bá fi inú kan ṣe wọ́n máa láwọn lọ dàlẹ̀ so ẹni tó bá dó lórí òtítọ́ wọn ní máa sọ pé ẹ jẹ́ ká máa fún lówó every month ẹ jẹ́ ká máa ṣe lórí kíkẹ́ kankan máa yọ owó sínú àkáǹtì ẹ̀ wọ́n ní ṣe yẹn. ẹni kí Kóyìkí bọ́ síta gbangba ó lóhun owó tóun gbà lọ́wọ́ àwọn èèyàn ó dín ní 20 billion. ẹ̀dìdì rọ̀ bí Kóyìkí á rí 20 billion lárí pẹ̀kẹ̀lẹ̀ yóò rí pẹ̀kẹ̀lẹ̀ bí ẹran orí yóò bí tó bẹ̀ yẹn. ẹ̀rọ máa lè lẹ́nujọ́ mẹ́ta tó máa ṣọ́ àwọn ọmọ ẹ̀ tó bí wọ́n ti mú orange juice àti mílìkì ní UK tí òrò owó rà mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóṣì. ṣe èlò wà lọ́rẹ́ juice èlò wà lọ́rẹ́ juice ṣé wọn bá ọmọ ní orange juice bẹ́lẹ̀ ni ẹ̀rí tètè wèrè ti pọ́ǹsì tẹnu gbogbo ẹnu ẹ̀ ti pupa ọmọ àlè a ní 477 super sharp owó oúnjẹ tó ń wọ wèrè ta ló rún ẹni iṣẹ́ owó oúnjẹ ta ni ẹ wò ẹ má ṣètàtẹ́ni ẹ má support nǹkan tó bá dá o ṣebí Jẹ̀bú ló ní èpè lọ́wọ́ ẹni kó bọ́ ọ̀tà kó wá ṣépè Jẹ̀bú fúnra ẹ̀ tí ó bá gbà bẹ́ẹ̀ lọ nínú àkáǹtì owó tó gbà kó wá sọ bó ṣe náà ṣíọ àwa ti gbọ́ tẹ bá ní kó gbà tó bẹ́ẹ̀ o àwa ti gbọ́ a máa wòran kò kú sówó mi ń bẹ̀ ṣáì nìbẹ̀ so mi gbogbo tọ̀ tó mi ò fún kọ́bọ̀ mi ó ní mi gọ̀. ìgbà tẹ́ wàá fún báwo lè ti wá mọ̀ pé 20 billion ló gbà sẹ́yìn ó gbowó lọ́wọ́ nígbà bẹ́ẹ̀ Kóyìkí á gba 20 billion láwa rí bẹ́ẹ̀ yẹn 20 billion máa lá máa pè. ọ̀gá rẹ̀ Sàámú Alájọ tó wà Kútọ́nù sóńgá rí 20 billion gbà. ọ̀gá àgàn ò ní jiyàn pé kò gba tó fi di spokesman ara àwọn ọmọ àlè méjì
sẹ́rí ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ká fi ọ̀rọ̀ lé ọ̀rẹ́ ká ṣe kí gbogbo oṣù ẹ̀ láyé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tó bá ti ń ṣe àárọ̀ ọ̀sán alẹ́ mẹ́ta lójúmọ́ ló máa ń ṣe gbogbo báwọn èèyàn ṣe ń rẹ́wó sí tó ń rẹ́wó sí. ó máa ń jó yín lára. tó bá rẹ́wó sí tó ń rẹ́wó sí. ó máa ń jó yín lára bó ṣe ń rẹ owó pọ̀ síbẹ̀ yẹ bó ṣe ń rẹ owó sí. mo rò pé kọ̀ńténà bíi 30 kọ̀ńténà ló máa fi ràbọ̀n wọlé sí ilẹ̀ Yorùbá náà ṣé irọ́ ni wọ́n ní ràbọ̀n kan wòlé mo tún wò pé irọ́ ó rú mi lójú mo tún wò pé irọ́ ní sẹ́ẹ̀ irọ́ wọn ò gbọ́dọ̀ má ra nǹkan kan àwọn wèrè wọn ò gbọ́dọ̀ má ra nǹkan kan àṣẹ irọ́ ni àbọ̀ṣe lọ mú Sunday ìjọ tí Sunday Igboho kọ́kọ́ ní téèyàn 100,000 1 million bá wálé òun tí àwọn bíi mélòó kan bá lọ wọ́n lọ àfẹ́ẹ̀rí lọ ní mo ló tiẹ̀ dá báyìí mo lẹ́yìn ẹrù ti wà ńlẹ̀ báyìí ẹrù ti wà ńlẹ̀ àṣẹ sàkà máa ń jẹ ní gbogbo ẹ. inú mi mà ti ẹni tí mo mú dódó gbà náà. èmi kan ti rò pé àwọn eruku ti ya pàtì bá. èmi tí mo ti mọ̀ pé lórí Ọlọ́run gbọ́ mo mọ̀ pé lórí irọ́ ni. kọ̀ńténà ti wọlé àṣé irọ́ ní gbogbo ẹ máa tàn láyé jẹ. ẹ̀ẹ́dẹ̀ wàá mú Ọláyọmí lẹ wàá mú báyìí tẹ̀sí pé ẹ̀yin àti ẹjọ́ ọmọra tẹ́lẹ̀ lẹ wàá fún ọmọ ọlọ́mọ pa báyìí tẹ́lẹ̀ ló gba 20 billion. akíndóde ó lè sáàmù ni ọ̀bọ yẹn ó lè gidi ni. mi ò blame ẹ̀ náà ó rẹ́sẹ̀ Sàámú Alájọ náà ló ní ara àwọn ọmọ ẹ̀yìn Sàámú. ó rẹ́sẹ̀ wèrè òògùn sọlọ́gbọ́n ló máa gbé tiẹ̀ dúró ṣé ẹsẹ̀ tèmi náà máa bù. bí òjá àwọn diaspora tó wà gọ́lí bù tán rẹ́wó sí náà jókòó kọ́ ní wèrè mi ni. àní tó kọ́ọ̀dì ẹlòmíì wà lamẹ́ríkà yìí ó rí gbogbo ẹ̀ ṣe ń lọ ní Amẹ́ríkà wa àti àtàwà yìí náà kò tí ẹ̀ dẹ̀ rò ó pé wèrè mi ìbáwọn ṣe. ta ló ń gba ìjọba kankan ta ló ń gba government nation kankan tí United Nations ní máa sọ̀rọ̀ wọn èmi ń wo every week ni mò ń wo what is going on in United Nations kí ló ń ṣẹlẹ̀ ṣọ́ọ̀tì ẹ̀rí ti Nàìjíríà rò Yorùbá nation rò wọn ò rí nǹkan kan rò ẹ̀dẹ̀ jókòó ẹ̀ ń gba nation ẹ̀fẹ́ gba nation nínú Kútọ́nù yẹn náà ẹ̀ tún ṣì ń gba nation nínú Kútọ́nù yẹn ẹ múra sí o. wọ́n mà ti ń ṣe wọ́n ti ṣe pásítọ̀tì but wọ́n wá fi fúláàgì. ta ló bá yín gbà ta ló ń gba pásítọ̀tì àwọn olóògbà pásítọ̀tì yẹn pásítọ̀tì kí ni. wọ́n ṣe bàbá ṣe jáde wọ́n lọ gbé fún Sunday náà bí tó wà torí tó fẹ́ nínú ìwọ́n tẹ̀ wá mú fúláàgì mọ̀ pé fúláàgì Nàìjíríà pẹ̀lú orí olókùn yẹn ni wọ́n fi ṣe. ṣẹfẹ́ gbọ́ Tinubu gọgọ tó bá gbéjọba fún ní May 29 kò lè declare Yorùbá nation torí United Nations ní accept ẹ̀ dìdìdìdìnù kò lè tó bá declare kan wá fi kàgbọ́n mi kódà kí Òbí wọlé kò lè declare Biafra. wọn kì í ṣe òṣàlódò kí làbẹ́ wọn lè pín wọ́n kàn lè ṣe wọ́n lè make amendment ni pé bóyá kan ṣe nǹkan bọ̀ Tinubu bí mo ṣe wẹ̀ lè ṣe nǹkan kan. àní kò there is no ways there is no headway there is no true way kò solution fún Yorùbá nation it's never going to happen mo sọ fún kékeré gbàgbé ń báyìí ó máa happen bọ̀ kì í ṣe sẹ́ ẹ̀ máa gbọ́ ó máa happen bọ̀ kì í ṣàwọn ènìyàn ó máa wáyé. ṣẹ́ni ibi tí bó ṣe lè happen rèé Nàìjíríà lè pín yẹn má get me wrong Nàìjíríà lè pín with the collaboration of the Senate and the reps gbogbo àwọn àjọjọ́ òkú àjọ máa pín lókè ń bẹ̀ yẹn ni Tinubu ò lè dá pín. àlàyé náà ni mo sọ Tinubu ò lè pín bó ni Tinubu ti fẹ́ pín kò lè pín àwọn tó ń ṣe Tinubu ló máa bá wọn pín Nàìjíríà ó mọ̀ pé Tinubu ò lè bá wọn pín. Sunday Igboho ò lè gbà á Sunday Igboho bá ti dúró nípa àwọn DSS ìjọsìn ẹ̀ kó fàyà gbogbo kó pa wọ́n ìyẹn ìgbọ́ ló ṣe sọ pé ọba bo àbí gbogbo kíní kankan náà ní wọ́n mú mọ́lẹ̀ àtàwọn ìyàwó ẹ̀ ìbolo ṣé Sunday Igboho ló gbogbo ó lóògùn gbogbo àwọn èèyàn lọ́dẹ yé tán ra yín jẹ Yorùbá tó fẹ́ gba Yorùbá nation àwọn Yorùbá yẹn náà kọ́ ló lọ sọ àṣírí Sunday Igboho fún àwọn ọlọ́pàá àti DSS tó wá bó ṣe ń rìn ibi tó ń sùn sí ibi tó wọlé sí àwọn tó wà ń bẹ̀ bọ́ ṣe ìbílẹ̀ ẹ̀ ṣe rí ṣebí Yorùbá náà lẹ́ni tó wà ń díẹ̀ ẹjọ́ yé tanra wa jẹ náà ẹ jẹ́ ká má máa tanra wa kò dáa ẹ kàn ń tún àwọn èèyàn kan ẹ kàn gbé ẹ kàn fún wọn ní hopeless effort ní gbogbo ẹ̀. èmi ẹni tí mo ń jàporó èmi gan ń jàporó yàtọ̀ fẹ́yìn tẹ̀ wá èmi gangan ń jàporó mò ń jàporó wọ́n tó wá ní kí n sọ̀tọ̀ pẹ̀lú àporó bí sẹ̀dẹ̀ kan fi bẹ̀ mí kán bẹ̀ mí kí n mọ́ bínú kán bẹ̀ mí kán wá ibi tí oríkì mi wà tó kí wọ́n bẹ̀ mí lákọ́lákọ́ kán bẹ̀ mí lábolọ́bọ̀ kán wéèsì táìmù mi wọ́n tó fẹ́ máa bú mi. Sista Tẹ́ni ṣe fẹ́ gbọ́ Sista Tẹ́ni ṣe fẹ́ gbọ́ tó bá tiẹ̀ bẹ̀ yẹn ò ní gbọ́ ẹ mọ reason tẹ́ fi fẹ́ gbọ́ ẹ̀yin finú kan ṣe Yorùbá nation yẹn láti lẹ̀ torí ẹ̀yin náà believe kó máa possible àwọn ń gbowó ẹ ṣe tẹ́ fi ní gbọ́ tó ó máa dùn yín
gbogbo wọn bá tó tẹ̀yìn gbà tẹ̀yìn fi ránṣẹ́ sílé ẹ fi ṣe lé ẹ fi ṣe lé kálẹ̀ yìí náà mọ̀ pé bó ṣe káná jẹ́ yìí sí i láti lẹ̀. ẹ má sẹ́fẹ́ gbọ́ mi ká ní mo mọ̀ pé kán tó sọ fún mi pé òkè o election la fẹ́ fi ṣe o election la fẹ́ fi ṣe kì í ṣe pé bóyá a máa gba Yorùbá nation yẹn gangan o but a fẹ́ fi Ọlọ́run gbọ́ kò sédè tó máa lówó lọ́wọ́ tó mi wọ́n lè lówó Sunday gbọ́ lè lówó tó mi because ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọ̀tọ̀ ni ẹ mọ̀ pé mi mọ bọ́ ṣe ń gbàdúrà màá mú ti pásítọ̀ wọlé màá mú tàfà wọlé màá mú ti gbósọ̀rọ̀ tí sọ tí ò lè jáwé. ẹ máa gbọ́ tó bá yé yín láti lẹ̀ ìyẹn tó bá yé yín láti lẹ̀. òun náà ni mò ń sọ ṣe káká ní sọ fún mi. ọ̀nà tán fún yín ẹ̀yin wá ń finú kan lọ ṣe. màá tó lówó tèmi màá tó rún síbẹ̀ owó tó yẹ kí n tún fi jẹ màá tún fi sí. àwọn dẹ̀ tí mo táwọn ń ṣe ó mọ ṣe ní Ọlọ́run ní jẹ́ kẹ́ni tó gọ̀gbọ́n kọ́lọ́gbọ́n lè má rí nǹkan tún jẹ àwọn ọmọ tó ń ṣe jàǹbá tà fún jàǹbá rẹ̀ lóko wọn tó kó dẹ́ bá wo kílìkì wọn tó kóra wọn jọ. ṣèbí dára ló máa gbéyàn wá sórí iṣẹ́ ló máa ní bàbá mi o kinní kan o olórí pẹ́tẹ́ kí ẹlẹ́sẹ̀ ṣe kinní kan òun náà ló tún máa yẹ̀yẹ́ onítọ̀ bàbá lẹ́kìtì mo ń wò ó gbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá lẹ́kìtì mo ra àwòrán mo fọwọ́ lẹ́rán mo wù ẹ̀ pé Ọlọ́run ṣẹ́rí àbòsí àtúbọ̀tán alábòsí òun dáa ìyá onítìrì ní sọ mo dúpẹ́ onítìrì woman yẹn tún bọ́ta ó tún fẹ́ help èpè àtàbíọ́lá àti gbogbo ẹ̀nà rọ́lé pé nítorí woman yìí even though pẹ́yìn gangan ẹ̀ rí other ways ẹ̀ rí means ẹ̀ mọ kí ló kàn kò yé yín mọ́ ẹ kàn ṣàjọpọ̀ tọnú káwa ṣáà máa rẹsẹ̀ owó oúnjẹ ká máa san owó hòtẹ́ẹ̀lì anyway tó bá yá àwa náà máa gbọ́n ṣá ẹ tó bá ti ń wo ṣóò yín nu wọn máa tètè gbọ́n bẹ́ẹ̀ nìkan pé nìkan fowó kò sẹ́ni tó máa dá nǹkan kan mọ́ ṣé lè tẹ́tí ẹ fẹ́ gba Yorùbá nation lọ dìbò fún Tinubu ṣebí dára ló bọ́ ta níjọ́ Friday before Saturday election kankan tó ní Yorùbá ò ti fẹ́ gba Yorùbá má jẹ́ kí yíbo gbà táwọn ìyá kan l'Amẹ́ríkà ń bí àti ní Canada tán ní ẹ jẹ́ ká lọ dìbò fún APC tó rọ́ wọn yín níbọn Sanwó-Olú tó rọ́ wọn kálí APC gbẹ́lòmíì ilé àtúgbọ́ àní òkè torí ẹlòmíì Sanwó-Olú tó rọrùn yín níbọn ọjọ́ tẹ fẹ́ lọ ṣe campaign rally lẹ́kọ̀ọ́ tó lẹ́kọ̀ọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá. wọ́n pọ̀ ọmọ ní Monday ọjọ́ ajé wọ́n pa ọmọ yẹn wọ́n rókù ẹgbà àwọn náà wà ní kán lọ fún kán mọ̀ jẹ́ bàbá náà sọ wọ́n ní kán lọ gbà fọ́ọ̀nì gan. ìgbàtẹ́kọ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá báwo ló ṣe wá kàn wá tí Ìgbò bá gbàbẹ̀. àbí o kí ló kàn wá. báwo ló ṣe kàn Yorùbá nation tí Ìgbò bá gbàbẹ̀ báwo ló ṣe kàn wá ẹsẹ̀ Ìgbò ọba àgè báwo ló ṣe kàn wá ẹ má jẹ́ kó gbé ẹ má jẹ́ kó gbé yóò gbẹ́ Yorùbá nation náà ti sọ fídíò tẹ́lẹ̀ pé kò ń ṣe Yorùbá ẹ lè fowó kó develop anywhere ló bá tán so báwo ló ṣe wá kàn wá káwọn ló ṣe kàn gbé Yorùbá nation. ẹlẹ́gùsì sọ́nà ẹlẹ́gùsì àtàlátàróró ó ní bẹ́ẹ̀ bá máa gba Yorùbá nation yín ó ní kì í ṣe ó ní ọ̀dọ̀ àwọn òbí ẹ̀yin yẹn lẹ wá sọ fún ọ pé kọ́ mọ̀ jẹ́ kí Yíbò gba Èkó ẹ lọ dìbò sẹ́ẹ̀mọ̀ káwọn Yorùbá nation náà kọ́ bẹ̀rẹ̀ kàmpéènì mọ̀ inú àárín wọn náà ti bẹ̀rẹ̀ kàmpéènì mọ̀dàrú sẹ́ẹ̀mọ̀ bẹ́ẹ̀ àárín wọn náà ti bẹ̀rẹ̀ kàmpéènì mọ̀dàrú yìí ọ̀dọ̀ wọn náà gbé wá. sista tẹni ta ló ń jẹ́ kí Yíbò gba ilẹ̀ Yorùbá Èkó yẹn bóyá Yíbò àti ẹgbàá wa láyè ká ṣe kàmpéènì Yorùbá nation wa àbí o ẹ bá ti ká tiẹ̀ ṣe ń jẹ ká change direction wọn ká lo fresh blood. ṣebí Tinubu bàbá Sanwó-Olú gangan tó mú Sanwó-Olú àṣẹ bóun gan lùsì lé ẹ kí wá ló dé jẹ́ ká yọwọ́ ká ṣe ẹsẹ̀ wọn gọ́ọ̀ lágbo ká wò bóyá máa rí Yorùbá nation rally wa ṣe àbí campaign wa ṣe tí Ìgbò bá wà bẹ̀ tó Yíbò ò ní stop wa ọmọ Yíbò yẹn ò ní ṣe but pẹ̀lú ẹ̀ ní ìsìn ọdún mẹ́rin Sanwó-Olú yẹn má try kẹfẹ́ lọ ṣe Yorùbá nation rally lẹ́kùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀dì kankan ṣe ń bẹ̀ o so tẹ bá ṣe ìrẹwò sí tẹ̀ ìrẹwò sí pẹ́fẹ́ gba Yorùbá nation kì í ṣèkó ẹ̀ nídẹ́kọ̀ wọ́n máa rọ yín níbọn ni o lóòótọ́ mo sọ fún yín yẹn ó kẹjọ fílẹ̀ kẹ máa ṣiṣẹ́ òyìn lọ o. ayẹta wà wọn láyẹta a ní ayẹta àti òkígbẹ́. ṣé wọ́n pariwo ṣé wọ́n parọ́ títí pé gba October 2020 àwọn òpààyàn lẹ́gbẹ̀ẹ́ anybody òkú ṣèbó lọ sórí ṣebí Sanwó-Olú lọ sórí AIT kó gba àwọn tó kù lòun ti lọ compensate family wọn lẹ́yìn. Anyway ẹ jẹ́ kí mi fi yín lẹ̀ ọ́ létà o. ire o ó kọjá bẹ́ẹ̀ kí ló dé èyí tẹ̀sí kọ́ọ̀tì rẹ̀ ṣe ẹ̀jọ́ ẹ̀ ni ṣe ẹ̀gbádùn rẹ̀ ni ṣe ẹ̀gbádùn ẹ̀ ni tó sọ̀rọ̀ ni ó kíìpù kọ́pìnì tèmi o ni mo parọ́ fún yín orí mo ti fẹ́ máa sùn èmi ti fẹ́ máa sùn lórí ìjókòó ó kíìpù kọ́pìnì mo gbádùn ọ̀rọ̀ yẹn bọ́n tẹ̀sí sọ̀rọ̀ ló fọ́ọ̀nì sí mi tèmi Yorùbá gbogbo aṣọ kọ́là aṣá lórùn
inú òbòjì ló yẹ ká sá sí à ń gbọ́ yín sá o. ẹ mọ̀ ká lẹ́ o ẹ kú ètò. ẹ kú dédé àkókò yìí kẹ́ ẹ. ẹ wo gbogbo tí mo tiẹ̀ fẹ́ sọ gan ó pèsè ẹ really ní time fún last caller yẹn gan. now ṣe rí yẹn ń sọ bó ṣe ń sọ wájú ló ń sọ ẹ̀yìn anyway ẹ jẹ́ àjẹ́ ti sẹ́gbẹ̀ẹ́ kan. lórí ọ̀rọ̀ ti Maureen èmi gan dá lọ́wọ́ yẹn gbà parí tí Ìgbòho lọ ṣe ní gàngàn tó lé Ṣẹ́ríkí lálẹ́ ẹjọ́ yẹn I contribute almost £46,000. Now mo rò pé Sunday Ìgbòho ó wá lọ sí Germany ló wá ní torí mo Maureen wá pè é ló wá gbé call ẹnìkan tó wá lẹ́gbẹ̀ẹ́ ló wá ń bí ní Ìgbòho wá ń bí pé ló ní van tán fẹ́ rà fáwọn yẹn Sunday Ìgbòho wá ní 11 million naira Maureen ní àsọpá àfòyín lówó irú mọ́tò wo lẹ fẹ́ la sọ àwa láàrá fún yín bó ṣe ní Ìgbòho ṣàdá sí rọf ìyẹn wá lọ bẹ́ẹ̀. ok àwọn bí wọ́n lè rè pé àwọn fẹ́ ra mọ́tò yẹn fẹ́ gbé mọ́tò yẹn wá ni àwọn wá làwọn fọ́n rò kówó ni wọ́n kó fáwọn. Exactly ibi ara ti ń fún mi nìyẹn mo jẹ sára ṣé wàá rí bòdì bíi ijọ́ kẹta torí mi lè má wo Maureen ń bò wá di bíi ijọ́ kẹta ni àṣàwọn kan wọ́n ti contribute 2.5 million naira sákàǹtì Koiki. ńgbà kan sọ pé wọn ò oúnjẹ jẹ pọ́n lébi ń pa wọn. àdà fún yín inú mi. táìmù yẹn dẹ̀ ni wọ́n sọ pé Aláàfin gbé 30 million fún wọn sẹ́ǹpọ́dọ̀ Aláàfin náà ti ń bọ̀ ńgbà yẹn tó fi sọ̀rọ̀ sí ọba Ọọ̀ni Ifẹ̀. táìmù yẹn náà ló sọ̀rọ̀ sọ́wọ́ wọn pé Ọọ̀ni gbówó fún wọn ńgbà yẹn. ṣé rí mo máa sọ nǹkan kan sí sátẹ́ni ẹ̀mí irọ́ ègún ẹ̀mí irọ́ lè lọ títí ṣé rí second tó tọ́ bá máa dìde báyìí yóò tún yálẹ̀ fún àpẹẹrẹ ẹ wo Nàìjíríà tá à ń pariwo ẹ̀ irọ́ ni wọ́n fi pilẹ̀ ẹ wo ọdún tí ó ti lé ní 100 ọdún o ẹ wò bá ṣe mọ̀ pé àṣírí ló ń tú yìí òótọ́ ti lé rọ́bà òótọ́ ló lé irọ́ Nàìjíríà bá ní gbogbo ẹ fi sílu atáyàn yẹn yìí ẹ jẹ́ wá sọ fún yín kọ́ọ̀lù tó lọ sí tó rò pé kíní gbogbo ayé mọ̀ pé irọ́ ni ṣé ẹ mọ̀ pé irọ́ náà ló irọ́ ń parọ́ fúnra gbogbo ẹ̀ rà túbọ̀ tán gbogbo wọn ẹ máa bí tó bọ̀. adẹ̀gbọ́ngbà tí Maureen náà pé tí wọ́n ní pé lónìí how much is 2.5 million how much is. ó dá padà ẹ. tó sọ pé ó pa Ọláyọmí níta public ìjọ yẹn pé wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n ti ẹ̀ dárúkọ àwọn èèyàn káwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ tó fi ní how much is ní publicly. Sista Tẹ́ni Koiki ò ní wà kí ni pẹ̀lú gbáǹtọ́ bí a ṣe yẹn kò ní ìwà kankan torí mo wà lórí program jọ yẹn tí Sista Maureen pé Mr. Koiki I think court sì demand fún àwọn tó ń dá 2.5 million ṣé ẹ rí tó ṣe Koiki ni pé ó fẹ́ jẹ owó yẹn mọ́lẹ̀ I'm sorry to say this I might be wrong and I stand to be corrected tẹ́ ẹ bá rí bó ṣe ṣe níjọ́ yẹn torí mo wà mẹ́gbà pé how much is that money kiri kan sẹ́yìn account we refund it. àwọn kan kan ti fún wa lówó ọ̀kadà kan ti rọ ọ̀kadà mẹ́ta àwọn kan ti fún wa wò pé ìjọ ẹ̀ ni mo rò pé àwọn kan ti fún yín ju 2.5 million lọ yé olúwa o. ṣe rí bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí àwọn èèyàn náà wá fún wòtòwòtò yéé ìparìpà kí á ló dá owó yẹn padà kí á ló dá owó yẹn padà. lọ pé lẹ́nu bá àjọ àjọmọ̀ ó rí fọ́ọ̀dì owó yẹn o nǹkan inú wa bí Maureen mọ̀tò di ẹsẹ̀ pé tí Maureen gan láti máa bú sẹ́kún lórí nígbà táwọn kan ṣe ṣó fún àpò Maureen dẹ̀ fi kíní hàn wá lórí kí lórí ibi tá à ń sanwó sí gbà yẹn o ṣé GoFundMe àbí ìkan Maureen dẹ̀ fi kíní yẹn hàn wá tó ń fi hàn wá bówó yẹn ṣe ń lọ káṣá mọ́ pòpò lọ ilé lóró bí Maureen ṣe mọ̀ pọ́ mọ̀ Oǹdó ní inú ìpẹ́ bí wọn bá ti rí nǹkan tí ọ̀tẹ́ ọlọ́run
bó ṣe owó mi gbọ́n kálukú ló dáwó èmi gbawó tèmi o gbogbo everybody ló gbowó ẹ̀ tí GoFundMe rí fọ́ọ̀dì owó yẹn padà fún everybody ẹ̀yin náà wá wò yín wàá sọ nǹkan kan ọlọ́run rí ọkọ̀ kálukú o àtẹn tó ń sòótọ́ àtẹn tó ń parọ́ ọkàn yẹ pé mò ń bọ̀ wọ ọlọ́run ó lè mọ̀ ìyá lógún ọdún ní sista tẹ́ni mò ń bọ̀ wọ ọlọ́run ó lè mọ̀ ìyá ní ogún ọdún ṣùgbọ́n tó bá dé ayé ẹnu ọkàn ya gbogbo ayé ni ọlọ́run ti rí i pé òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè jọ ṣe ẹ wo 46,000 tó bá yẹ pé lórí òótọ́ ni so owó yẹn fẹ́ kán sẹ́ndì ẹ̀ sákàtì tí kẹ́ bọ́ ṣe balabala bẹ́ẹ̀ torí mo wà lórí platform yẹn aláàfẹ́ ra mọ́tò ni pé ká máa fi gbé àwọn èèyàn lọ bí rálì yẹn tá a sọ nìyẹn iṣẹ́ pa fẹ́ fún yín lówó mo rí dẹ̀ ń hámọ̀ ẹ̀ ìyẹn wá ló ń bí wọn nú ara tó ń bí tẹ́ ẹ bá lójú kó ìkíbò ṣe lé kókókó how much is that money mo ní ọmọ ilé ìṣeré ó ṣe rúdù báyìí fọ́gbẹ́ tẹnutẹnu yẹn ẹ lọ wádìí bàbá rẹ̀ kó ìkí. ẹnu ìgbẹ́ ó ṣe kùdùrù ní ó ṣẹnu kùdùrù ní bí ìdí ìgbà kò lè kùdùrù bí ìdí ọkọ ẹ mọ ìdí ọkọ ṣe mọ̀ pé ọkọ ṣe pé bí tán máa ń ti páànù ọkọ yẹn bọ̀ ìsàlẹ̀ rẹ̀ á ṣe kọ̀ǹgọ́ níbi kọ̀ǹgọ́ á ṣe kùdùrù bẹ́ẹ̀nu rẹ̀ ṣe rí inú kò ṣe bí ìdí ọkọ ni. bẹ́ẹ̀ ni etí ẹ̀ wá kún yẹn ó ńlá pléètì ìyàwó ẹ̀ ni ẹ má ti ńlá pléètì. ẹ má sọ̀rọ̀ lọ́wọ́ ìyàwó àdúrà èmi pléètì mo dákọ ìyẹn lè jẹ kọfà wọn lá pléètì anyway káwá gbé yẹn ti sẹ́gbẹ̀ kan lọ wádìí Kóìkì ọmọ olóyè Kóìkì ọmọ olóyè tí wọn kí bàbá rẹ̀. mo wà pẹ̀lú yín jàre. ṣé wà pẹ̀lú mi. ká lọ wádìí bàbá ẹ̀ wò nígbà òbí sì ń jẹ́ òbí ẹ jẹ́ n bí ń kó ẹ̀ṣẹ̀ kan ṣéèyàn fọwọ́ ara rẹ̀ ṣiṣẹ́ owó tó jẹ́ pé owó tó lẹ́gítímẹ́tì ni ọmọ ju bọ́ńdù owó tó fi ọwọ́ ara rẹ̀ ṣiṣẹ́ ọmọ ju fẹ́lẹ́rẹ́ kí ni yẹn gba èrò náà ẹ má jẹ́ atara wa jẹ́ àwọn òyìnbó ń gbà mí gan bí ẹ bá jẹ́ kọ́ọ̀tù orí burúkú wá tá a fẹ́ kúrò wọ́n. Kóìkì bàbá Kóìkì fọ́ọ̀pẹ̀ tó lè kìyàn nígbà ẹ̀yin gan ẹ ti oh my God. a gbọ́ wọn ní kí wọ́n lẹ́ni tó ń ju bẹ́ẹ̀ nìyẹn pé kò í sóò ní bàbá àti ẹ̀. wẹ́ mọ́sá àti Kóìkì mọ́sá fẹ́ràn mọ́ra wọn ẹ̀jẹ̀ mẹ́jẹ̀. wọ́n ní bàbá àti ẹ̀ wà ní UK. wẹ́ ìyá rẹ̀ mo mọ̀ pé wà UK kò dá gbogbo ìyá rẹ̀ ní mọ́mọ́ wà. so ṣe wá wo lórí Yorùbá Nation sista Tẹ́ni ṣe é rí ẹjẹ máàn tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tí mo lọ́rọ̀ ẹ̀ pọ̀ yẹn now tó ń sọ pé àwọn kan tí wọ́n kó wọn tí kó wọn lẹ̀ ni mo sọ pé kò wà current ẹ wo ìgbà tí wọ́n lọ ṣe occupied wọ́n lọ kó àwọn èèyàn wọ́n má ṣe mistake wọ́n dọ́gbọ́n tàn wọ́n ni now wọ́n dẹ̀ ti release ǹjẹ́ mẹ̀sùn tán fi inú mi dùn pé iná dẹ̀ ti ṣe analysis lórí kíní yẹn free mo watch program yìí tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yẹn ni with the situation of Nigeria ṣe rò pé wọ́n fi hàn pípù yẹn lẹ̀ mo béèrè mi o. wọ́n mọ̀ pé etí ìyá yẹn gbé dání ó ti so àwọn ọlọ́pọ̀ ọkọ ṣùgbọ́n tí. wọ́n lè fi wọ́n lẹ̀ because àwọn ọmọ yìí ò jalè wọ́n fi ẹ̀sùn rọ́ lé wọn lórí ni wọ́n bá àwọn èèyàn míì wọ́n fà wọ́n míì sílẹ̀ náà kí sáwọn nìkan náà kọ́ máa kó náà ṣé bọ́n káwọn èèyàn wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ wọ́n káwọn kan náà nìbàdàn ní pàǹtí wọ́n fi wọ́n lẹ̀ so kì í sáwọn ọmọ yẹn nìkan náà máa kọ́kọ́ wọ́n kó mẹ́ni àwọn ọmọ wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ láti. gẹ́ẹ̀dì tí mò ń sọ pẹ̀lẹ́sùn tí wọ́n fi kàn wọ́n yẹn reasonable and fair. wọ́n máa padà gbé kúrò lórí ẹgbọ́n mi wọ́n máa gbé kúrò lórí wọn wọ́n máa gbé because ìdí pé kì í ṣe àwọn ọmọ yẹn wọn ṣe nǹkan tí wọ́n sọ wọn jalè wọn ṣe wọn kan wọ́n wá ń fi irú àwọn ẹ̀ àti pé àwọn ọmọ yẹn kì í ṣe pé bóyá pé àwọn sọ́ọ́ pààyàn ni wọ́n jalè ṣé bọ́n ṣe rálì lásán ni wọ́n dẹ̀ àti pé àwọn ọmọ tó tún wá gbé kì í ṣe àwọn ọmọ tí wọ́n ní wọ́n bà nǹkan jẹ́ ilé náà ti lọ mọ́ àwọn ọmọ eléyìí wọ́n fi fóònù tàn wọ́n wá ni so ẹ̀sùn àwọn ganan tó máa sún tó lè sùn wọn pẹ̀lú tí wọ́n bá rí lọ́ọ̀yà tó gbóná wọ́n máa fi wọ́n lẹ̀ náà yẹn ò mí pé bóyá pé wọ́n lè fi wọ́n lẹ̀ wọ́n mọ̀ fẹ́ fi ṣé ẹ fẹ́ gbọ́ mi tí n bá sọ fún yín pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn tó fi lọ́ọ́ fi ẹ̀sùn yẹn kàn wọ́n ẹ mọ̀ wípé ó ní òkò tá a jù ní ká ju òkò sáárín ọjà wọn ò mọ̀ para lé àwọn ló máa mú un tó ṣẹlẹ̀ nìyẹn
ẹ kọ́kọ́ gbàgbé pé bóyá màmá kan gbé kinní kan dání ló jẹ́ kan fi màmá kan ló jẹ́ kan fi wọ́n lẹ̀ o ẹ kọ́kọ́ gbàgbé yẹn tó bá jẹ́ yẹn ló jẹ́ kan fi wọ́n lẹ̀ ó yẹ kí wọ́n lè bẹ̀rù láti sọ pé bóyá kẹ́nìbọ̀dì kó ti jáde kí wọ́n lọ sí nǹkan tó wù wọ́n kán má harass anybody ẹ̀kíní nìyẹn máa wá gbọ́ mi ẹlẹ́ẹ̀kejì ṣe rí àwọn tí wọ́n jẹ́ kí wọ́n fi ẹ̀sùn burúkú yẹn kàn wọ́n wọn ò mọ̀ pa àwọn ọmọ tàwọn ni wọn ò mọ̀ pọ́n máa padà róòpù kínní ṣé tó bá yẹ pé wọ́n mọ̀ wípé wọ́n máa kọ táìmù August síbẹ̀ wọn ò ní ṣe bẹ́ẹ̀ àwọn ni wọ́n set up ni láti fi ba iṣẹ́ woman yẹn jẹ́ láti fi lè róòpù woman yẹn pé ṣe bó náà nù àwọn ọmọ tó sọ pé ṣe bó Ọlọ́run ti gba Yorùbá ní tó fẹ́ ṣe nìyẹn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bọ̀ torí wípé Ọlọ́run tó wá fẹ́ ṣe tó jẹ́ kó rí yọ jáde bẹ́ẹ̀ ni pé gbàtọ́lọ́pàá máa kọ́ ó ní láti August dẹ̀ ní woman yóò ti declare ní August wọn ò tí bẹ̀rẹ̀ occupation tàbí reclamation lọ́gọ́sì ohun tó fi fail nìyẹn àwọn náà tún máa lọ bẹ́ẹ̀ nìyẹn lẹ́yìn padà pé ẹ fi wọ́n lé àwọn ọmọ tiwa lẹ́sẹ̀ mistake gbé ohun tó ṣẹlẹ̀ gangan àṣírí ni mo ra gé fún ilé ní tí ẹ mọ̀ tó wà ní kọ̀kọ̀ tí mo mọ̀ sẹ́yìn ọmọ nìyẹn. ọ̀dà mo wá gbọ́ tiyín. because ó possible wọ́n fi ẹ̀sùn burúkú kan àwọn ọmọ gbogbo wọn ti bọ́ta wọn ti ń ṣe yẹ̀yẹ́ ṣé yìí ò mọ̀ pé àwọn náà set wọn up ni set up ni now. bẹ́ẹ̀ni. iṣẹ́ ọwọ́ wọn ká wá ní sẹ́ni tó bá yẹ pé kì í ṣe pé analysis tí mo ṣe lórí ọ̀rọ̀ yẹn táwọn kan náà tó wá padà ṣe pẹ̀lú wípé kán wo date yẹn àwọn ọmọ tiyín ni wọ́n gbé òkì sọ ọmọ tọ̀dọ̀ tó ní tìrí o ohun tó jẹ́ kápá àwọn jábọ́ nìyẹn náà fi padà yọ ọwọ́ kúrò lórí ọ̀rọ̀ yẹn àwọn náà wà díẹ̀ bó ṣe máa ń fún gun mọ́yàn nìyẹn ká wá ní woman yẹn ká láwọn ọmọ ti January ni wọ́n kó ni tó já àwọn ọmọ occupation yẹn ẹ má jẹ́ kí n tàn yín wọn ò ní fi àwọn ọmọ yẹn sílẹ̀. àdìwá fi wọ́n lẹ̀ dáadáa ẹ má jẹ́ àjẹ́ lórí ẹ̀ tí wọ́n á jẹun lórí wọn dáadáa wọ́n máa fi wọ́n lẹ̀ bọ̀ wọ́n máa jẹun lórí wọn. àwọn tí wọ́n kó nínú ilé wọn gan tí wọ́n ná kó bọ́n bẹ̀ wọ́n kó many things gan nínú ilé gbòó gan wọ́n fi wọ́n lẹ̀ last náà ni àwọn elédè ni wọn bá bọ́n lọ́wọ́ wọn ju pọ́n bá pọ́ọ̀tì ẹ̀wà eléyìí tí ó gbẹ̀gbẹ́ pọ́ọ̀tì ẹ̀wà tó yẹ pé inú ilé náà ti pè wọ́n jáde wọn bá bọ́n lọ́wọ́ wọn so wọn ọ̀dẹ̀ bá wọn níbi tán ti lọ pààyàn wọn ọ̀dẹ̀ ṣe pé bóyá àwọn ọmọ lọ sí rally so wọn máa free wọn wọn á fi gbogbo wọn lẹ̀ but kí ni kọ́tẹ́mi kọ̀ mọ̀ ni pé ká máa set ara wa up kò dáa ká máa set ara wa up kò dáa ẹ̀kọ́ ló jẹ́ fún wọn àwọn ọmọ táwọn fọkàn sí pé àwọn fẹ́ set up ó wá já wọn tọ̀dọ̀ tí wọn lọ́lọ́pàá ẹ̀wọ̀n tọ́lọ́pàá ṣe. tọ́da ntẹ́mi wá fẹ́ fi ráǹdẹ̀ up ni pé anybody tó bá lòdì sí pé kán gbòmìnira ilẹ̀ Yorùbá èmi sì sọ pọ́nbélé ọmọ àlè Yorùbá ni ó lè bá jẹ́ ọmọ àlè pé wọ́n gbé àlè wá ṣùgbọ́n bóyá Fúlàní ti bùráàgì yá ẹ̀yẹ́ nínú igbó tọkàn pamọ́ra tí bàbá ẹ̀ náà tó balẹ̀ ẹ̀jẹ̀ Fúlàní ti wà lára ẹ̀ mọ́ bí tó bọ̀. Thank you so much ani awologo ẹ ṣé gan ni o ẹ̀yin èèyàn wa sàrí ti ń tó bọ̀ o sàrí ti tó ẹ dìde nílẹ̀ o sàrí ti tó ẹ dìde nílẹ̀ o ẹni bá fẹ́ gúnyán kó lọ ṣètọ́jú odó ẹni mí àròkà kó lọ ṣètọ́jú apẹ́ o sàrí ti tó ẹ dìde nílẹ̀ o sàrí ti tó ẹ dìde nílẹ̀ o sàrí ti tó ẹ dìde nílẹ̀ o ẹni bá fẹ́ gúnyán kó lọ ṣètọ́jú odó ẹni mí àròkà kó lọ ṣètọ́jú apẹ́ ṣé ẹ wà pẹ́ yín èèyàn mi ọmọ yìí dùn mo rè o àwòsàn mẹ́ríkì mọ́jú àsán makeup mọ́jú agbéjáde ni kò dìgbà tá a bá san powder àwọ̀ okùn powder ọmọ dáa jù yín lọ ẹ yé jealous mi lè mi. ṣé ẹ wà pé ẹyẹ èèyàn mi ẹ kú jòkóó látàárọ̀ Ọlọ́run á bá wa ṣe o á sọ̀rọ̀ wa ní rere so ètò tá a mú wálé nínú yẹn tá a bá ń ti ráwọn míì á tún padà jáde thank you so much everyone àti ẹ̀ láwọn ètò àti ẹ̀ láwọn ìròyìn but ẹ ń jẹ́ kí inú bí mi ẹ dẹ̀ lè wíìkì mi pé nígbà tí ò bá rí èèyàn wò àrìndì ẹ bá flag kan kù 18 ẹ flag kan kù 10 kò jẹ́ nǹkan kan ara yín lẹ̀ ń ṣe ṣùgbọ́n mo wà happy pé n tẹ́ ń ṣe nìyẹn ká lè mi lẹ gbé nǹkan ṣé tó bá ti yẹ pé ọ̀tá mi lẹ rí mú ṣé èèyàn mẹ́sàn-án lè wò ẹ ló ṣẹ́wà pa
hello hello mo ma wà live. ṣẹ́ẹ̀ṣì wà lórí line. bẹ́ẹ̀ni live. jẹ́ kí n lo èlé. Well, mo kí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan. Anyway, bó ṣe amọ̀jura wa lọ. Nǹkan tó mi kàn rí sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí pẹ̀lú Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation, all the leaders, all the agitators. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ program yìí ni, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká stop láti máa sọ ìbàjẹ́ lórí bí ẹni ṣe ọ̀tẹ̀ síra wa bí báwo náà ṣe ń sọ ẹ ṣáà tí òun lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ program ṣá anyway á ti yé yín nìkan tí mo mí. no news ni mo fi bẹ̀rẹ̀ program tèmi ò mi ò fi. news bóyá tó lélẹ̀ tí mo wá wò bóyá òun kọ́ ni Wọlé Ṣóyínká or whatever. ọtí Wọlé Ṣóyínká ni mo fi bẹ̀rẹ̀. So but you talk about something like pé ká má jà mọ́ ẹ̀yin agitators nǹkan kan àtúnbára wá jà that is what I'm trying to refer you back to. So kí náà pé Kóyìkí ó ṣe báyìí Kóyìkí ó gbowó yìí tọ̀hún ó ṣe báyìí. But tẹ́lẹ̀ tí wọ́n ti ṣe sẹ́yìn wọ́n sì máa apologize mo ń tí ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ mi mo ní they need to apologize for what they did to us they need to apologize. Sẹ́yìn nígbà tí wọ́n bá wá apologize yẹn tí wọ́n gbà pé àwọn ṣẹ̀ wọ́n dẹ̀ ṣàkáǹtì fún àwọn nǹkan tí wọ́n ṣe ìgbà yẹn ni wọ́n wá máa tún strategies wọn mú bọ̀ pé wọ́n ṣàkáǹtì fún eléyìí tí wọ́n ti gbà tí wọ́n sọ nǹkan tí wọ́n dẹ̀ apologize tí wọ́n tó wá fẹ́ continue bẹ́ẹ̀ ó máa difficult gan ó máa difficult gan nǹkan tí mo ń jọ láti sọ nìyẹn n tèmi ń sọ ní bẹ̀rẹ̀ nìyẹn. Yeah, ó good ní observation tẹ́ sọ yẹn but the way I look at things with all these people, we have some strong-head people, agitators, like that. I can say, some of them, wọ́n ní lè ṣe, ọ̀pọ̀lọpọ̀ ní lè ṣe, ó máa wà lórí ìkọ̀tọ̀ torí ló ṣì ń dàrú ìjà ṣe. Bẹ́ẹ̀ni. Because and they need to apologize before we move on. Yeah, so tí observation tẹ́ mú wá yẹn tó máa lè ṣe it will help a lot. Don't they apologize from whether Koyiki or whatever, all those agitators that they have done the wrong thing, so Yebe or whatever and so on. It really make people peace of. Gbélé yẹn sọ̀rọ̀ pẹ̀lẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ míì kan tó yẹ pé ó yẹ kí somebody like you, they supposed to be listening to you together, at least under cutting. Àwọn ọ̀rọ̀ yẹn ẹ máa sọ lórí afẹ́fẹ́ is totally wrong. It's totally wrong. Bí ìgbà téèyàn akànfẹ́ ìdí ara wa fi ara wa Yorùbá à ń fi ara wa ṣẹlẹ́yà. But mo fẹ́ béèrè question kan o. So now. Kátẹ̀ wá sọ pé àwọn tó ṣe tí ò dà yẹn tí a bá gbé síta ṣe mọ̀ pé ẹ̀yin ò ní mọ̀ pé wọ́n rán Gẹ̀ẹ́sì rò pé Yorùbá Nation sì ń lọ ni. Yes, right. Kì í ṣe mo ti sọ pé àwọn ọ̀rọ̀ àwọn ẹ lè gbé wọn jáde bọ̀ tó bá ti àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé after you push them out pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ then àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ó máa jẹ́ in within. Ní in within yẹn wọn fẹ́ gbọ́ yẹn náà ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ká ní wọ́n ti ṣe ní kọ̀kọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ń dàrú kán ti accept kọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ kán ti yanjú ẹ̀ ṣe mọ̀ pé kò ní dé títì. Yes, but àwọn tẹ̀yìn ń sọ wípé wọ́n ń gbàsírí wọn yẹn àwọn ganan dà nǹkan àwọn ganan rán wọn jáde ní kọ̀kọ̀ pé kán lọ́ máa jà. ọ̀rọ̀ wa ti papọ̀ báwo wá dẹ̀ sí báwo ni wọ́n ṣe nígbà tẹ́ni tó mọ̀ wípé wọ́n rán yẹn jáde sóhun kò ní sọ tó bá ní lọ́wọ́ tó náà máa fi bá wọn jà ni. mo sì rí máàní kan tí máàní yẹn omi fẹ́ lọ máa bọ́ lójú ẹ̀ ó jẹ́ nìkan tó close mọ́ kan nínú àwọn leaders ọ̀nà yẹn ẹni yẹn ó ní bó ṣe close mọ́ wọn tó. program yẹn jọ yẹn bóyá tó ń sunkún.
kò tiẹ̀ pè sórí show ó ní bó ṣe close mọ́ wọn tó wọ́n wá pè wọ́n sórí kọ̀ wọ́n jọ ní kọ̀ láti bá wọn settle àwọn ọjà ó wá ń sọ àwọn èèyàn ẹnìyẹn wá ń sọ fún wọn pé ẹ make peace pẹ̀lú àwọn èèyàn yìí ẹ bẹ̀ wọ́n pé kán má bínú so that ọ̀rọ̀ yẹn á lè níyànjú bọ̀ torí wípé kò fẹ́ ó ti sọ fáwọn èèyàn pé òun ò jẹ̀bi wọn kò mọ orí èèyàn tó ń jẹ́ ó wá ń sọ fún wọn pé òun ò lè bẹ̀ wọ́n pé torí òun ò jẹ̀bi wọn wípé n tó ṣẹlẹ̀ yẹn òun ò mọ̀ọ́mọ̀ ṣe kì í ṣe pé kò jẹ̀bi o but kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ fi tinútinú ẹ̀ support nǹkan tán lọ ṣe ìyẹn wọn lókè ó support da but àwọn èèyàn yìí náà attacking ta ok ṣe sorry fún wọn ó ní no ìgbà tí àwọn yẹn wá kúrò ń bẹ̀ tán ó wá ní káwọn yẹn wá bá wọn níbi tí wọ́n wà ó wá sọ fáwọn yẹn wípé ó wá padà pé àwọn yẹn lẹ́yìn pé kí ló dé tí wọ́n sọ̀rọ̀ lójú ẹnìyẹn lójú ọ̀gbẹ̀rì tẹ́lí pé fọ́nì kí ló dé tó sọ̀rọ̀ lójú ọ̀gbẹ̀rì ló sọ pé ó fẹ́ bá wọn make peace o ó dẹ̀ sọ lójú ọ̀gbẹ̀rì pé òun ò lè bẹ̀bẹ̀ fáwọn tán ó wá padà pé àwọn yẹn lẹ́yìn pé kí ló dé tẹ́yìn náà sọ gbogbo orú àwọn àṣírí ńláńlá yẹn lójú ọ̀gbẹ̀rì n tó ń fi sọ pé òun ò lè bẹ̀ nínú ó wá padà ń bẹ̀ wọ́n but àwọn náà wá nínú ó máa padà sí lójú ẹni tó pè lọ́gbẹ̀rì yẹn. Exactly. ẹni tó wá pè lọ́gbẹ̀rì àwọn tibí tí wá padà já ẹni yẹn sí pé ó pè lọ́gbẹ̀rì ó tún sọ nǹkan báyìí lẹ́yìn ẹni yẹn wá bú sẹ́kún pé pẹ̀lú bóun ṣe fi ẹ máa gbọ́ pẹ̀lú bóun ṣe fi ọkàn kan bá a lò ó dẹ̀ pé lọ́gbẹ̀rì ó ní kódà òun tì torí títí ẹ̀ òun ta àtáàkì mi ó tún jẹ́wọ́ fún mi ní kí n forgive kí n dáríjì òun pé òun tó wà àtáàkì mi pàtó òun ò tí mọ orí èèyàn tó jẹ́ pé mo ti máa ń sọ̀rọ̀ yẹn pé ó máa ń ṣe báyìí ó máa ń ṣe báyìí ó lóun ò believe ó láǹtì tó ṣe fóun náà. ọ̀ǹtì tó wá ṣe. mẹ ló lápá wá jábọ́. so ẹ̀bẹ̀ náà ní iṣẹ́ rí on this ọlọ́run á fi ìfẹ́ tó ṣe sí àárín gbogbo wa. àwọn lídà ni àwọn lídà yẹn. sẹ́rí nǹkan tí èmi fẹ́ sọ tí mo tún fẹ́ sọ tó jẹ́ second something tí mo fẹ́ contribute lé lórí ni leaders. sẹ́rí àwọn tẹ́ àwa ń pè ní leaders yìí wọ́n to me bóyá kí n sọ wípé they are not strong enough. Yes, to me, they are not strong enough. Tó dẹ̀ jẹ́ pé òun náà lẹ́yìn náà ti sọ wípé you want somebody say something like when Baba Akintoye say something or Igboho say something or whatever say something, you want action immediately after it. So that is exactly what I'm saying something about on. Wọ́n sọ̀rọ̀ leader táwọn ń prove wọn ṣiṣẹ́ lé leader yẹn lórí bí àwọn bàbá Awólọ́wọ̀ Akíntọ́lá and so on and so forth. When you see go back kẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ sórí YouTube they will see all this thing there. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lábẹ́ cutting ẹ̀ padà lọ sórí YouTube put it there independence whatever they will bring it down for you people. Wọ́n sọ̀rọ̀ lábẹ́ kọ́tì wọ́n jáde ìgbà tó yá ọba Ọ̀yọ́ a rí wọn lójú títì wọ́n jáde they go and fight wọ́n bó ní ẹlẹ́fẹ́ gba independent àbí kílẹ̀ tí ń pè ẹlẹ́fẹ́ gbà mélòó nínú wọn ló ti dìde bóyá bàbá Akíntóyè ni o bóyá bàbá Akíntóyè ni o àwọn dádì tó ń sọ àtàwọn èèyàn máa ń bú lóríṣiríṣi pẹ̀lú kí ló ń korúkọ Ìgbòho yẹn and àwọn tó ti retire tán ti láwọn ti kúrò kankan yẹn how many of them all the leaders or lawyers tó jẹ́ agitators tó wà ní Yorùbá tó máa jọ máa ń ṣe meeting irú gbogbo àwọn tó jọ máa ń ṣe conference meeting kan tó máa ń pọ̀ lọ́rẹ́rẹ́ lórí ẹ̀yẹn how many of them náà ti gbéra bóyá bíi 5 tó yanra wọn tó wá sínú UK tó wá meet kí náà korúkọ ẹ̀ minister tàbí tó wá gbéra tó lọ meet UK United elders tó ń ṣe bíi ti àwọn bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn these people will get off wọ́n á gbéra by plane wọ́n á gbéra by whatever wọ́n á dẹ̀ lọ síbi tí
òyìnbó wà Queen Elizabeth ni o whatever ni wọ́n á lọ meet wọ́n bẹ̀ wọ́n á jọ jókòó wọ́n á jọ ṣe meeting irú àwọn ìyá onítìrí tọ́kàn máa ṣe Jésù wọ́n máa pariwo kìnnìkan ṣé Jésù la fẹ́ jẹ ni ṣé Jésù la fẹ́ jẹ that is not the action. You can put Jesus in your mind and pray unto it. Pé fún mi ní follow up lórí nǹkan báyọ̀ step tí mo fẹ́ gbé ràn mí lọ́wọ́ ṣe báyọ̀ then you take action by yourself. Kì í ṣe Jésù ló máa sọ̀kalẹ̀ wá pé ó yá jẹ́ kí n fà lọ́wọ́ kí n máa. Kò gba Ọlọ́run go Jésù go kò gba àwọn ọmọ Ísírẹ́lì náà dìde fúnra wọn náà wọ́n dẹ̀ ń sọ wọn lọ ni. ẹ ṣe inú mi dùn pé understand mi so ibi tẹ́mi wá ń lọ gangan nìyẹn ẹ̀yin lẹ́ máa dìde irú ìgbà tó máa ní nǹkan tó máa ń sọ tí wọ́n tó máa ń bí mi nú we have àti meet àti ṣèpàdé papọ̀ àti ó ń bolẹ̀ ti ṣèpàdé yẹn títí di ògbé yín bí àwọn bàbá méjì tó ń kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ń bolẹ̀ ti ṣèpàdé papọ̀ irú mítìnì bolẹ̀ yín ti ṣe ti yín sọ̀rùn ní àbí àjálẹ̀ tẹ́ẹ̀ fi lè ṣe níbi tí tẹ́ẹ̀ ti lè ṣe ẹ̀ wá máa sọ pé ọ̀rọ̀ kan abẹ́ tébù ló wà abẹ́ dẹ́sìkì ló wà wọ́n ask you abẹ́ tébù táwọn bàbá ó lọ́wọ́ tí ń gbà tó ń ṣe tiwọn Akíntọ́lá kankan eléyìí tó bá máa dà most of the meeting ẹ padà most of the meeting tó bá lọ ṣe ìmí ìka dìjà á di ìjọ̀gbọ́n á di tígbòrú máa dàrú níbẹ̀ ní conference yẹn bóyá council ni o bọ̀ whatever ni o wọ́n á dẹ̀ tún settle ẹ̀ padà bá a ṣe gbọ́ mélòó làwọn tí ì ṣe níbo ni bàbá Akíntóyè àti Ìgbòho àti whatever àtàwọn tó pera wọn ní oríṣiríṣi irú àwọn tó gbé ẹjọ́ lọ sí kóòtù àwọn láwọn méjì kan wọ́n gbé lọ sí tọkọ lẹ́tà sí Nàìjíríà kìnìkan mélòó nínú wọn náà dìde náà lọ ṣe irú àwọn kan tí bàbá Akíntọ́lá àti bàbá kíná porúkọ ẹ̀ ọba mélòó ló ti fún wa ní support those are the things tá a níìdì. Even kó ṣe ọba méjì ẹ wọ bọ Ọ̀yọ́ bó ṣe dúró pẹ̀lú Queen Elizabeth lójú títì ní bóyá 1960 ní bóyá kìnnìkan ni yẹ rí i pé full support wà gbogbo àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá máa rí i pé no ìyá onítìrí máa rí irọ́ Sunday Igboho mà ní òun ló dúró yìí bàbá Akíntóyè mà ló dúró lẹ́gbẹ̀ẹ́ king ọba London yìí or George Bush yìí or whatever yìí. wọ́n sì yẹ lábẹ́lé gbogbo ti ṣe wọ́n dẹ̀ fẹ́ gba nation. ẹ̀jẹ̀ lẹ́fẹ̀ẹ́ gba kínní ẹ wá instead of ìyẹn ẹ wá lọ gbowó àwọn tó ń fún wọn lówó they are very stupid. tòbí náà lẹ́yìn náà padà sọ ní ìsìn ń tẹ́lẹ̀ yẹn sọ nìyẹn tẹ́yìn tẹ́ ní pé kọ́ mọ́ sọ̀rọ̀ sí ìyàwó. sẹ́rò bóyá àwọn tó bá dáwọ́ wọ́n tún fẹ́ gbowó mi lónìí olè yìí lè padà sọ yẹn wọ́n fẹ́ gbà mí wọ́n dẹ̀ lè kọ́ mọ́ dà fún wọn mọ́. ìyá mi kò ní kí í ṣòwò orogún kọ́ lélẹ̀ yìí ní ìsinyìí orogún kọ́ lélẹ̀ yìí ní ìsinyìí ó dàbí ìgbà tó sún yín ẹlẹ́sẹ̀ kí ni divert ara yín kúrò nínú ẹ̀ fún kíní yín program yín another name it's just like that because what they are doing kì í ṣe ọ̀rọ̀ owó most of them ló ti sọ di owó and àwọn tó wà ní diaspora àwọn náà ti believe pé owó wo ni wọ́n ní kì í ṣe owó ẹ kọ́kọ́ gbéra yín ná ẹ kọ́kọ́ gbéra yín lọ́nà ẹ kọ́kọ́ káàtì ẹ kọ́kọ́ rí yín nínú UK pé no these are the judges. kí ẹ̀wọ̀n gangan kankan lẹ̀ dídí kan lọ United Nations tán láwọn lọ ẹ lọ sọ́dọ̀ Biden ẹ lọ sí eléyìí kódà àkọ́kọ́ jẹ́ pé ká ẹ lọ sí France wọ́n wá àṣẹ́sìn alẹ́ tí ọkọ lọ. irú gbogbo yẹn ṣe yẹn lọ Germany lọ bá kínní bẹ lọ Paris lọ sí Australia lọ sí bíi tipẹ́lẹ̀ gbọ́ngàn wá ní pé wọ́n máa recognize. báwo ni wọ́n ṣe lọ báwo náà ṣe àwọn tó yẹ pẹ́ lómi wọn gò lè dúró níwájú kínní wọn máa hà nínú bíbá. ẹ wá wo ìyá mi ẹ wá wò tọ́ḿbà tí irú bàbá Akíntóyè nǹkan kan yẹn wọ́n ní ọmọdé gbọ́ àgbà gbọ́n ọpọlọ tèmi lèmi fi sílẹ̀ àti fusion. bàbá ò lè gba ọgbọ́n ẹni bàbá ò kì í gbọ́gbọ́n yẹn kankan náà fi ń dànù náà fi ń dà sí gbó. nobody tó lè control bàbá Akíntóyè. tó bá ti lé ọgbọ́n kí ni step tán wá kí ni gbogbo ọlọ́gbọ́n wọ́n fi whatever wọ́n ṣe whatever kí ni ojú àga kan ni wọ́n jókòó sí látọdún bíi 10 tán ti ń ṣe Yorùbá nìsan ojú àga kan wọ́n wá ń pò yìí bíi sí àbábà bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ kéèsì yìí ṣe rí make a move now
ẹ̀yin make move ìgbà tó fẹ́ àtà Amẹ́ríkà fẹ́ àtàkì kí náà pé stubborn president yìí mo ti gbàgbé orúkọ ẹ̀ tó pa nípakúpa ń gbà ìlàbí eléyìí tó lọ ju bọ́ǹbù sí Amẹ́ríkà jọ́sí wọn Amẹ́ríkà ní ṣe kí ni wọ́n step down wọ́n fún ní gbogbo length of time at the end of it wọ́n take action wọn but kò sí action kankan tẹ́yìn make ẹ kàn jókòó ẹ wálẹ̀ ń gbowó ẹ̀yin èèyàn náà dẹ̀yìn ẹ̀yin ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀ kàwé Kóyèké gbowó mi ò blame Kóyèké kó gbowó ẹ̀yin ní ìṣẹ̀bẹ̀ ẹlẹ́ẹ̀kàwé ni ẹlẹ́ẹ̀kàwé Kóyèké gbowó Rebecca gbowó kìnnìkan agitator gbowó ẹ̀yin ò yí fọpọlọ ti yín sílẹ̀ bíi ti the first man tó kọ́ tán sọ pé ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù yẹn wọ́n ẹ̀ ṣe fọpọlọ sílẹ̀ ẹ̀bẹ̀ ẹlẹ́ẹ̀kàwé ni àwọn tó ń fẹ́ gbà nǹkan fún yín wọ́n jókòó lójú kan bí màá yẹn ṣe the first man ṣe sọ wọ́n jókòó sójú kan eléyìí tó wà Nàìjíríà Onítìrì eléyìí tó wà ní àmì Kútọ̀nù what action these people take what action this is not action of frightening or àti yàdá àti yọ̀bọ gbogbo eléyìí tí Ìgbòho ṣe ń gbà yẹn or whatever it's totally different to what is on the ground now. It's totally different. Ẹ jẹ́ ká bá ọpọlọ ara wa sọ̀rọ̀. Step wo tẹ́ ẹ nídìí ní ìsìn kì í ṣe owó kì í ṣe 50 billion kì í ṣe kìnnìkan billion. Open account wọ́n fẹ́ máa dá ọ̀pẹ́ ṣe crypto náà online tó yẹ pé kìíní tán fẹ́ ṣe yẹn wallet lásán ni káwọn èèyàn máa dáwọ́ wọn máa send owó through account. Ó dáa. Gbogbo eléyìí ni wọ́n lọ ń tẹ kíní gangan gbogbo yẹn kọ́ńkọ́ńkọ́ńkọ́ńkọ́ń ok ẹ padà sẹ́ kọ́ lọ padà lọ wo àwọn fíìmù ayé àtijọ́ àwọn bàbá wo lọ́wọ́ ǹgbà yẹn gbogbo nǹkan tó ń tẹ̀ kọ́ lọ máa wò bóyá wọ́n tẹ aṣọ kan wọ́n tẹ kíní kan it is when they make the action first we see some about at least 10 7 to 10 lawyers àwọn magistrates nǹkan kan pẹ̀lú àwọn bàbí méjì kọ́kọ́ gbéra kọ́kọ́ wọnú London ìgbì ẹ wá sọ fún mi ilẹ̀ àmì sẹ́rí owó tó ń sọ yẹn. ṣé làwọn tó fún lówó pé kán fi lọ Brazil tí wọ́n sọ sẹ́nu. ṣé ti rí adìẹ̀lẹ́ fẹ́ gbà nǹkan. wọ́n fún wọn lówó tó fi lọ Brazil tó lọ Brazil láàrin àpò náà kò sí. kọ́ńkọ̀ntínú tó bá ṣe bẹ́ẹ̀ yẹn làwọn tó ń ṣe ní àwọn Akíntọ́lá bàbá Awólọ́wọ̀ ṣe kọ́ńkọ̀ntínú ṣe bẹ́ẹ̀ orí ara wọn náà fìyà jẹ lọ àjọwà lẹ́nu ìbáwọn ọmọ wà bẹ́ẹ̀ wọ́n ṣe Haúsá ṣe dó wọn pa ní orí àwẹ̀ dáríjì mi àwọn Haúsá ṣé wọ́n ṣe ń pa wọn ni tó ṣe ń bá àwọn obìnrin orí àdúgbò gbogbo wọn lò papọ̀ ṣe gbogbo ṣe ọba kan náà ní bàbá Gbàgede sọ pé wọ́n tún ti gbé ní àti bí some few days ní ìsìn. èmi ò tiẹ̀ lè sọ lórí wọn ń pẹ́ kan tó gbé wọn. wọ́n lówó náà kán sọ fún wọn kó sọ fọ́ba yẹn pé kó fún wọn ní ATM ẹ̀ kán lọ gbowó jáde inú àkáǹtì ẹ̀. so look at it ṣé ẹ rí tó bá ṣe mí ọ̀ǹtí tí kí n jẹ́ ẹ̀ tó lè sọ pé mo even kí n jẹ́ olówó lónìí bí ṣẹ̀kẹ̀rẹ̀ tí n bá rí pé bàbá Akíntóyè Ìgbòho ọ̀ bí mi tiẹ̀ wá ráwọn yẹn rárá àwọn magistrate tó strong from America tó jẹ́ strong agitators Yorùbá whatever tó dìde tán tó wọnú tó lọ bá jọ̀ǹbù kí ló ń pè máa yìí Amẹ́ríkà yìí tó lọ bá tó hold the meeting again. The second one or third one tó hold there ní United kọ́ wá ní ìsòlẹ̀ kan ní yes wọ́n fẹ́ dá owó kan ẹ wò èmi gan ni wọ́n á kọ́kọ́ rí tí màá kọ́kọ́ bọ́ síta pé yes bí mi tiẹ̀ ní sísì màá ní sísì tí mo ní ẹjọ́ mo fẹ́ dá fún nǹkan báyìí àti tẹ́ni ẹjọ́ ẹ bá mi gbà á ẹjọ́ sísì mo ní ṣùgbọ́n fún nǹkan tí mo ti rí orí mi wú mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá pé yes ẹ wá wò ibẹ̀ yẹn òkìkí máa kàn. Ebi nǹkan tó fi dá wọn lẹ́jọ́ níbi táwọn méjì kan tó ń lọ ní kinní kan tó ń gbẹ́jọ́ Nàìjíríà lọ ní sí kóòtù àbí nǹkan nìyẹn. Wọ́n ní kì í ṣe àwọn méjì yẹn ló yẹ kán wá.
that they don't have the right at all. But as a victim back the judgment, because judgment yẹ obìnrin yẹn sọ tó fi charge wọn pé kò sí sign pé òun ò rí evidence, strong evidence pé àwọn kan wà ní ìwà yìí pé wọ́n wá jà fún ara wọn individual pa àwọn méjì yẹn kan wá sí court wá jà fún ara wọn pé there is no sign pé àwọn ọmọ ìlú tẹ̀lé wọn or àwọn bíi kábíyèsí bíi méjì mẹ́ta wọ́n tẹ̀lé wọn pé nǹkan tó wá ṣe yẹn nǹkan ìjà tó wá jà fún Yorùbá nation yẹn is not the right thing ní pé but they didn't follow the necessary steps. Kí ló dé tá à ń ṣe nǹkan báyìí bí ìgbà tá a kàwé? Kí ló dé tá à ń ṣe nǹkan báyìí? Àfi ká máa jà onítìrí òṣè dáadáa Ìgbòho ti gba 1 million Akíntóyè ti dáná ó ti fògùn ṣe kinní kan màálù mẹ́jọ ló pa. Is that what you need, people? Is that what you need? Ẹ pa ọpọlọ Yorùbá yẹn ẹ papọ̀ náà. Ẹ papọ̀ dà kì í ṣe ìjà kì í ṣe kinní. That thing make kì í jẹ́ kí n tẹ̀ ní interest much láti sọ pé mo fẹ́ máa wo tó bá yà lẹ́yìn program yìí tó jẹ́ pé òótọ́ lẹ̀ ń dì mú. And some stupid people, arrogance, Yorùbá náà wọ́n á tún máa kọ̀kọ́ kúkọ wọ́n á máa challenge yín. Is that what you supposed to say? Ọpọlọ àwọn ti lọ láì ṣe títẹ́ ní. Is that jíjẹ́ gbogbo yẹn ni Kóyìkí ṣe kìíní kan Kóyìkí ọmọlẹ́mi ni ọmọ. We don't need all that rubbish. Gbogbo kìíní yẹn títẹ̀ yìí ò bá mọ̀ pé ó ń dojú tì yàn lórí afẹ́fẹ́ àtàwọn tá a gbé lẹ́yìn àgbàlagbà l'Amẹ́ríkà nǹkan kan náà. Gbogbo yín kan sùn ẹ kàn sùn sójú kan ni ẹ kàn sùn ẹlẹ́ẹ̀kàwé magistrate gbogbo ẹ̀. Ṣé gbogbo báwọn bàbá tó ka magistrate àwọn bàbá wo lọ́wọ́ ẹ padà náà ẹ padà kẹ́ lọ́wọ́ àwọn fíìmù tí ẹ bá tiẹ̀ báwa ò tiẹ̀ rí kúlẹ̀kúlẹ̀. Àti ẹ̀ ti délé ayé ń gbogbo gbà yẹn náà at least we witness some akọ̀kéré ni. Ṣé bọ́n ṣe ṣe nìyẹn padà kẹ́ lọ wò ó? Irú onítìrí o oníwọ̀rẹ́fà o ẹjọ́ kóra yín jọ tẹ́ jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ò lè gbá yín mẹ́wọ̀n náà wọ́n ò lè ṣe nǹkan kan fún yín. Wọ́n ò lè ṣe nǹkan kan fún yín. Ṣé wọ́n pé tí àwọn tó pera wọn ní leader yẹn tí gbogbo wọn bá jáde tí wọ́n bá bọ́ta ṣé wọ́n pé wọ́n ò lè ṣe nǹkan kan fún wọn ṣé wọ́n bẹ́ẹ̀. Wọ́n ò lè ṣe nǹkan kan fún wọn àìdí mi wọ́n ò lè ṣe nǹkan kan fún wọn. Wọ́n ò lè ṣe nǹkan kan fún wọn káwọn bíi 10 magistrate tó bá ti wọ́n kọ́kọ́ kì í ṣe pé wọ́n máa kàn déédéé gbéra náà. Ok mo fẹ́ wá kí yín nísìn kí wá déédéé gbéra lọ́la nísìn pé ok mò ń bọ̀ ní ibi tẹ́ ẹ gbé ṣé ẹ pè mí ni ẹ pè mí náà mi ẹ invite mi náà ok ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ fi lẹ́tà ránṣẹ́ ok o President Kinikan we so people group we want to come and see you in respect of so things. Okay. Wọ́n á jẹ́ choose the date. Tí ó bá dẹ̀ sí, torí tí lẹ́tà bá jọ́dọ̀ wọn, okay, magistrate kẹ̀. Group of àwọn ló mọ bó ṣe máa right kìíní yẹn, irú gbogbo yẹn tó máa ti tó ẹ̀ tí bó ṣe kí náà ń porúkọ ẹ̀ orúkọ máa ń sàǹsàpá mi lórí ní Amẹ́ríkà yìí bó ṣe ń lórí. A sọ fún wọn òyìnbó wà very simple wọn lè ti torí pé wọ́n lọ síbẹ̀ nǹkan wá ní ó yá arrest wọn ok irú àwọn tó mú ẹjọ́ Nàìjíríà lọ sí council àbí nǹkan níjọ́ tí wọ́n ṣe arrest àwọn méjì yẹn wọ́n ṣe arrest wọn wọ́n lè arrest wọn now they are big people wọ́n lẹ́nu bẹ̀ wọ́n lè arrest wọn kankan kò possible wọ́n á gbọ́ tẹnu wọn ni. Wọ́n á dẹ̀ sọ fún wọn pé ok nǹkan tẹ́ ẹ bá wá ó ṣeé ṣe nǹkan tẹ́ ẹ bá wá kò ṣeé ṣe òpin ẹ̀ nìyẹn ibẹ̀ náà máa ti mọ decision ara wọn wọ́n á sọ fún wọn ó ṣeé ṣe o nǹkan báyìí ló so mọ́ nǹkan báyìí ló so mọ́ ní ṣeé ṣe o ok ẹ jẹ́ ká fi meeting sígbà míì ok ẹ jọ àpùṣe ẹ̀ síwájú yín ẹ bá wa wò period wọ́n á tún gbéra láti bẹ̀ wọ́n á tún lọ sí UK. Ilé ìtọ́ba ti kọ́kọ́ wá wọ́n á tún lọ the second one bẹ́yẹn wọn ò lè pa wọ́n náà kò possible àwọn náà mọ̀ nǹkan tí mò ń kó possible
ẹnu ni wọ́n fi sọ ìdílé náà máa fi jókòó ẹ̀ wọ́n ọ̀bájọ̀gbọ̀n lọ síbẹ̀ now. They are big people, magistrates, they are lawyers. They are big people from Nigeria. Tó wà ní America bẹ́ẹ̀, tó wà ní UK bẹ́ẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ wọ́n á ṣara wọn jọ pé kábí 12. Á gbéra, wọ́n á dẹ̀ wọ́n lọ sọ tinú wọn. Ìṣẹ̀bẹ̀ náà lẹ́yìn máa self-determination àbíkílẹ̀ ti máa ń pè. Ìbọn náà lẹ́yìn náà sọ pé everybody ní self-determination láti sọ nǹkan tó bá wù. It's just like that. But ẹ wá jókòó, ẹ wá káriwo rally nìkan. Rally ò lè jẹ́ kán mọ anybody kankan bí kankan local champion. Owó wọn lọ ń dáwó owó wo náà lọ ń dá. Ẹ ti padà ronú wò yìí pé ok owó tẹ̀ tí wá ń dá àwọn activities tẹ̀ tó ń ṣe nǹkan kan irú ìyá onítìrí yẹn step ìgbà tó tẹ̀ lóun ṣe meeting pẹ̀lú àwọn kankan inú mi tẹ̀ tí kọ́kọ́ ń dùn pé one day meeting tí woman yìí ṣe ó dàbí pé woman gbé ìgbésẹ̀ tó dáa o ó dàbí pé ó ti gbé ìgbésẹ̀ tó dáa o because èmi ò rí bàbá Akíntóyè kó lóun òun lọ ṣe meeting ìwé ewo ni meeting ìkọ̀kọ̀ tí gbogbo yín lọ ṣe ẹ lọ ṣe meeting kárí yín títí àwọn bàbá wó lọ́wọ́ ẹ lọ ṣe meeting kárí yín kárọ̀ ọba méjì ọba mẹ́ta lẹ́yìn yín ibi tí problem ti ń wáyé nìyẹn tẹ́ ẹ̀ bá rí ọba kankan bí ọba Onífẹ̀ bí Ọ̀yọ́ àwọn kàǹkàǹkà bíi méjì ẹ wá lẹ fẹ́ gba kinní kan ẹ wá lẹ fẹ́ lagídí ẹ fẹ́ fi riot gbà ẹ fẹ́ wàhálà àwọn kan máa pa àwọn ẹ they will just be wasting people's life kò fún ọ ló bọ́ sí 10 years to this time wọ́n lè fún yín Yorùbá kankan ẹ wá ṣe bíi pé ẹ kàwé ẹ kinní bọ́ sórí TV ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa pariwo ojú kan ní ẹ lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe pariwo gbogbo ẹ̀yìn agitator ṣe bọ́dẹ̀ ṣe fi ń gbowó lọ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn náà tún máa fi gbá owó lọ for years fáwọn tó bá gbọ́ tó bá ń fún wọn owó kan ló ń kàn ẹ̀yìn jẹ́ kan káwọn magistrate yẹn kan make a step kan ṣe everything bí wọ́n ṣe sọ yẹn ẹ wá rí owó táwọn èèyàn máa dá á ju gbogbo eléyìí táwọn kan yìí kì í gbà yẹn lọ because wọ́n á sọ fún wọn pé okay owó táwọn fẹ́ fi wọ plane owó táwọn fẹ́ fi wọ kinní kan yes everybody will know that. Because they have already made the move. ẹ tún kọ́ wọn ló lè jà tí wọ́n ó dẹ̀ travel lọ́sàn tí wọ́n ò ní lọ tí wọ́n ó dọ̀dọ̀ tí wọ́n lọ rè bóyìnbó pẹ̀yà fọ́tò. Ìsítàmì wọ́n máa ń pòwe kan mo lè má mọ òwe yẹn but bá kàn sọ ní Yorùbá lásán wọ́n ní oh God kìíní àwẹ̀ yìí náà ni wọ́n ní àkọ́kọ́ ajínigbé ṣe kinní kan ó máa ti yé yín nìkan tí mo mean ẹ̀kan ló mọ̀. Ajínigbó atanido. Mi ìfẹ́ dárúkọ gbogbo kìíní ẹ̀kan ló mọ̀ ok ìgbà táwọn kan ti ṣe tán ti gba owó nísìn tán ti ṣe gbogbo eléyìí tán fẹ́ ṣe ní sẹ́yìn wá nísìn ṣé kò kọ́ yín lọ́gbọ́n ṣé kò kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n báwọn ò ní dáwó mọ́ it's just like that bó ṣe rí nìyẹn tó máa but àwọn delegate wọn yẹn magistrate wọn yẹn àwọn big oh God àwọn big Yorùbá powerful lawyers magistrates gidi wọ́n tó ń kọ lẹ́tà tó ń ṣe everything tó ń send ẹ̀ sí British tó ń send ẹ̀ sí kìíní wọ́n máa pè wọ́n máa ní kàn wá they are not Nigeria ni wọ́n lè ti ṣe irú gbogbo nǹkan báyẹn wọ́n máa ní kàn wá wọ́n lè arrest wọn kò possible láyéláyé wọ́n máa ní kàn wá wọ́n bá wọn program wọn wọ́n á dẹ̀ lọ kì í ṣe ìdáná kó lọ́bẹ̀ wọn ò kógun lọ́bẹ̀ wọn ò kọ́ àké lọ́bẹ̀ ẹnu náà fẹ́ lọ fi sọ̀rọ̀ àti files àti pen àti biro ẹ jẹ́ ká fi ọgbọ́n kún ọgbọ́n wọn ní ọmọdé gbọ́n àgbà gbọ́n òun làbí dá lè ṣe èmi lè má gbọ́n tó gbogbo ya ọpọlọ tọ́lọ̀ fẹ́ mi tẹ́mi ní àìdí àtẹ̀mí àti nǹkan tí mo ti wò síwájú lórí àwọn bàbá Awólọ́wọ̀ àǹsọ́ at least òpin ẹ̀ náà nìyẹn bàbá kan sọ̀tọ̀ kan níjọ́ kan mi ìrántí bàbá yẹn mọ́ lórí program èèyàn kan tí mo wò ó láwọn jọ wọn láì bàbá Awólọ́wọ̀ Akíntọ́lá gbogbo wọn lọ ṣe meeting bí kan mi ìrántí kéèsì ẹ̀ mọ́ṣá but ibẹ̀ yẹn ṣáà dìjà díẹ̀ ó di pé kọ́ máa léra wọn káàkiri ṣe gbogbo ẹ̀ ẹni tó máa sá sínú ṣọ́ọ̀bù wọ́n dẹ̀ kúrò ńbẹ̀ later ọpọlọ wọn àwọn bàbá Awólọ́wọ̀ ṣe wàá pé wọn padà ó ṣe wàá fún wọn ní advice pé nǹkan
báyìí ní kẹjẹ ká ṣe kìíní yìí nǹkan. Within 2-3 days, all everything there were calm. But we don't have these people. Ẹ wá ń gbowó owó lẹ̀ ń san torí Ọlọ́run owó lẹ̀ ń san. Ẹ wá pariwo Kóyìkí gbowó kíní kan gbowó ọtún máa gbowó kò sí gbowó ọwọ́ ń wù yín lẹ̀ ń dáwó fún wọn náà. Sọ ọpọlọ yín lọ́wọ́ ọpọlọ kò sọ ọpọlọ mọ́ni ni ẹ kàwé ni èmi ò ṣe ti sanwó kan. Tẹ́mi ìṣiṣẹ́ ń bí ni mò ń ṣiṣẹ́ náà. Èmi náà ò ṣe ti sanwó. Ó ṣe £20, ó ṣe £50 is part of it. Nínú contribution tí máa dá fún Kóyìkí tàbí tí mo dá fún Tẹ́ní tàbí tí mo dá fún kíní ẹ̀kan wà lórí rédíò àti TV ẹ̀kan máa pariwo the same thing every day the same thing. Is there any progress in that? No progress. Ẹjọ́ kò ẹ lọ jókòó. You people are just wasting time. Ó kò lé ọkọ. That is the only progress. Then kẹ́ máa tún máa mess up ara yín yẹn ló tẹ̀ máa ń bí mi nú. Ó kò lé ọkọ rẹ̀. Ẹ ṣe ló kúrò ń lé ọkọ ẹ̀ ǹjẹ́ wọ̀ ìlọ́kọ báyìí ìwọ Tẹ́ní ìwọ ṣe kinní kan. All those things that is not what we need. Yorùbá nation nìyẹn. Táwọn bá bí Tẹ́ní táwọn bá bú Tẹ́ní ara máa kán ó máa náà máa èmi tí mo ti gba lẹ́sà gbójú tẹ́ pé màá tún póòsì yín màá tún fi yín màá tún póòsì yín màá tún gbé yín wá sórí wọ́ọ̀ mi kí n fi màá tún póòsì yín màá tún wá fi yín kásì cruise níbí. Gbogbo yẹn kọ́ la need sísá mi tẹ́yìn gan bá wò with all what I've been saying since ojú kan ni gbogbo wa wà ojú kan gbogbo ẹ̀yin agitator. ṣé bá a ti sọ láìmọye ìgbà kan stop ẹ̀ káwọn tó dágbà tán láwọn tó ń dà nǹkan rú ṣùgbọ́n torí ipò eléyìí ò fẹ́ bẹ́lẹ̀ ṣe torí pé ó fẹ́ kó jò nìkan òun fẹ́ jẹ leader ó fẹ́ kó jẹ́ mi ní leader eléyìí ò fẹ́ bẹ́lẹ̀ ṣe èmi ní leader eléyìí ò fẹ́ jẹ́ èmi mo fẹ́ jẹ senator kálukú wọn ti yanra wọn sípò láì ti gba nation ẹ wo ọ̀rọ̀ wọn èso ní. ẹ tí ìgbàlú ẹ ti ń dá gbẹngbẹ lúkẹ ẹ tí ìgbà ìlú ẹ ti ń dá gbẹngbẹ lúkẹ ẹ tán tí ìmúyàwó wá bá. ìwọ la máa fi ṣe gọ́vnà ìlú ẹ ìwọ la máa fi ṣe kinní kan àwọn tó ń fún wọn lówó náà wọ́n ń promise èèyàn bíi 6-7 ní pírẹsidẹ́ǹtì ìwọ la máa fi ṣe pírẹsidẹ́ǹtì la bá gba nation tán wọn náà mọ̀ ń dáwó lẹ́lẹ́ àwọn dọ̀gọ̀dì ní ìdáwó. àwọn yan kìnìkan interim government náà máa fi sí interim whatever. àwọn bàbá náà ti ní gbogbo náà ní interim kì í sọ̀dọ̀ ti obìnrin nìkan ìyá òun dà lónìí akàn gbogbo wọn kàn jókòó sórí sọfà bàbá ni wọn kàn ń kó yìí bẹ́ẹ̀. a máa tó wà all right. Well, kò sí wàhálà that's my own something I didn't mean like that. Thank you everyone. mi ò mọ̀ pé màá máa pẹ́ tó báyìí gan. ẹ̀yin èèyàn mi ẹ má bínú pé ó gba àsìkò ẹ jẹ́ kó ní kálukú ló at least ibi tẹ́ sáà lọ látijọ́ ẹ̀ tí wọ́n ti ń ṣépè tán ti ń tú àṣírí tán ti ń búyàn wọ́n sà ń sọ opinion wọn tàdé máa ní kán má sọ̀rọ̀ mọ́ ẹ sáà gbà ẹ wà máa dé bí ẹ máa ní kọ́là kan ṣe kínní kan mi sábà gba ẹni àkọlà you know that so àwọn tó pè wọ́n sábà kọ̀ at least ibi tí wọ́n ti ń pè lórí show tán ti máa sọ a lot of ọ̀rọ̀ ẹ bá caution wọn àwọn bàbá ṣe kínní kan màmá ṣe bí caution àwọn yẹn so ẹ jẹ́ kí àwọn tó bá kọ̀ léèní lọ́dọ̀ mi wọ́n ẹ jẹ́ kán kọ̀ léèní kí ìgbésẹ̀ gbogbo ìgbà kọ́ lọ́dún wọ́n lóyún ọ̀rọ̀ léèní ni wọ́n bí lọ́dọ̀ tèmi léèní. ẹ ṣé o adúpẹ́ o ojú yín ò ní rí bí ẹ̀yin tínú yín dùn sọ̀rọ̀ wa o ojú gbogbo yín ò ní rí bí ayé yín ò ní bàjẹ́ o ẹ̀ní báráyé fọwọ́ tí o pèrègede ayé ò ní fèmí àti yín jọmọ̀ ní rògbò àsọ̀rẹ́ pé bí àṣàṣì ayé ò ní mú èmi àti yín o ìjì ayé èmi àti yín ò ní jí sí ọ̀fẹ́ ayé o níwọ̀nba tó kù tèmi àti yín ò fi lólé ọjọ́ ayé wẹ̀yìn tínú yín dùn sí Tẹ́ní ọmọ ológo ẹ nílò nínú ìpọ́njú àti ọ̀fọ̀ àti ìdààmú àti ìyà àti àìrójú àti àráyè oríire ló máa gbẹ̀yìn gbogbo ọjọ́ ayé wa èmi àti yín ara àánú gbà ní gbogbo ibi tá àròkọ rere sí àti ibi tá àròkọ rẹ̀ sí rí òtọ̀ wa lọ́wọ́ ìpè ọ̀la máa gbé àdégbọ́ ìpè ìbànújẹ́ àsúnmáyọ̀ àjíláyọ̀ ẹ ṣeun gan ni mi ò gbàwé léni ṣá mo ti bó sáàrì sáwẹ̀ àní jẹun báyìí
tí tó bá dọ̀sán ní ìsinsìn bí onímọ̀ pa mí sọ wàdà àgbà bẹ̀rẹ̀ ìgbà ní èrèrò rẹ̀wẹ̀ rírí o. Go ọmọ ológo, this is Tenny, I'm disappointed in you. Why are you allowing this guy to continue his ranting? Do you need to Ayodele away? Do you need to abuse or insulting my caller? If you call, tí ẹ̀yin bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, you can call. You don't need to be insulting anybody. After all, many people have been calling on the several show you have been watching. You never caution them. They call today only. Just today. Òní nìkan mo tó allow èèyàn kan sọ̀rọ̀. Ẹ ti fẹ́ máa control mi bíi pé kí ló ṣẹlẹ̀. Ẹ má máa insult èèyàn mọ́. You say your own opinion. Opinion tí wọ́n ní òótọ́ ni náà lórí owó. Ṣé owó gbígbà ni ẹni tá fẹ́ ṣe ni? Ṣówó owó ni? Ṣé wọ́n rántí nìyẹn? So kò nínú gbogbo ọ̀tẹ́ nìyẹn sọ. Kò sí point kankan bẹ́ẹ̀ lẹ́ sọ fún mi yẹn o. Kò sí point bẹ́ẹ̀. Ẹ ń sọ fún mi pé kò sí pọ́ìntì kódà tẹni tó sọ̀rọ̀ lẹ́yọ̀kọ́ àtẹ̀sọ́rọ̀ lẹ́ẹ̀kejì ọ̀rọ̀ lórí owó pé bẹ́ẹ̀ ṣe ń gbowó kánmọ́kẹ́ mọ́ dáwó mọ́ náà ni. So ó ní wọ́n ti rántí. Please stop insulting my people, please. And you as well, my people, you don't need to be disappointed in me because I'm not disappointed in myself. So thank you. Ẹ̀yin tèmi, thank you. Thank you, everybody. Goodbye. Good night, everybody.